Odùduwà Republic adúró òmìnira. Orílẹ̀-èdè mi adúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic adúró òmìnira adé. Orílẹ̀-èdè mi adúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic adúró òmìnira adé. Òmìnira adé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi adúró òmìnira adé. Orílẹ̀-èdè mi adúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic adúró òmìnira adé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic adúró òmìnira adé. Torí bí lọ́wọ́ lọ́lọ́kùn ọdún o, ọjọ́ kan ló ń tọ́ ń bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́ bí ọ̀pọ̀ ọmọ ṣíwọ́ lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic adúró òmìnira adé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire bí lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà ìyẹn Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan ni ọlọ́dún tó mọ àrè á dìyín mú. Àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ jẹ́. Kí a má ta ara wa dànù kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀ kí a dira wa mú nítorí pé àìkọ́wọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọ̀ká bá ṣáájú tí sèbé tẹ̀lé tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ni ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire, a dọ̀bálẹ̀ gbalaja a kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, a fi orókún méjèèjì kúnlẹ̀ a kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ni àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ
jọ̀wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa ẹ jẹ́ kí a fi inú kan ṣe ẹ má jẹ́ kí a gba ìbọ̀dẹ̀ ti ara wa ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dẹ̀ tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀ kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó ẹ máa pé àṣẹ. àṣẹ. kí ó rí ìjà Ṣànpọ̀nná ẹ pé àṣẹ. àṣẹ. kí ó rí ti Ọbàtálá ẹ pé àṣẹ. àṣẹ. kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ. àṣẹ. ẹ jẹ́ ká fi inú kan ṣe ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. orílẹ̀-èdè mi á dúró torí ìyà ayé ti pọ̀jù Odùduwà Republic á dúró òmìnira adé. orílẹ̀-èdè mi á dúró torí ìyà ayé ti pọ̀jù Odùduwà Republic á dúró òmìnira adé. mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá níbikíbi tí a wà lórígun mẹ́rin àgbáńláyé mo kí ẹ kú dédé àsìkò yìí ẹ kú alẹ́ ẹ kú ìrọ̀lẹ́ ẹ káàsán ẹ kú ìyálẹ̀ta ẹ káàárọ̀ mo kí wa pé a káàbọ̀ sí orí ètò lónìí ó ṣe dáadáa lábálẹ̀ bó lójú ọjọ́ ṣe rí lónìí láwọn apá àbìkan òru mú pẹ̀lú láwọn apá àbìkan òórùn ràn ṣùgbọ́n òtútù mú láwọn apá àbìkan yìí ń jábọ́ láti oṣù kẹsàn-án ọdún tó kọjá títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí ṣùgbọ́n ju gbogbo ẹ̀ ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a wà láyé a wà láàyè ara wa má bínú a kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o wípé ṣe dáadáa la bálé ẹ̀yin tí ẹ̀ ń wò wá fún ìgbà àkọ́kọ́ Ìjìnlẹ̀ rédíò lélẹ́yìí lórílẹ̀‐èdè Turkey èmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín Ògúnjìmí Marcus tí gbogbo yín mọ̀ sí Ìjìnlẹ̀ Marcus apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey mo kí gbogbo yín pátá wípé ẹ káàbọ̀ sí orí ètò lónìí ẹ bá wa share ètò wa ẹ̀yin èèyàn wa bẹ́ẹ̀ ṣe ń share ètò yìí lónìí ẹ má gbàgbé kẹ́ ẹ máa ṣe kíni kẹ́ ẹ máa subscribe sórí YouTube channel wa Ìjìnlẹ̀ rédíò lórí Facebook ẹ má gbàgbé kẹ́ ẹ máa subscribe sórí ìlànà ọmọ Oòduà International lórí YouTube bákan náà ẹ má gbàgbé o ẹ máa follow page wa Ìjìnlẹ̀ FM kẹtù máa follow page ìlànà ọmọ Oòduà International
lórí Facebook. Ẹ má gbàgbé náà o Yorùbá World Congress Republic of Ireland ẹ máa follow page wọn bẹ́ẹ̀ ṣe ń follow gbogbo pages yìí tí ẹ̀ ń share tí ẹ ṣe ń follow gbogbo pages yìí ẹ má gbàgbé kẹ́ ẹ máa share fún gbogbo àwọn tó wà lórí page àwọn contact yín ẹ ṣe gan ni ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́ bẹ́ẹ̀ náà ni etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba gbogbo ọmọ Yorùbá pátá mo ní ànírú ń gbé sọnù bí ò ṣe ibi ọmọ o lónìí owó tí a ti ń solicit fún àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ nílé lọ́la òde yìí a máa gbìyànjú láṣẹ Ọlọ́run ọba a máa fún àwọn tó lówó wọn ṣùgbọ́n orí ètò yìí láti máa transfer owó yẹn sí wọn mo ní accountability a gbọ́dọ̀ wà accountable fún nǹkan tá a bá ń ṣe a gbọ́dọ̀ wà truthful ní nǹkan tí a bá ń ṣe pẹ̀lú tó máa fi ẹ́ ṣe olórí ní nǹkan kékeré o gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ ní inú nǹkan kékeré torí kí wọ́n bá lè fẹ́ torí tó máa fi ẹ́ ṣe olórí ní nǹkan ńlá kí wọ́n bá lè jẹ́ olóòótọ́ àti kékeré láti ń pẹ̀ka àrókò àwọn tí a ti rí owó gbà lọ́wọ́ wọn ení èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà àwọn mẹ́fà ni wọ́n ti send owó ṣùgbọ́n gbà tí a calculate owó yìí àti realize about 110,000 naira ìyá wa tí wọ́n fi 20,000 tí wọ́n fi ṣọwọ́ sínú àkáǹtì lẹ́ẹ̀mejì wọ́n ní ká sọ fún yín wípé kẹjọ ẹ send account details ibi tẹ́ ẹ fẹ́ kí owó yẹn kó padà sí tẹ́ ẹ bá fi ránṣẹ́ sí wa báyìí mo lè fún yín ní assurance pé tí owó yẹn ò bá wọlé sínú àkáǹtì yẹn ká tó parí ètò yìí definitely ó pẹ́ jù àárọ̀ ọ̀la ó máa padà sínú àkáǹtì náà ẹni tó ní àkáǹtì ní lóòótọ́ làwọn rí i pé èèyàn kan fi owó sínú àkáǹtì àwọn lẹ́ẹ̀mejì ìyẹn Amos ok ká má pè tán ṣùgbọ́n wọ́n ní pé ẹ jọ̀ọ́ ẹ fi account details ẹ fi ṣọwọ́ sí wọn mo mọ àkáǹtì mo mọ nọ́mbà wọn ṣùgbọ́n torí pé ó ṣe díẹ̀ kí n tó wọnú studio ni mi ò ṣe fi mẹ́sẹ̀gì yín wípé kẹ́ ẹ fi account details yín kẹ́ ẹ fi ṣọwọ́ sí wa ẹ ṣeun púpọ̀ bàbá wa Samuel Ọláyọríjù wọ́n ní à subscribe to ìlànà ọmọ Oòduà ìlànà ọmọ Oòduà international ni ò torí ìlànà ọmọ Oòduà póríṣiríṣi lórí Facebook àwọn kan wọ́n ti lọ sáré create page fún platform yẹn fún orúkọ yẹn ṣùgbọ́n ìlànà ọmọ Oòduà international òun ni eléyìí tí ẹ máa subscribe sórí ẹ ṣe gan ni àwọn tí wọ́n ti fi owó ṣọwọ́ sí wa èèyàn kan Mrs Olúrẹ̀mí wọ́n fi 10,000 wọ́n fi ṣọwọ́ sínú àkáǹtì yẹn Amos bla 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 20,000 naira ó jẹ́ 30,000 naira ẹ̀yẹ́tàn on behalf of ìyá wa kan nílùú UK wọ́n fi 20,000 wọ́n fi ṣọwọ́ sínú àkáǹtì wọn yẹn ó dè ló ó di 50,000 naira Mrs Bọ́lá àwọn fi 30,000 naira 94 kobo wọ́n fi 30,094 naira 80 kobo wọ́n fi ṣe ọwọ́ 30,000 pẹ̀lú 50,000 ó jẹ́ 80,000 naira Ògúnlẹ́yẹ bla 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 wọ́n fi 10,000 wọ́n fi ránṣẹ́ sínú àkáǹtì yẹn ó di 90,000 Mr Ṣọlá Babalọ́sùn wọ́n fi 30,000 wọ́n fi ránṣẹ́ so gbogbo owó tí a rí ó jẹ́ 120,000 naira so 120,000 naira tá a bá rí jù bẹ́ẹ̀ lọ lọ́la yìí láṣẹ Ọlọ́run ọba a máa pe ẹni tó ní owó lórí ètò yìí àádẹ́ transfer owó yẹn wọ́n á fi ẹnu ara wọn wọ́n á fi confam ẹ pé àwọn ti gbáyé báyìí o kò jẹ́ bí ó ṣe jẹ́ ìyá wa tí wọ́n ní kí ó dá ìyá wa tí wọ́n ní ká fi àwọn fẹ́ fi $50 sílẹ̀ kí a fi ra canvas ó wà lára owó yẹn so 100,000 naira la máa fún wọn 20,000 naira tó kù ibi tá a bá ti fẹ́ ra canvas a ṣe video coverage iye tí wọ́n bá ń tà á máa gbogbo wa pátá la máa rí bí a ṣe máa rà á tówó yẹn bá ṣẹ́kù ẹ̀rí iye tó bá rà bó jẹ́ yọkan ni bó jẹ́ méjì bó jẹ́ mẹ́ta ló rà gbogbo wa pátá la máa fi ojú wa rí ìyẹn ò jẹ́ bó ṣe jẹ́ ẹ̀yin èèyàn wa lónìí iṣẹ́ tí a fẹ́ ṣe a ní fi bẹ́ẹ̀ wo fídíò tó pọ̀ púpọ̀ jù lénìí ṣùgbọ́n fídíò kan wà tí a kọ́kọ́ fẹ́ treat ní orí ètò yìí lónìí ẹ̀yin èèyàn wa bí a ṣe máa ń ṣe ní gbogbo ìgbà ọ̀pá alágbá ló dakùn délẹ̀ àmọ̀ye tí ń rún o ṣe rí èèyàn
lèèyàn máa jẹ́ ń gbogbo ìgbà. Èèyàn tó ṣe nǹkan tó dùn mọ́yàn lénìí ó lè ṣe nǹkan tó dùn yàn lọ́la. Mo ti sọ tẹ́ ẹ bá ṣe eré á sọ, bẹ́ẹ̀ bá sì ṣe eré náà a máa sọ. Ibi tá a bá sọ síkọ ibẹ̀ kọ́ la máa kú sí. Ilẹ̀ Odùduwà yìí, ìwọ tó o bá fẹ́ jẹ́ ọ̀ṣáká jẹ́ ọ̀ṣáká, bó o bá fẹ́ jó ṣoko jó ṣoko, ṣùgbọ́n ọ̀ṣáká ṣoko òun ni ò dáa. Ọ̀ṣáká ṣoko ni ò dáa. Kò gbóná kò tutù, irú wọn ò lè déjọba ọ̀run gẹ́gẹ́ bí ìwé ẹ̀yin kìrìsìtẹ́nì ṣe wí. Ó ní kò gbóná kò tutù kò lè ní ipò nínú ìjọba bàbá mi lọ́run. Bó o bá fẹ́ dúró tìwá dúró tìwá, bó o bá sì fẹ́ dúró tìwá má dúró tìwá o. Ṣùgbọ́n tí mo mọ̀ tó dá mi lójú ni wípé ilẹ̀ Odùduwà tá à ń lépa yìí àdébẹ̀ láìpẹ́ láìjìnà pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. A nílò ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, wọ́n ní ọ̀pọ̀ èèyàn la pè ìbá díẹ̀ lárí, ṣùgbọ́n nínú àwọn tá a rí yìí kẹlẹ́dùà ó kà mí mọ́ wọn. Kẹlẹ́dùà ó kà yín tí ẹ̀ ń wò wá nílé yìí, kẹlẹ́dùà ó kà yín mọ́ wọn náà. Ẹ máa share, ẹ máa love, ẹ máa like, ẹ máa share, ẹ máa love, ẹ máa like program yìí lónìí. Mo rí fídíò yìí, ìgbà tí mo rí fídíò náà inú mi bàjẹ́, ọkàn mi gbọgbẹ́. Jẹ́ nílẹ̀ Yorùbá yìí tí bá a ṣe fẹ́ máa bá a lọ lélẹ́yìí, tá a bá dìde gbogbo ọmọ Odùduwà tẹ́ ẹ nífẹ̀ẹ́ Odùduwà lọ́kàn, tẹ́ ẹ bá dìde lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí a pè lólórí tó yẹ pé jẹgúdújẹrá ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ni a pè ní abánikẹ́dùn, àwọn tí a bá fẹ̀yìntì kámú dídùn ọsàn tó yẹ pé kíkan ni wọ́n ń fún ní mu. Igi tí a bá fẹ̀yìntì ó di kìkì ẹlẹ́gùn, ẹni tí a bá finú hàn òun náà tún wá jẹ́ aláròkiri ẹni. Nígbà tá a wà lábúlé táwọn bàbá wa bá fẹ́ pa ìtàn fún wa, tó bá fẹ́ sọ àlọ́ fún wa, wọ́n fẹ́ pa àlọ́ fún wa, ìyálẹ̀ àlọ́ àpamọ̀ àbí àpagbè. Nígbà tá a wà lábúlé tá a bá ti dúró, àgàgà ní àsìkò ọ̀gbẹlẹ̀ lásìkò ìkórè, tá a bá ti lọ sóko àti dé, ẹ mọ̀ pé lásìkò òjò báyìí òjò máa ń rọ̀, kì í sábà fún wa láàyè láti dúró níta láti gbọ́ ìtàn àti ọgbọ́n lọ́dọ̀ àwọn àgbàlagbà. Ṣùgbọ́n tó bá dé àsìkò ìkórè tá a bá lọ sóko àti dé lálẹ́, a máa wá tẹ́ni síwájú ìta rere. Àwọn bàbá wa á fìtàn balẹ̀, àlọ́ àpagbè la máa kọ́kọ́ máa ń gbọ́ kó tó di wípé wọ́n wá lọ sínú àlọ́ àpamọ̀. Wọ́n ní àlọ́ mi dá fìrì gbàgà, ó dá lórí tó bá jẹ́ alábàáhùn ni ó dá lérí ìjàpá ọ̀kan yánnibo. Wọ́n wá fi ìtàn balẹ̀, wọ́n ní bọ́mọdé bá kọyán àná àgbàlagbà á sì fi ìtàn balẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ wò ó, àwọn ẹlòmíín wà o lásìkò wa àti láàrin wa lónìí tó yẹ pé a gbọ́dọ̀ máa wo sàákún. Wọ́n ní òun tí ìyá bá gbọ̀n òun lọ́mọ máa ràn. A gbọ́dọ̀ máa wo sàákún wọn, níbo ni wọ́n ti jáde wá. Ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Bẹ́ẹ̀ ni ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Kó sí bó ṣe lè ṣe bòlò, ó máa rùn, àrùn gbẹ́ náà ní dandan ṣáá ni. Torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá a pè lólórí yìí, wọ́n ti gbàgbé pé àwọn ń kánjú tó lọ́rán ni. Ẹgbàágbèje òní tó sè lọ́bẹ̀ nítorí pé ọ̀rọ̀ tó ń bọ̀ lókè yìí tó bá já akànlélé akànlóko, ṣùgbọ́n máa wá sọ́dọ̀ wa. Oríṣiríṣi èèyàn nínú wọn ló máa wá sọ́dọ̀ wọn, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló máa wá. Wọ́n á wá fi ọ̀rọ̀ wá wa lẹ́nu wò, wọ́n á gbé wa wò, wọ́n á wá nínú aṣọ àgùntàn ṣùgbọ́n ìkookò ni wọ́n. Ẹja ṣọ́ra fún wọn. Mo wá fi àsìkò yìí mo fi rọ olóyè Sunday Igboho, ìpè olóyè Sunday Igboho, ẹ fúnra o, wẹ̀yìn rẹ wò, bó lọ́mọ ogun wẹ̀yìn rẹ wò. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olóṣèlú tí wọ́n ń tọ̀ yín wá yìí, ẹ ṣọ́ra fún wọn. Ọ̀pọ̀ aláǹgbá ni wọ́n tí wọ́n dakùn délẹ̀ tá àmì lè tinú run. Ẹ jọ̀ọ́ ẹ ṣọ́ra fún wọn. Wọ́n máa wá fọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Tí wọ́n bá wá déwájú tán, tí wọ́n bá sọ̀rọ̀ tán, wọ́n á wá gbé yín kọlu àwọn ọmọ Yorùbá. Torí ẹ̀yin nìkan ṣoṣo láṣìírí tẹ̀ jáde. Lóòótọ́ àwọn alágbára pọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n sì ń jà lábẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ kórúkọ wọn di mímọ̀, torí pé ọjọ́ kan ọjọ́ kan kì í ṣe nítorí ikú, kì í ṣe nítorí àrùn, kì í ṣe nítorí ẹ̀rù òṣèlú ń bà wọ́n. Ṣùgbọ́n ìgbà tó bá dójú ọ̀gbagadè, tó bá tó àsìkò àti ṣe gá fùràlà tí wọ́n ti wà lábẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹni tó sì gbójúgbóyà tó jáde lásìkò yìí tá à ń gbórúkọ wọn, òní
ẹ ṣọ́ra yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kó má bàa kó yín sínú páńpẹ́ torí àwọn tẹ́ ń bá dòwò pọ̀ yìí, àwọn tá à ń bá dòwò pọ̀ yìí pàápàá jùlọ àwọn olórí wa, wọ́n gbọ́n níwájú, wọ́n gbọ́n lẹ́yìn, wọ́n gbọ́n lórí, wọ́n gbọ́n nísàlẹ̀, á ń láti ṣọ́ra fún wọn ni. ìyẹn wà bẹ́ẹ̀. ká tó na fọ́nrán yìí sórí atẹ́gùn, ọmọ Yorùbá, ọ̀rọ̀ tí mo sọ tó yìí kì í ṣe olóyè Sunday Igboho nìkan ló bá wí o. lásìkò yìí oríṣiríṣi ọ̀nà ni wọ́n máa gbà láti ṣe kíni, láti da ìdàrúdàpọ̀ sí àárín wa, láti da irú wa pọ̀ mọ́ ṣàpà. ṣùgbọ́n àwa là gbọ́dọ̀ gbà o. nínú ẹ̀, ìjà olóṣèlú wọn á gbé wá bá wa o, wọn á gbé ìjà ẹ̀sìn wọn á gbé wá bá wa. lánàá òde yìí wọn á lo ọba, wọn á lo ìjòyè, wọn máa lo lórí, wọn á lo ẹni ẹ̀yìn. ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ àlòpàtì ni wọ́n padà máa lò wọ́n. àwọn ògbóni tiwọn, ṣùgbọ́n àwa tá a jára àlò, tá a mọ nǹkan tí ó ń jẹ́ ìyà, tá a mọ ohun tí à ń pè ní ìyà, táwọn olóyìnbó ń pè ní definition ìyà, tá a mọ nǹkan tí wọ́n ń pè ní ìyà yìí, àwa gangan la gbọ́dọ̀ dìde láti kọ́. torí àwọn tá a wò gẹ́gẹ́ bí olórí yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wọ́n jìyà rí lóòótọ́, ṣùgbọ́n wọ́n wá dé sáà kan, wọ́n wá ti wá gbàgbé ìyà, wọ́n ní ọ̀mùtí gbàgbé ìṣẹ́. bẹ́ẹ̀ ni wọ́n wá mu títọ́, wọ́n yó tán, wọ́n wá sọra wọn di oyin tó sọ adùnù, tó wá kú, tó kú sórí, wọ́n sọ oró wọn nù, wá lọ ń kú sínú ẹmu. gẹ́gẹ́ bí bàbá wa Níyì Adédòkun sọ, ó ní oyin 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 sọ adùnù, ó dẹ̀ ní ẹyẹ. wọ́n máa padà tẹ́ náà ni, wọ́n máa tẹ́ náà ni. lánàá la sọ̀rọ̀ nípa kábíyèsí kan tí wọ́n gbowó lọ́wọ́ Fúlàní tó ṣí ọjà lẹ̀ fún wọn torí owó tó fẹ́ jẹ, ìjẹkújẹ tó fẹ́ jẹ, tí wọ́n ti fìjà pẹ́ẹ́ta pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn. àdúpẹ́ lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn ọlọ́dẹ agbègbè náà, ẹ ṣé gan ni ẹ kú iṣẹ́ takuntakun. ṣùgbọ́n lónìí a tún wá gbéra kúrò ńbẹ̀ o, a kúrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. lónìí ìpínlẹ̀ Kwara òun la dojúkọ. ìpínlẹ̀ Kwara la dojúkọ o. níbo la dé dúró lánàá ibùdó Musa ńlá wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìwájọwà. bẹ́ẹ̀ ni o, ní agbègbè kan tí wọ́n pè ní bẹ́ẹ̀ ni Ìwájọwà, ọba Ìtasá òun ni a sọ̀rọ̀ lé lórí lánàá. ìjà tí wọ́n dálẹ̀ nítorí pé àwọn gangan ni wọ́n fi awọ ara wọn tí wọ́n fi fa ìjà, tí wọ́n fi fa wàhálà wá bá wọn ara wọn jọgọdẹ. ṣùgbọ́n lónìí ìpínlẹ̀ Kwara là ń lọ. abẹ́ ẹ̀yin ọba aládé tẹ̀yìn tí a dé lórí, abẹ́ ẹ̀yin ìjòyè tí ẹ̀yin ti ìlẹ̀kẹ̀ lọ́rùn, abẹ́ gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlùlù tí ẹ̀yin ti ọ̀pá àlẹ̀kẹ̀ àti aṣọ ẹ̀tù lọ́rùn yín. lásìkò yìí ẹ má jẹ́ kí wọ́n fi ìjà ẹlẹ́yàmẹ̀yà, ìjà ẹ̀sìn kí wọ́n fi kó wa lómi ọbẹ̀ lọ. àfi títóbi Ọlọ́run ọba àfi bẹ̀yìn. kí ni ohun tí a fẹ́ gbéyàwó nípínlẹ̀ Kwara lónìí? ẹ̀yin èèyàn wa, ẹ wá nǹkan fìdílé ká ẹ fìdílé nǹkan. ó yẹ ká ẹ mọ̀ wípé gbogbo ìgbà tá a bá ti wà lórí ètò yìí, ìwé kọ́bọ̀ lákúkú mú wá fún yín. ṣùgbọ́n ẹ má gbàgbé o wípé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. tọ́n bá ní kó tu wálẹ̀ ká máa sọ ní méní méjì, àbá máa sọ wákàtí mẹ́ta àní dúró, a sì ní fẹ́ kàn pé méjì. ẹ jẹ́ àfẹ́ tí wa gbéyàwó ọ̀rọ̀ lónìí, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share rẹ̀. ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin ìlú méjì kan nípínlẹ̀ Kwara. ìjà tá a gbé lọ́wọ́ yìí, ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ gbàgbé wípé ìjà ilẹ̀, ìjà ẹ̀sìn, ìjà ìlú, ìjà ẹlẹ́yàmẹ̀yà bí ẹlẹ́sìn mẹ́sìn, ká kọ́kọ́ lé àwọn ará bí yìí jìnnà náà. àwọn bàbá wa ó ní bí wọ́n ṣe ń palẹ̀ mọ́ ètò lọ́jọ́ sí, ó ní bí wọ́n ṣe ń yanjú ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀ láàrin ìlú. torí náà la ṣe máa ń sọ lóòrèkóòrè wípé kóyìnbó tó gòkè odò, okùn ọ̀gẹ̀dẹ̀ kọ́ ni Yorùbá fi ń pọnmọ́ o. bẹ́ẹ̀ ni kóyìnbó tó dé, ó ní báwọn Yorùbá ṣe ń parí ìjà ilẹ̀, ìjà ààlà lọ́jọ́ sí, wọn ò kúkú ń gbé lọ ilé ẹjọ́. ṣùgbọ́n ẹ má jẹ́ ká sọra wa de ẹni yẹ̀yẹ́ láwùjọ. lóòótọ́ la mọ̀ wípé látìgbà tó ti pẹ́ díẹ̀ ni ìjà ti máa wáyé láàárín àwọn ìlú méjì tá a fẹ́ dárúkọ yìí nípínlẹ̀ Kwara. abẹ́ olóyè Sunday Igboho lásìkò yìí, ẹ̀yin tí ẹ bá mọ olóyè Sunday Igboho, ẹ bá wa bẹ̀ wọ́n. the white lion of our days, Koiki Media a máa kàn sí yín lẹ́yìn ètò báwo la ṣe lè yanjú ẹ̀ tó yẹ pé níta gbé lọ́wọ́ ìlà máa gbájúmọ́.
ìjà yìí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin ìlú kan tí wọ́n pè ní Ẹ̀rínlé àti ìlú Ọ̀fà Ọlọ́fà mọ́jọ Abíṣujókọ. Bàbá wa Ọlọ́fà a pè yín sójú iṣẹ́ lónìí o, ẹ pé bàbá wa Ẹlẹ́rìn kí wọ́n bá yín parí ìjà yìí kíákíá. Ẹ jọ̀ọ́ ohun tá a gbé dání yìí, àwọn ará bí oríṣiríṣi ọ̀nà ni wọ́n máa gbà o láti dá èdè àìyedè sílẹ̀ sáàárín wa. Bí wọ́n ṣe ń dálẹ̀ láàárín àwọn òṣèré, bẹ́ẹ̀ náà ni wọ́n máa dá sílẹ̀ láàárín àwọn akọrin, bẹ́ẹ̀ náà ni wọ́n máa dá sílẹ̀ láàárín àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti ẹlẹ́sìn àṣẹ̀ǹbáyé àbí àbáláyé, wọ́n máa dá sílẹ̀ o. àwa la àwa ní gbà olójú òwa ní lajú ẹlẹ́kìtà lùbọ̀ ó kó wọ́ o. ìta gbé lọ́wọ́ yìí ni kẹ́ ẹ jẹ́ ká gbé dání. Gẹ́gẹ́ bí fọ́nrán tá a nà sórí atẹ́gùn lánàá wípé àwọn Fúlàní wọn ò borí ìletò tàbí èdè tàbí ẹ̀yà tàbí abúlé tàbí ìlú kan tàbí orílẹ̀-èdè kan rí láì jẹ́ wípé wọ́n kọ́kọ́ wọ̀ wọ́n lára ná. Wọ́n á wọ̀ wọ́n lára, wọ́n á bá wọn dọ̀rẹ́, wọ́n oríṣiríṣi nǹkan ni wọ́n jọ máa ṣe papọ̀, ṣùgbọ́n lẹ́ẹ̀kan náà wọ́n á kàn yí bìrì, wọ́n á wá gbéṣe wọn dé. Ẹ má jẹ́ kí wọ́n dájà sí wa láàrin o, a fi títóbi Ọlọ́run Ọba a fi bẹ̀yìn. Tó bá dẹ̀yìn ètò ọ̀pọ̀ Ọlọ́run Ọba kọ́ wa mọ̀ ṣe, ìyẹn wà bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn wa, lálẹ́ yìí ẹ mọ̀ pé nìkan bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn à ń kígbe, à ń pariwo, à ń yin Fani Káyọ̀dé, ṣùgbọ́n ohun tí Fani Káyọ̀dé ṣe, ohun tí Fani Káyọ̀dé tún ṣe ẹ tún máa tún gbọ́ o, ó ṣe bẹ́ńbẹ́, ó fakọyọ. Ṣùgbọ́n fífakọyọ tó fakọyọ yìí, ǹjẹ́ ṣé ó fakọyọ lọ́nà tó tọ́ ni àbí ó mọ̀ọ́mọ̀ ń tẹjú Yorùbá mọ́lẹ̀? Mo sọ lẹ́ẹ̀kan, mo ní bó o bá fẹ́ jọ́ ṣàká kó o jọ́ ṣàká, tó o bá fẹ́ jó ṣoko kó o jó ṣoko, ìwọ ni tọ̀ṣàká ṣoko. Tó o bá fẹ́ dúró tìwá dúró tìwá, bó o sì fẹ́ dúró tìwá kì í ṣọ̀ràn ọyàn. Ajé oko gbà kó fajà, ìwọ̀ fún báyìí nìtẹ́ lọ́rùn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀jẹ̀ á sowọ́pọ̀ ká lè gbalẹ̀ bàbá wa o, torí tá a bá fi tàwọn olórí yìí ṣe, wọn ò ní ṣe nǹkan kan o. Mo mọ̀ pé oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ẹ má bínú pa lọ oríṣiríṣi la máa ti rí fọ́nrán tá a fẹ́ nà sórí atẹ́gùn yìí. Ó ṣeé ṣe ọ̀nà tí ẹ gbà wò ó kó yàtọ̀ sí ìta àwa gbà wò ó, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa sọ wá jí ká máa ta wá lólobó. Ibi táwa bá fi wò ó, perspective táwa fi wò ó, tá a bá wá gbé e lọ bẹ́ẹ̀ tí ò bá dá àbí tí ò tọ̀nà tó, ẹ pè wá sórí ètò, ẹ sọ fún wa wípé báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká fara balẹ̀, ká fi ojú wa àti etí wa ká fi gbéyàwó ọ̀rọ̀. Mo mọ̀ pé létí ọmọ ni wá ńlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, Yorùbá ní làákàyè débi wípé wọ́n mọ bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ yàtọ̀ sí àwọn olórí burúkú, àwọn dàdàǹgọ̀ní, àwọn atókùnmákù, àwọn mọ̀nàrún má lọ, àwọn tó yẹ pé wọ́n ti rò pé àwọn ti tọ́ kọ́kàn máa tẹ ọmọ tálákà kan máa tẹ̀ wá mẹ́rẹ̀ yàtọ̀ sí tiwọn. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá tòótọ́, ọmọ Yorùbá akọ, ẹ mọ̀ pé níbi tá a bá ti rọ́mọ akọ níbẹ̀ náà láti rọ́mọ àlè. Bẹ́ẹ̀ ni o, ọmọ àlè pọ̀ jàtì rẹ̀rẹ̀ láàrin wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó. Ẹ jẹ́ wò ó, lóòótọ́ kèrègbè tó ìtàkùn tó sọ àgbọ̀n ló sọ légédé, ṣùgbọ́n ó yàtọ̀tọ̀ síra wọn díẹ̀, kò sí bá a ṣe lè ṣe náà. Wọ́n ní ọmọ erin kan kì í yàrá, àbí ọmọ ẹkùn kan kì í yàrá, ọmọ tí ẹyá bá bí òun náà ni ẹ̀yà ń jọ. Wọ́n ní ìgbà ẹrú kan ní mú ní búgba ẹrú. Bẹ́ẹ̀ ni, kò sí bí o bá ṣe lè ṣe tó, kò sí wà tó o bá hù, Yorùbá á trace ẹ̀dẹ́ generation bí tó o ti wá. Wọ́n á morú ẹyẹ tó ṣu ẹ́, wọ́n á mọ bí tó o ti wá, wọ́n á wò pé ó mà ṣèwẹ́, kò jọ mí lójú, kò jọ mí lójú, irú ìró ń borùn. Ọmọ tí lágbájá yìí bá bí, báwo lẹ ṣe wá fẹ́ kó, báwo lẹ ṣe fẹ́ ẹni lágbájá yìí, ọmọ tó bá tẹ ẹ bá bí, báwo lẹ ṣe fẹ́ kó rí? Ẹni tó bá bí ni làjọ, ẹni tó bá bí ni làjọ. Ẹ já gbọ́ lónìí, ẹ já gbọ́ bí ọ̀rọ̀ yìí bó ṣe lọ. Ẹ já dìde o, ẹ jẹ́ ká dìde ẹ̀yin èèyàn wa, torí àwọn ará bí yìí wọn mú ní kékeré, wọn mú ní kékeré o. Torí pé kí ni, àwa kọ́ la sọ fún Fúlàní pé kó má gbóúnjẹ wá. Ìgbà tí wọ́n dẹ̀ tún dá oúnjẹ dúró tí wọ́n láwọn ò gbóúnjẹ wá sọ́dọ̀ wa mọ́, àbẹ̀ wọ́n pé ẹjọ́ ìgbóúnjẹ yín wá.
àbẹ̀ wọ́n ṣá àbẹ̀ wọ́n ni èmi ò bẹ̀ wọ́n mi ìdẹ̀ gbọ́ pé àwọn ọmọ Yorùbá ń bẹ̀ wọ́n pé ẹjọ́ ẹ máa gbóúnjẹ yín bọ̀ kẹ́ wá wò ó wọ́n wá impose wọn lé wa lórí pátápátá. To address you on Ladies and gentlemen of the press, we're here today to address you on the very notorious issues that has been happening in the country, especially the recent one that has to do with the strike action embarked upon by the Amalgamated Union of Foodstuff and Cattle Dealers Association that has halted the transportation of foods and other items from the north to south and vice versa. I'm sure you are aware that in the last few days, there has not been transportation of food items and livestock from one point to another, which was occasioned by the various attacks and counterattacks on the association members, the traders, especially of a particular ethnic nationalities down in the south, especially in the southwest. Now, ṣẹ́gbọ́n nǹkan tí Yàyà Bello tó sọ, mo lérò pé gbogbo wa la gbọ́. Ẹ jọ̀ọ́, àtáàkì mélòó ni wọ́n ṣe fún àwọn tí wọ́n wà tó jẹ́ àwọn Fúlàní nílẹ̀ Yorùbá tó ń sọ pé various attack and counter attacks on the association members of the traders ní southwest. Fani Káyọ̀dé was there. Ó ń gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ. Ẹ sì máa gbọ́rọ̀ lẹ́nu Fani Káyọ̀dé o. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu Fani Káyọ̀dé. Ṣé bí kò bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn là ń sọ pé Fani Káyọ̀dé is speaking well. Pé Fani Káyọ̀dé ń sọ̀rọ̀ sókè. Ó ṣe gbogbo ẹ̀. Àṣé Fani Káyọ̀dé àmì èyí tó fẹ́ ṣe o. Bóyá PDP ni o. Bóyá APC ni o. Bóyá ilẹ̀ Yorùbá ló ń jà fún no one knows. Ṣùgbọ́n tí wọ́n á fojú hàn gàdàgbàgàdàgbà báyìí wípé ẹ̀kọ́ ti fojú mímu hàn. Fani Káyọ̀dé ò wá fún àlàáfíà o. Àmì ló ṣe wá láti rí ìhòòhò ilẹ̀ náà. Ẹ̀yin ọmọ Yorùbá, olóyè Sunday Igboho tẹ́ ẹ bá jẹ́ kí Fani Káyọ̀dé kókó bọ̀wọ́bọ̀wọ́ bọ̀ yín lọ́wọ́ nítorí pé ó sọ̀rọ̀ kan dé sáà kan débi wípé ó ròpin nínú ọ̀rọ̀ tó sọ. Gbogbo aláṣẹ máa gbọ́ débẹ̀. Ẹ má ì tí ì jẹ́ kí n ṣí kí má ì tí ì ṣe aṣọ lójú eégún. Gbogbo ala máa gbọ́ débẹ̀. Ẹ bá wa sọ fún Sunday Igboho pé kán ṣọ́ra pẹ̀lú Fani Káyọ̀dé àti àwọn olóṣèlú tí wọ́n pè wọ́n lọ́tún pè wọ́n lọ́sì tí wọ́n pè wọ́n fún ìpàdé àlàáfíà. Ẹ wo ọjọ́ tí wọ́n invite wọn lọ fún ìpàdé àlàáfíà, ọjọ́ yẹn gogo ni wọ́n dè àwọn ọlọ́pàá sọ́nà tí wọ́n ní kí wọ́n mú. Mo sì nígbàgbọ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ nú ẹ̀. Bẹ́ẹ̀ nítorí operation burst ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ní. Ẹ wò kan lára àwọn mọ́tò tí àwọn sójà yẹn tí wọ́n kó wá operation burst wà lára ẹ̀. Kẹ́lẹ̀ mú pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ nínú bí wọ́n ṣe fẹ́ gbé olóyè Sunday Igboho. Ọjọ́ tí wọ́n pe olóyè Sunday Igboho fún ìpàdé àlàáfíà, ọjọ́ yẹn gangan ni wọ́n dè àwọn sójà àti DSS sí ọ̀nà pé ẹ bá wa mú kó tó débí. Tó bá yẹ pé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá elétò àtòrí tó kó Sunday Igboho yọ. Ẹ jẹ́ kó olóyè Sunday Igboho kí wọ́n ṣọ́ra gidigidi lásìkò yìí. Tó máa mọ̀ pé ìjà tí wọ́n fẹ́ jà yìí, wọ́n fẹ́ ja ìjà náà ní àjàyọrí, àjàṣẹ́gun àti àjàṣẹ́ẹ̀tì. Wọ́n pé lédùn àkún wọn yọ o nítorí pé onínúure kìí kú sípò ìkà. Tó bá kù díẹ̀ kọ́mọ olóore wọ kòtò mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Ṣé ẹ gbọ́n tí arákùnrin yìí sọ? Ṣé oríṣiríṣi àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pa káàkiri mo fi picture kan hàn yín bí lánàá tí gbogbo wa rí. Ẹ jẹ́ kí n gbé síta kí gbogbo wa rí. Ṣé àwọn Fúlàní leléyìí? Ṣé àwọn herders leléyìí, traders leléyìí? Ṣé àwọn leléyìí? Ìkan náà tún wà ń bẹ̀ o tí mo sì tún máa fi wọ̀nyí. Ṣé traders ni ẹ? Oríṣiríṣi àìmọye mélòó ni káàkà nínú ẹ̀yìn àdìpẹ̀lẹ́. Fani Káyọ̀dé dẹ̀ wà ń bẹ̀, ó lajú ẹ̀ sílẹ̀. Ìkan tún leléyìí, eléyìí ló ṣẹlẹ̀ ní àjọwọ́ àkókò èyí tí a fi wọ̀n lánàá. Ṣé àwọn Fúlàní leléyìí? Àwọn Fúlàní tí wọ́n ń pààyàn lọ́tún tí wọ́n ń pààyàn lọ́sì, wọn ò sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá sì gbàgbọ́ wípé wọ́n Nàìjíríà láwà,
one Nigeria wàláì ẹ ṣì ń tanra yín jẹ ni o gbogbo wa tá a bá ṣì ń pariwo one Nigeria àti kú wọn tí gbé wa sí torí pé ọjọ́ ọkú wọ́n kàn sì sún síwájú ni wọ́n ní wọ́n pa ikú pa bàbá ẹ̀ ó pààyẹ́ ẹ̀ ó ní ọjọ́ ikú ẹ̀ yẹ ọjọ́ ikú ẹ̀ òye ó kàn sún síwájú ni ó sún síwájú ni torí náà a ń láti ṣọ́ra wa gidigidi pẹ̀lú gbogbo àwọn olóṣèlú wa yìí pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ti lọ́wọ́ nínú ètò òṣèlú ilẹ̀ Yorùbá a ń láti ṣọ́ra gidigidi gan ni ẹ jẹ́ á tẹ̀síwájú. This particular incident has led to serious economic paralysis. Food items are getting more costlier in the south. Food items are getting rotten and destroyed in the north on account to the fact that they are not being transported down to the south. The cattle breeders, the association or the union have placed certain demands on the government and the people of Nigeria to ensure that the transportation of their goods and the lives of their members anywhere in the country are safe. On that note, they went on a strike action. Mo fẹ́ kẹ́ ẹ wo statement tó kọ́kọ́ sọ ńbẹ̀ yẹn the cattle breeders ṣe ti gbọ́ the cattle breeders nǹkan tí ó mean nìyẹn the cattle breeders life wọn you must make sure that their lives are safe everywhere across the country. Ẹ sì máa gbọ́ winiwini èyí tẹ́ ẹ bá ì tí ì láǹfààní láti gbọ́ fídíò yìí àbí tẹ́ ẹ bá kàn gbẹ̀gbọ́ lérèfé ẹ jẹ́ ká farabalẹ̀ ká analyse ẹ̀ dáadáa in total lónìí. Association or the union paralysis. Food items are getting more costlier in the south. Food items are getting rotten. Complaining or get costlier or not costlier in the south. That's none of our business. Torí wípé kíni sọ wípé kẹ́ ẹ má gbóúnjẹ wá sọ́dọ̀ wa fúnra ara yín lẹ́ni pé ẹ ní fún wa ẹ ní gbóúnjẹ wá lẹ́yìn tí ẹ ti bà gbogbo ilẹ̀ wa jẹ́. Now ìpàdé àpérò wo lẹ́yìn ṣe? And destroyed in the north. Ìpàdé àpérò wo lẹ́yìn ṣe? Ṣé láti tún padà wá láti wá bà gbogbo nǹkan tó kù nílẹ̀ Yorùbá jẹ́? Gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá tẹ́ ń jà ẹ má jẹ́ kó sú yín ẹ má jẹ́ kó rẹ̀ yín kì í kí aláṣetì pé ó kó àṣeyọrí láláìsí ogun kò lè sí aṣẹ́gun. Ó dìgbà tí a bá ṣe tán tá a bá ṣe láṣeyọrí tá a bá sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n jagun ẹ̀yin akọgun ilẹ̀ Yorùbá kì í ṣe àwọn tí wọ́n gbébọn nìkan ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ẹ̀yin tẹ́ ń ṣe gbogbo ẹ̀yin scientists àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti gbogbo àwọn tí wọ́n kojú ìjà. Ẹ má jẹ́ ká découragé gẹ́gẹ́ bí àṣà àwọn Faransé ẹ má jẹ́ ká give up. Ó dìgbà tá a bá ṣe láṣeyọrí o tá a bá ní ká dúró de àwọn ará bí yìí ká máa fi òjò wọn gbìn ká wàláhì àní débì kankan. Ẹ má jẹ́ ń parọ́ fún wa àní débì kankan kó má fi kíní kan kó má fi kó wa lómi ọbẹ̀ jẹ kó má fi kíní kan tanná fún wa láláyé ànígbà. On account to the fact that they are not being transported down to the south. The cattle breeders, the association or the union have placed certain demands on the government and the people of Nigeria to ensure that the transportation of their goods and the lives of their members anywhere in the country are safe. Ẹ ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ìyá wa Ọmọlára Ìyábọ̀dé Àjàlá ẹ jọ̀ọ́ ẹ má jà ẹ jẹ́ kí ṣe rí pé níbikíbi tá a bá wà ibi tí ọmọ Ọlọ́run bá wà tọmọ àlàáfíà bá wà àwọn ọmọ àsìtáàní wọn lè ṣe kó má sí ń bẹ̀ kì í ṣe èèyàn kì í ṣe àwa tá a wà lórí platform yẹn lèmi ń sọ o ṣùgbọ́n ẹ̀mí sàtáàní á fẹ́ dárúdurùdù sílẹ̀ ẹ rí pé àwọn tá à ń bá jà yìí náà ìjára àtìjà ẹ̀mí gbogbo ẹ̀ lájọ́ ń jà papọ̀ wọn ò ní fẹ́ kí gbogbo nǹkan tá a ṣe kó dúnmọ́rán àbí kó gúnrégé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi àlàáfíà àti ìrẹ́pọ̀ àti ìfẹ́ kájọ bára wa ṣe ká lè lísì sí nǹkan tá a fẹ́ sọ lónìí torí pé ohun tá à ń sọ yìí ó kàn mí ó kàn yín ó kàn gbogbo àwọn èèyàn wa tó wà nílé ẹ jẹ́ ká tètè máa tẹ̀ mọ́ àwọn èèyàn wa tó wà nílé létí ìyá wa Ọmọlára Ìyábọ̀dé ẹnikẹ́ni tí ẹ bá jọ ní ìkùnsínú pẹ̀lú ara yín bẹ̀ yẹn ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ má fi red button sí kọ́mẹ̀ntì ẹnikẹ́ni ẹ jọ̀ọ́ ẹ má bínú only why putting red head on my comment I said we don't want their food ẹ ṣeun púpọ̀ ẹ jọ̀ọ́
ẹ má jẹ́ kí a bára wa jà ẹ má jẹ́ a bára wa jà ẹ jẹ́ á tẹ̀síwájú. On that note, they went on a strike action. I have the mandate to resolve the issue, whereby there will be normalcy across the country. Here is the president of the association, and along with my brother here, Chief Fani Kayode, we have been on this matter for the last 3 to 4 days. And thank God today they've come up with their demands. Now, dúró ná a máa wo sinimá a máa wo fọ́nrán yìí dé stage kan a máa béèrè àwọn question kan lọ́wọ́ wa ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ béèrè question àkọ́kọ́ lórí fọ́nrán yìí. Question àkọ́kọ́ ni wípé àwọn mélòó ni wọ́n jọ ń jà tí wọ́n sanction ara wọn. Bó bá jẹ́ lóòótọ́ ni Yorùbá àti Fúlàní ń jà kí ló dé tí wọn ò pe àwọn ọmọ Yorùbá tó jẹ́ Fani Káyọ̀dé ló represent rẹ̀ ta ni Fani Káyọ̀dé sọ fún kó tó lọ represent ilẹ̀ Yorùbá ta ló sọ fún ta ló yan Fani Káyọ̀dé ta ló yan àwọn ará Fúlàní yìí ta ló yan Yàyà Bello torí mo nígbàgbọ́ pé ìjọba location 419 ló yan Yàyà Bello òun náà ló yan Fani Káyọ̀dé ṣùgbọ́n àwọn Fúlàní àwọn ni wọ́n yan àwọn cattle breeders àtàwọn Miyetti Allah àti gbogbo wọn àti food kìíní kan farmers àwọn ni wọ́n yàn wọ́n àwọn Fúlàní ni wọ́n yàn wọ́n àwọn mélòó ni Yorùbá yàn tó tẹ̀lé wọn lọ ká ẹ lè mọ̀ wípé àwọn ará bí yìí kò sí nǹkan kan tá a lè ṣe ju wípé ká dìde ká gbalẹ̀ wa lọ torí pé kí ni wọn ò tiẹ̀ kàwákún anything wọn ò kàwákún nǹkan tó bá wọn ni wọ́n lè ṣe ẹ máa wo 490 billion naira tán láwọn fẹ́ gbà ẹ máa gbọ́ nǹkan tí Yàyà Bello máa sọ lé lórí wọ́n máa fún wọn o wọ́n máa fún wọn lówó yẹn owó tí wọ́n dẹ̀ fẹ́ gbà yìí kì í ṣe pé wọ́n fẹ́ gba owó yìí lásán báwo lẹ ṣe lè máa kó nǹkan ọrọ̀ ajé wa owó tó yẹ káwa ọ̀nà ẹ̀ máa kó fáwọn Fúlàní kán máa fi ra nǹkan ìjà ogun gbogbo wa láti rí bí wọ́n ṣe tora wọn jọ tí wọ́n to àwọn nǹkan ìjà ogun àwọn ammunition tí wọ́n tó jọ láti wá bá wa jà Fani Káyọ̀dé dẹ̀ dìde ó tún lọ ń bá wọn ṣe meeting irú àpérò àlàáfíà wo ni ẹ ṣé ọmọ Yorùbá ló ké gbàjarè pé Fani Káyọ̀dé wá lọ gbà wá o ṣé ọmọ Yorùbá ló pe Fani Káyọ̀dé àbókàn lọ represent ikùn ara ẹ̀ ara àwọn olè jẹgúdújẹrá olórí tá à ń sọ náà lélẹ́yìí mo mọ̀ pé lẹ́nu ọ̀rọ̀ ó mọ̀rọ̀ sọ ó dẹ̀ lè jáde lórí social media kó wá bẹ̀rẹ̀ sí ní bú yálàyà bàbá ńlá bàbá ẹ̀ a máa ṣíwé kàn án iṣẹ́ tí bàbá ẹ̀ ṣe kó tó kú gbogbo ẹ̀ pátá la máa ṣí kàn án ọmọ Yorùbá ẹ já dìde lásìkò yìí ká má wo àwọn olórí yìí o ká má wò wọ́n torí pé èmi kò ṣì ń wò tẹ́lẹ̀ pé olórí tó bá dìde nínú àwọn olóṣèlú yìí tó máa sọ pé àwọn ti ṣetán láti darapọ̀ pẹ̀lú wa wípé ká gbà wọ́n wọlé gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà prodigal son ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí Gani Fani Káyọ̀dé ṣe yìí ẹ jẹ́ ká rorí wa lẹ́ẹ̀mejì ká tó welcome ẹni olóṣèlú sínú àárín wa torí pé tó bá débẹ̀ tán iṣẹ́ àṣekù tí wọ́n ṣe tí wọ́n rí ṣe parí òun náà ni wọ́n máa padà wá ṣe ibi tọ́wọ́ òkété bá mọ ló fi ń bọ́jú ẹ jẹ́ ká wàá ṣe níwọ̀nba péré títágbára wa bá mọ bó pé bóyá elédùn àgbẹ̀ aláàánú dìde tó máa ràn wá lọ́wọ́ nítorí pé àwa gangan lọ̀rọ̀ yìí kàn àwa gangan ló kàn àwa aráàlú gangan ló kàn torí náà wọ́n ní pé olójú ò gbọ́dọ̀ lájú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ́ ẹ má jà lajú wa sílẹ̀ o káwọn ará bí òráyè òrà pálá wọnú wa torí tó bá wọnú wa tán ìdàrúdàpọ̀ ni wọ́n máa dá sílẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí Fani Káyọ̀dé sọ lẹ́ni nípa olóyè Sunday Igboho ẹ sì máa gbọ́ ẹja máa tẹ̀síwájú. We've been able to reach out to both parties because both of them are victims. àwọn parties wo tó bá jẹ́ lóòótọ́ ló reach out to both parties ó yẹ kó jẹ́ kí àwọn ọmọ Yorùbá káwọn náà jáde wá kó wá ṣe mítì pẹ̀lú àwọn Miyetti àlàyé àbí àwọn Fúlàní tó bá yẹ pé ókè o àwọn sì ń fẹ́ o kán sì máa pa wọ́n nìṣó torí oúnjẹ wọ́n wá torí oúnjẹ òkèlè kan kó tó bá yẹ pé nǹkan tó tẹ́ wọn lọ́rùn nìyẹn tí wọ́n fẹ́ràn nìyẹn pé kán ti torí oúnjẹ kán gbé ilẹ̀ bàbá wọn kán gbé tà fáwọn Fúlàní kò ṣe pé Yorùbá kí àwọn Yorùbá wá jókòó pé ókè o ẹ̀yin Fúlàní o ẹ máa bọ̀ ẹ wá máa pa wá o ẹ máa fún wa lóúnjẹ ẹ máa pa wá ẹ máa gbalẹ̀ wa lọ torí pé a ti fẹ́ talẹ̀ wa fún yín olóhùn wẹ̀ able to reach both party ṣùgbọ́n Yorùbá ò sí níkàlẹ̀ Fani Káyọ̀dé dẹ̀ jókòó síbẹ̀ à ń sọ òyìnbó òfò òyìnbó òranù òyìnbó àdánù kò lè dùn mí torí ó sọ ń gbà kan rí pé òun ò mọ poverty rí láyé òun pé òun dẹ̀ lè tòṣì mọ́ òun ò lè tòṣì láyé òun báwo lẹni tí ò jìyà rí ẹni tí ò jìyà rí báwo ló ṣe fẹ́ kó wá lọ represent àwọn tó ń jìyà
gẹ́gẹ́ bí ìtàn kan nígbà ẹ mọ̀ pé ní àsìkò ọdún Christmas láyé ọjọ́ sí ó ní nǹkan kan tó máa ń pè ní tatment, ìyẹn ní end of the year party tá a máa ń ṣe àwọn ọ̀dọ́ àwọn ọmọ kéékèèké abúlé. ìtàn kan wà tí wọ́n ṣe gẹ́gẹ́ bí stage kìíní gbà yẹn, ìgbà yẹn ni tíátà ṣì ń reign. bàbá ọba kan wà ó bímọ méjì ìkan Arówólò, ìkan mo ti gbàgbé orúkọ ìkejì o, adé ṣe kinní kan lórúkọ ẹlẹ́ẹ̀kejì, Adétọ́lá, bẹ́ẹ̀ ni Adétọ́lá lórúkọ ìkejì. ó bí àwọn méjèèjì ṣe rí Arówólò ó lówó láti kékeré, ọwọ́ ẹ̀ jí sí owó gan, ṣùgbọ́n èyí tó wá jẹ́ àbúrò ó jẹ ìyà láyé wọ́n gbọ́ lọ́run, ó jẹ ìyà wọ́n gbọ́ láyé wọ́n gbọ́ lọ́run. ó jẹ́ ẹni jẹ́ pé àkúṣe ni, èèyàn tí ò lówó lọ́wọ́ ni. ìgbà tí wọ́n á tó àsìkò tí kábíyèsí máa gbẹ́sẹ̀, ó wá pe àwọn olóṣìyè ìlú, àwọn afọbajẹ ìlú, ó pe àwọn ọmọ ẹ̀ méjèèjì. ó kọ́kọ́ bá àwọn olóyè sọ̀rọ̀, wá pe àwọn ọmọ méjèèjì. ó ní ẹ̀yin ọmọ mi, ó ní mò ń lọ, ẹ mọ̀ báwọn àgbàlagbà bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ tó máa fẹ́ lọ tó máa dágbére ìkẹyìn. ó ní mo ti rí àwọn baba ńlá mi wọ́n ti ń ṣọwọ́ sí mi. ó ní ẹ̀yin ọmọ, ó ní mò ń lọ, ó ní ṣùgbọ́n ó ní àwọn ọmọ méjì tí mo bí sílé ayé yẹn méjèèjì tí mo bí ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ tẹ̀ jẹ́jẹ́ o. ìwọ ọ̀nà àwọn ọmọ ẹ̀ ni wọ́n kọ́kọ́ bá sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀ tán. ó wá pe àwọn afọbajẹ wípé àwọn ọmọ méjèèjì tí mo fi sílẹ̀ yìí ẹ ronú yín dáadáa kẹ́ ẹ tó fi wọ́n joyè o. ó ní ẹ wo Arówólò, ó lówó lọ́lá, ó ní gbogbo nǹkan kò jìyà rí. ó ní mo wá rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùà, ipò Olódùà kọ́ àwọn afọbajẹ mọ̀ ṣe. ó tún sọ fún wípé ẹ wo Adétọ́lá, ó ti jẹ ìyà paraku, ó jìyà bí ẹni jẹyán, pé Èdùmàrè mo fi àwọn alálẹ̀ mo fi bẹ ọ́fíìsì yín o, ẹ wò èyí tó bá tọ́nú àwọn méjèèjì kẹ́ ẹ fi wọ́n joyè. ìgbà tó wá tó àsìkò tó máa fi wọ́n joyè ńkọ́, wọ́n fún wọn ní tẹ́ẹ̀sì. Arówólò wá bẹ̀rẹ̀ sí ní gbéraga torí kò jìyà rí, kò mọ nǹkan tó jẹ́ ìyà. ṣùgbọ́n eléyìí Adétọ́lá ó farabalẹ̀ dáadáa, ó kọ́ ẹ̀kọ́ láti ọ̀dọ̀ àwọn àgbà, ó kọ́ ẹ̀kọ́. ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìgbà tí wọ́n sì ń fi alálẹ̀ ìjọba ni, Ifá tí wọ́n fi wọ́n tọ́nà, èyí tó wá tọ́nà ni wọ́n padà fi joyè, torí pé ó ti mọ tí wọ́n ń pè ní ìyà, ó mọ ìyà tó ń jà àwọn aráàlú. ṣùgbọ́n ẹni tí ò jìyà rí tó wá ní wípé ó yá o, wàá máa represent àwọn tó jìyà, ọ̀rọ̀ wo ló fẹ́ wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? ọ̀rọ̀ wo ló fẹ́ wà lẹ́nu aṣẹ́gìtà tẹ wá mú Fani Káyọ̀dé pé kó wá máa represent Yorùbá láì consult Yorùbá? gbogbo tó bá sọ ń bẹ̀, mo lẹ́nu láti sọ̀rọ̀ lónìí wípé Fani Káyọ̀dé sọ̀rọ̀ sápò ara ẹ̀ ni, torí àrùn Fani Káyọ̀dé iṣẹ́ tó ń jẹ́ kó wá máa lọ máa takùbùkù táẹ̀rẹ̀ báyìí lẹ Yorùbá. òun ló fà á lẹ́ni o, olórí ogun má tẹ́ àfìgbà tó tẹ́. ṣe ẹ̀gbọ́n nǹkan tí àwọn kí lórúkọ ẹ̀ tí wọ́n sọ nípa Tinubu? wọ́n ní Tinubu Ọ̀yọ́ ló wà, ó kàn wà lọ́wọ́ ara ẹ̀ ní àwọn kí lórúkọ àwọn bàbá yìí, àwọn olórí Yorùbá tí wọ́n kóra wọn jọ, àwọn Afẹ́nifẹ́re. wọ́n ní Ọ̀yọ́ ló wà, ó wà láyé ara ẹ̀, gbogbo nǹkan tíjọba bá fi ojú ẹ̀ rí, torí pé òun tara alẹ́ ẹ̀ lọ́pọ̀, ó ní rírà lọ́wọ́n. ẹ sọ fún Fani Káyọ̀dé, ẹ sọ fún Fani Káyọ̀dé kó ti ọwọ́ ọmọ ẹ̀ kó ti bọ̀ṣọ, kó má bàa rí ìjà ọmọ Yorùbá. ó lè lówó lọ́wọ́ ṣùgbọ́n máa dé stage kan, owó tó ní yóò ní gbà ẹ́ kalẹ̀ mọ́. torí nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lè gbàdúrà kó ṣẹlẹ̀ sí ẹ. Those that were killed and those that are killing, we've been able to reach out to the major actors from the southwest. ṣẹgbọ́n, only those that were killed and those that are ẹ jẹ́ kí n gbọ́ kí n má ṣòyìnbó sọ. nǹkan tó ń rí fáàsì ni pé Yorùbá ló pààyàn, àwọn Fúlàní ni wọ́n pa, ṣùgbọ́n kò sọ̀rọ̀ pé wọ́n pa Yorùbá o, kò sọ̀rọ̀ ń pẹ́ ká ẹ lè mọ̀ pé àjẹ́ nǹkan kan Nàìjíríà àyàfi tá a bá kúrò lórílẹ̀‐èdè yẹn. And thank God today they've come up with their demands. We've been able to reach out to both parties because both of them are victims. Now ẹ máa gbọ́, wọ́n ní thank God lénìí wọ́n wá pẹ̀lú demand wọn. Demand wọn náà wá pẹ̀lú ẹ̀ ni wípé one,
ẹ jẹ́ kí àlàáfíà kó wà káwa kí àwọn èèyàn wa kó máa gbé ní àlàáfíà àti àwọn tó ń darán o àti àwọn tó ń kidnap èèyàn àti àwọn tó ń tajà o kí wọ́n máa gbé ní àlàáfíà ní everywhere. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ gbọ́dọ̀ fún wa ní owó láti compensate wa. Now Ọlọ́run wà able láti meet up pẹ̀lú both party. Ẹ máa gbọ́. Those that were killed and those that are killing. Those that were killed and those that are killing. Who are those people that were killed? Ẹ máa gbọ́. And who are those people that are killing? Ẹ máa gbọ́ lẹ́nu Yahaya Bello. Tí Fani Káyọ̀dé dẹ̀ jókòó síbẹ̀. We've been able to reach out to the major actors from the southwest to desist and to allow peace to reign. We've gotten the commitment of both sides to sheath their sword. On this note, we have brought the demand to Mr. President through the Chief of Staff and how we've been able to resolve the matter. And the Chief of Staff is going to convey the message to Mr. President. The association demanded that there are his members that were killed. They are requiring that compensation be paid. Ṣètìgbọ́ kíkan san compensation ṣùgbọ́n àwọn ọmọ wa tí wọ́n ń pa àwọn èèyàn wa tí wọ́n displace láti tó kúrò ní iye wa tó ń lọ sí Republic of Benin. Àwọn kan ti bímọ nínú àwọn aláboyún o àwọn aláboyún wọ́n dẹ̀ fẹsẹ̀ rìn láti ọ̀dọ̀ wa lọ sí Republic of Benin láti lọ ṣe àtìpó ń bẹ̀. Kò sí compensation fún wọn o. Irú àwọn family ẹni yìí tí wọ́n ṣá ní ṣàkúṣà tí wọ́n pa nípakúpa yìí kò sí compensation fún family ẹ o. Kò sí compensation fún family o. Ṣùgbọ́n Fúlàní tí wọ́n ní pé wọ́n pa tí kò sí traces wípé wọ́n pa Fúlàní kò sí picture kò sí evidence pé wọ́n pa Fúlàní àwọn yẹn gogogan òun ni wọ́n need compensation. Aláboyún tí wọ́n pa toyúntoyún tó yẹ pé òun ló dá wàhálà yìí lẹ̀ ẹni tí wọ́n nà lóòkan tóun náà kú nínú ìjà yìí kò sí compensation fún. Wàláhì Yorùbá tá a bá dìde lásìkò yìí ká kọ̀ délẹ̀ bá a ṣe ń kọ lọ ká kọ̀ délẹ̀ ó ń bọ̀ lọ́nà ó ń rúgbó bọ̀ ní òkò ìtì dé. For the lives and livelihood that were destroyed in the south. All those who committed those crimes should be brought to justice. Who are those? The Yorubas should be brought to justice. Ṣùgbọ́n àwọn Fúlàní tí wọ́n ń pààyàn tó yẹ pé ẹni pé ẹ mọ ibi tó ń gbé Gumi dẹ̀ mọ ibi tí wọ́n ń gbé ó mọ ibi tí wọ́n ti ń ṣọṣẹ́ wọn ó mọ báràkì wọn ibi tí wọ́n wà well armed. Brought wọn to book àwọn èèyàn tí wọ́n ń defend ilẹ̀ wọn àwọn lè gbọ́dọ̀ brought to book lágbára lọ́wọ́ Ọlọ́run gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Yorùbá yìí ó máa ṣẹlẹ̀ sí ìran àti àtìrandíran Yàyà Bello àti gbogbo àwọn tí ó bá jẹ́ olórí ilẹ̀ Yorùbá tó ní wípé sẹ́ẹ̀ àní rọ́nà lọ àní lu àlùyọ àní ṣiṣẹ́ ní àṣeyọrí lágbára lọ́wọ́ Ọlọ́run gbogbo bí wọ́n ṣe ṣá arábìnrin yìí tí wọ́n ṣe ṣá arábìnrin yìí láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba bó ṣe máa pa gbogbo ìdílé wọn nù yẹn tọmọtọmọ ìkankan báyìí kò ní yẹ ẹnu wọn kò ní yẹ àyàfi tó bá yẹ pé nǹkan tí wọ́n ṣe fún alẹ́ Yorùbá wípé bóyá ẹ̀ṣẹ̀ ni nǹkan táwa ṣe láti gbà wọn mọ́ra láti accommodate wọn nìkan ni kò ní ṣẹlẹ̀ sí ọmọ àtìyàwó Yàyà Bello kọ́dún yóò tó parí. Ṣùgbọ́n tó bá yẹ pé à ń defend ilẹ̀ wa nǹkan táwọn ará bí yìí ṣe fún wa tó ń ṣe sí wa lórí ilẹ̀ wa kì í ṣe nǹkan tó ń tọ́ làwa ṣe ń defend ilẹ̀ wa kó má bàa gba ilẹ̀ wa mú wa lọ́wọ́ òun là ń ṣe ó máa ṣẹlẹ̀ o á ṣẹlẹ̀ sí Yàyà Bello á ṣẹlẹ̀ sí gbogbo àwọn tí wọ́n jókòó sí àpéjọ yẹn tí wọ́n sọ pé àwọn represent ilẹ̀ Yorùbá ṣe pé àpò ara wọn ni wọ́n represent. The harassment by law enforcement agencies on our federal highways be stopped. The extortion by all touts along the federal highways, especially from northeast or from the north to south and southeast particularly. Ṣètìgbọ́ now ọ̀rọ̀ àwọn Fúlàní ni wọ́n ń sọ gbogbo nǹkan tó máa favour Fúlàní 100% bẹ́ẹ̀ kò sí ẹyọ kan tí wọ́n sọ tó favour Yorùbá o kò sí ẹyọ kan tí wọ́n sọ tó favour Yorùbá gbogbo àwọn ọba wa ń gbọ́ gbogbo eléyìí gbogbo fídíò ni wọ́n ti rí torí mo mọ̀ pé nǹkan tó ti lè mú kó dọ́dọ̀ wa ó máa ti dọ́dọ̀ àwọn ọba wa nǹkan tó ti lè mú kó dọ́dọ̀ wa á ti dọ́dọ̀ àwọn gọ́vnà wa nǹkan tó ti lè mú kó dọ́dọ̀ wa tí Gani Fani Káyọ̀dé àbí kí lórúkọ wèrè tí wọ́n pè wọ́n á ti dọ́dọ̀ gbogbo àwọn gbogbo lọ́yà sílẹ̀ Yorùbá tí kò sí èèyàn kan kó dìde báyìí kó sọ̀rọ̀ lé lórí ní gbogbo nǹkan tí wọ́n sọ tí kò sí ẹyọ kan tó favour Yorùbá ń bẹ̀ wọ́n dẹ̀ sọ pé we are one nation
one nation my foot one nation at where ṣé pẹ̀lú that location confusion location 419 yẹn jẹ́ kí n sáré ship eléyìí in kí n tó gbàgbé national airport international airport tó lójú lánàá wọ́n ní partial fire outbreak ní Kenya airline departure ibẹ̀ gangan ló jóná àdúpẹ́ pé kò kọjá bẹ́ẹ̀ kì í ṣe gbogbo international airport ni wọ́n sọ náà sí o ẹ ṣe gan kíyàn wà bẹ́ẹ̀. Lives and livelihood that were destroyed in the south. All those who committed those crimes should be brought to justice. The harassment by law enforcement agencies on our federal highways be stopped. The extortion by all touts. Now, ẹ máa gbọ́ statement yẹn, ẹ jẹ́ n comment lórí statement yẹn. The harassment from the law enforcement agencies on the highway should be stopped so that wọ́n lè ní free flow of ammunition. Free flow of ammunition wọ́n lè kó wọlé. So that ẹ ṣe gan ẹ ṣeun púpọ̀ àwọn tí wọ́n ń tẹ red button lórí péèjì yìí Princess Temilade Àtinúkẹ́ Princess Temilade Àtinúkẹ́ gàdàgbà àrí logo national flag Yorùbá Odùduwà lórí péèjì ẹ̀dẹ̀ nǹkan tá à ń sọ ẹ̀dẹ̀ ń tẹ red button àfi títóbi Ọlọ́run bá bẹ̀yìn ẹ̀ stop ẹ̀ tẹ́ ẹ̀ bá stop ẹ̀ a máa ní kí àwọn admin kan block yín o àfi títóbi Ọlọ́run bá bẹ̀ yín. Moruf Sanusi a mọ̀ pé ẹ̀yin tí ẹ lè jẹ́ okay went to Ọ̀fà grammar school ní Kwara State Ọ̀fà grammar school ní Kwara State òun lẹ lọ àfi títóbi Ọlọ́run bá bẹ̀ yín ẹ stop ẹ̀ Princess Temilade Àtinúkẹ́ staff nurse at Lagos State University Teaching Hospital nurse at Lagos State University Teaching Hospital àfi títóbi Ọlọ́run bá bẹ̀yìn ẹ stop láti máa tẹ red button otherwise ọmọ block yín lórí platform yìí ẹ ṣé gan God bless you ẹ ṣeun o àdúpẹ́ lọ́wọ́ yín otherwise tẹ́ ẹ bá stop ẹ̀ a máa sọ fún àwọn admin a sì nígbàgbọ́ pé eléyìí tẹ́ ẹ ti tẹ̀ wípé mistake lẹ ṣe ṣùgbọ́n tẹ́ ẹ bá sì continue láti máa tẹ red button máa ní kí àwọn admin kan block yín ẹjọ́ torí Ọlọ́run ilẹ̀ Yorùbá là ń jà fún mo nígbàgbọ́ pé ọmọ Yorùbá ni nǹkan tó ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá yìí mo mọ̀ pé ẹ wo doctor kan very senior doctor ni o ní Nàìjíríà ọ̀nà méjì ló ti ń ṣiṣẹ́ ọ̀nà méjì doctor tó dẹ̀ mọṣẹ́ ni ìgbà tí máa gbọ́n ló ń gba 150,000 naira lóṣù ìgbà tí a wá calculate 150,000 naira kò wọ $400 150,000 naira ọ̀nà méjì ni ó ń gba 80,000 bí kan á gba bí 70,000 bí kan 150,000 kò wọ $400 ní bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àwọn tí wọ́n ń fọlẹ̀ lásán labroad mọye thousands of dollars tí wọ́n ń gbà ní lóṣù ìgbé ayé tẹ̀yìn gbé tí kò bá tó bá tẹ́ yín lọ́rùn à ń sọ fún ilé ní pé ìgbé ayé òṣì ìgbé ayé ìranù lẹ́ ń gbé ìgbé ayé tí ò ṣe é mú yangàn kí èho qualified doctor kó máa gba $400 lóṣù ìtìjú ńlá lórí ẹkẹlẹ jẹ́ nǹkan tá a rí nílẹ̀ Yorùbá lára àwọn nǹkan tá a rí lélẹ́yìí kì í ṣe gbogbo ẹnu la gbọ́dọ̀ máa fi sọ̀rọ̀ tán tá a fi sọ pé ìyà tó ń jẹ àwọn èèyàn wa lè gbọ́dọ̀ stop ó gbọ́dọ̀ stop ẹjọ́ torí Ọlọ́run ẹ má tẹ red button mọ́ àfi títóbi Ọlọ́run bá fi bẹ̀yìn nǹkan tá à ń sọ lọ gbogbo nǹkan tí wọ́n sọ ó ní harassment from the security agencies especially on the highways must be stopped so that wọ́n á lè ní free flow láti máa kó ammunition wọlé kó tún máa fi pa àwọn èèyàn wàá fẹ́ kó máa ṣẹ́ẹ̀ṣì wọn láti nǹkan bíi oṣù bíi 3 sẹ́yìn
ni ìyá kan tí wọ́n lọ sí north wọ́n kó oúnjẹ lọ láti ọ̀dọ̀ wa lọ sí north láti àjọwọ́ àkókò ìgbà tí wọ́n bọ̀ wọ́n kàn ra àpò ìrẹsì kan péré wípé wọ́n fẹ́ gbé wá síbí àwọn ọlọ́pàá dẹ̀ gbára ìsìn ẹ̀lẹ̀ lọ́wọ́ wọn wọ́n ní oúnjẹ títà wọn kò sí fún south kò sí fún western part of the country wípé àwọn làwọn nu oúnjẹ kó má gbé wá sọ́dọ̀ wa ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ lónìí ni bó ṣe ń pa àwọn èèyàn wa ń kọ́ ṣé Fani Káyọ̀dé fẹ́ sọ pé òun rí torí kò tí ì kàn ó ń bọ̀ wá kan torí ìṣe tá a ṣe bí ẹrú náà la ṣe bí ọmọ bá a ṣe bẹ̀rù la bọ́mọ̀ àwọn tí wọ́n ń pa kiri yìí tó ń ṣá lọ́gbẹ́ tó ń ṣe gbọ́n tó ń dú èèyàn ló bí wọn ìwọ náà fi rọrẹ ẹ wò kòkàn wo lọ́jọ́ kan kòkàn ní òkè ẹ bá mi pa ọmọ mi kòkàn pa ọmọ ẹ kò mọ̀ọ́mọ̀ pa ọmọ ẹ kò wá pa tún kò wá wo bó ṣe máa dùn ẹ lára à ń bọ̀ sí pé o ò tiẹ̀ mọ́wọ́ mẹsẹ̀ o kàn jáde lọ́jọ́ kan wá dé o wá rí i pé wọ́n ti pa gbogbo àwọn fámìlì ẹ nílé how would you feel torí pé kò tí ì kàn ẹ́ ni o lágbára lọ́wọ́ Ọlọ́run gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá gbogbo ọ̀tá àwọn tí nǹkan tí a gbé dání yìí tó jẹ́ ọ̀tá ìyẹn nǹkan tá a gbé dání yìí òmìnira ìtúsílẹ̀ tá a fẹ́ gbà fúnlẹ̀ Yorùbá gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọ̀tá wa ìbáàjẹ́ ọmọ ìyá ìbáàjẹ́ ọmọ bàbá ìbáàjẹ́ ẹ̀gbọ́n ìbáàjẹ́ ìyá ìbáàjẹ́ bàbá tó láwọn máa tako ilẹ̀ Yorùbá yìí pé àní délẹ̀ lérí yìí wọ́n máa gba wájú wọ́n máa gbẹ̀yìn láti ṣọlọ́ gbogbo nǹkan tó sáwọn ṣẹlẹ̀ sáwọn ìyá wa tí wọ́n rèpù tí wọ́n pa tí wọ́n gbé tí wọ́n ṣe ṣàyàmàyàmà ó máa ṣẹlẹ̀ sí wọn tìrantìran ni. Who committed those crimes should be brought to justice. The harassment by law enforcement agencies on our federal highways be stopped. The extortion by all touts along the federal highways, especially from northeast or from the north to south and southeast particularly, be stopped. We have presented those demands to the government because before now they have reached out to every authorities on the land and there seems to be no response or positive response. Tí ó bá jẹ́ pé orí yín ti dàrú wọ́n pa àwọn èèyàn wa lọ́tún wọ́n pa lósì wọ́n pa wájú wọ́n pa lẹ́yìn wọ́n pa Dr. Aborode wọ́n pa àwọn èèyàn bẹ́ẹ̀ tí ò lórúkọ Yorùbá ń ké tuntun Yorùbá ń pariwo gọ́ọ̀mẹ̀ntì ò sọ̀rọ̀ àwa ní wípé tọ̀ àwa gbà mọ́ ẹ máa lọ ìyẹn lẹ wá dìde kẹ́dẹ̀ máa wo lórí burúkú Yàyà Bello yìí ní state ẹ̀ kò sí security ń bẹ o bí wọ́n ṣe ń wọ church tí wọ́n pa àwọn èèyàn ń bẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń pa ìmáàmù tí wọ́n ń gbé wọn tí wọ́n ń dú wọn olórí burúkú yìí tó ń support Fúlàní ó wà ń bẹ o ó máa kàn ẹ́ Yàyà Bello láìpẹ́ àti gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ìpàdé tẹ́ ṣe yìí. To their demand. So it's been submitted once again. I've conveyed the message to the President through the Chief of Staff and I've gotten the commitment of both sides. In order that we don't continue to have this hardship across the country, I've gotten the commitment of the union to lift their ban on the transportation of food items and livestock to the south. I've equally gotten the commitment of the major actors from the south not to attack lawful Hausa Fulani people or the traders in the south, and that the criminals amongst them, irrespective of your tribe or religion, should be handled effectively by law enforcement agencies. Law enforcement agency. Táwọn ọlọ́pàá gan ti sọ lẹ́nu ara wọn wípé ẹ máa fi nǹkan ṣàwọn pípò yìí torí tá a bá gbé wọn wá sí station wa tá a bá ti lè gbọ́ call látòkè a máa release wọn ni. A máa release wọn. Nǹkan tó yẹ káwọn gómìnà wa kan dìde kan sọ̀rọ̀ sókè. Àwọn àtọ̀húnrèwá ló wá ń dictate fún wọn kẹ́tì mọ̀ pé àwọn gógó fúnra wọn ti pera wọn lé àtọ̀húnrèwá. And we've gotten the commitment also that their lives and their livelihoods moving forward will be protected. So these are the messages we brought to the Chief of Staff to be conveyed to Mr. President. And I have to come with with my brother here, Chief Fani Káyọ̀dé, who helped in mediating. Okay, ẹ ṣeun púpọ̀ yá wa Princess Tèmiládé Àtinúkẹ́. Wọ́n ní I did not press red button for quarrel, but I am not happy with her comment or with his comment for asking for food while we are still fighting for freedom. Okay, ẹ má bínú mọ́, ẹ bá ti reply, ẹ má jẹ́ mo ti sọ pé ẹ má jẹ́ kí ìjà kó wà láàrin wa
àfi títóbi ọlọ́run bá bẹ̀yìn. Ìyá wa Princess Tèmiládé Àtinúkẹ́, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ má jà, ẹ jẹ́ ká gbé ní ìgbé ayé àlàáfíà àti ìrọ̀rùn láàrin ọmọ Yorùbá ni o, kì í ṣe pẹ̀lú àwọn àtọ̀húnrìnwá, kì í tiẹ̀ ṣe bíi Fúlàní, torí a lè gbé pẹ̀lú wọn. Ìwà wa ò jọra wa, kò jọra wọn, ìṣesí wa ò jọra wọn, ìsọ̀rọ̀ sí wa ò jọra wọn, èrònú wa ò jọra wọn, ìgbésí ayé wa ò jọra wọn. Àwọn inú gbó làwọn nífẹ̀ẹ́ sí kó máa gbé ní modern age tá a wà yìí. Kó máa kọ́lé ewé, kó máa gbénú ewé, kó máa pààyàn, kó máa bẹ́ranko gbé, òun ni tiwọn, kó máa bẹ́ranko lájọṣepọ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa èèwọ̀ ńlá ni gbogbo eléyìí fún wa. A lè gbé nínú igbó, ṣùgbọ́n inú igbó tá à ń gbé yìí ó ní nǹkan tá à ń ṣe ń bẹ̀ lẹ́gálè, oníṣẹ́ tá à ń ṣe ń bẹ̀, ṣùgbọ́n tiwọn kó máa fòkùnkùn bójú ní tiwọn. Torí náà la ṣe ń fi gbogbo àwọn tí wọ́n ń gẹṣin lọ́sàn-án tí wọ́n ń gun ènìyàn lóru, àwọn kúkúrú lọ́sọ̀gbọ̀ ọ̀rọ̀ lóru nínú gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ṣèbìtà tí wọ́n ń dalẹ̀lẹ̀ Yorùbá, ìpè alálẹ̀ máa dà wọ́n, alálẹ̀ ó máa dojú ìjà kan wọn láìpẹ́ láì jìnnà pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. In the mediation, and also here is the president of the Amalgamated Union to give you this short briefing. Thank you very much. Yes, I think it's good you hear from Sigofiskanka. Good morning, everybody. I'm sorry, good evening, everybody. My name is Comrade Dr. Mohammed Tahir, National President, Amalgamated Union of Foodstuff and Cattle Dealers of Nigeria. Today, we are very happy to discuss about the issue to presidency. Really like what our governor of Kogi State say. Yes, we agree to what is done, then we call off our nationwide strike. Ní ìdíkẹ́ call of strike yẹn, ẹ má call of strike. Ẹ jẹ́ kí strike yẹn continue. Káwá wo ẹni tó máa affect. Bẹ̀yìn, ẹ má gbóúnjẹ wá. We don't need your food anymore. We don't need your food. Don't bring your food in exchange for our lives. Our lives and our lands, our properties are precious to us. We don't need your food. We can do without your food. Go away with your food. We don't need your food in our land anymore. We're waiting to action and our demand. We are very thankful Governor of Kogi State, Alhaji Yahya Bello, to enter this between we and federal government, and that our problem we're facing South and Southeast for our members destroying our property, killing and whatever. So now we are waiting to what the action to want to see practical from our government. We very appreciate again to Governor Yahya Bello, Kogi State, to give us time to discuss. We call all our, he follow our, like his governors of South and Southeast, that problem we're facing. So he's assuring us to this our problem, it cannot happen again. So we're very happy for him. We're very thankful for him. And we want to beg him to address for all governors of South and Southeast, everybody considering what our problem, to push us to the nationwide strike. And he listened to what their government and Governor, Excellency Governor of the State, enter in between we and this problem. So I'm very thankful for everybody. We need to peace in this country. We need peace in this country. We need to maintain peace in this country. We're Nigeria. We don't want your peace. You are coming in this seat. We don't want your peace anymore. Go back to your north. Sell your foodstuff to your people
to your cows and to your goats, to your animals, to your leaders. We don't need your food anymore in the southwest. Ìgbé tó yẹ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n máa pariwo lélẹ́yìí. We don't need your food anymore. Bẹ̀yìn kẹ́ ẹ tó strike. Fi agídí pè yín wá sí ọ̀dọ̀ wa. You can retain your food. Eat your food. We don't want your food, but we want peace in our land. We want freedom in our land. We want our land. And we want our people to be alive, to stay alive, so that they can reap the fruit of their labors. Ìbágbépọ̀ àwa àti Fúlàní kò lè jọmọ́. Fani Káyọ̀dé tó bá continue bó ṣe ń bá lọ yé wàá fẹnufẹ́ra bí abèbè. Mo mọ̀ pé kò ń pẹ́ o lè lọ sí court, o lè sọ pé o lọ sue, o sue Marcus, o sue àwọn ọmọ tó sọ̀rọ̀ wípé 1 billion 10 billion torí bí tí wọ́n ti ń jẹ nìyẹn, torí o lè ní ẹ́ at the expense of the Yorubas. Ìgbà tí yà ń jẹ àwọn èèyàn tó lọ represent wọn tó ń sọ nonsense, ò ń sọ shit, òmòye àwọn Fúlàní tó lọ represent wọn níbẹ̀ yẹn. How many Yorubas ló wá síbẹ̀? Only you ló represent Yoruba. And you are representing Yorubas because of your selfish interest, not because of we Yorubas. How many Yorubas did you consult before you go there? How many Yorubas? No people, yeah, join me. Yahaya Bello has counted himself as one of the Fulanis. Yes, so be it. What about you? Thank you very much. His Excellency, our Governor, the Governor of Kogi State. My name is Comrade Dr. Awal Abdullahi, the President of the Northern Consensus Movement, which we worked along with Amalgamated Union. It was a teamwork, but all under Amalgamated Union that we've been able to, go on this no food supply to the southwest and the southeast, in fact, the entire south. But we want to most sincerely thank Governor Yahaya Bello for his intervention. If not for his intervention, honestly, we were not willing to go off on this strike. It was supposed to be an indefinite strike. It was supposed to continue. That's exactly what we need from you. We need an indefinite strike. We don't want to be part of you anymore. We don't want to be part of this resolution anyway. But we are concerned. What the jet junla for me. Fani Káyọ̀dé could be part of this process. It's a shameful thing. It's a shameful thing. Bí mo ṣe rate here 2 weeks ago, ó dẹ̀ degrade ààrẹ, ó já rank ààrẹ finally. Ibi tó yẹ kéèyàn ti bá ọgbọ́n, téèyàn bá bá àgọ́ níbẹ̀, in fact ojú á máa tì ni. Until just no time, until when the government accepts our demand and approve. But with his intervention, we've withdrawn, we followed the strike, and we are right now, like I said, appreciative of him. We've asked him to do a follow-up. He has promised he's going to do a follow-up. We trust and believe him. We accept his word. He's very committed. We see the sincerity, and then for so many reasons, we believe that Governor Yahaya Bello will not. Yes, you can see the sincerity, but we are seeing the deceit in what he's been saying. Deceit. Because we can no longer take it. You can't take it anymore. Àwọn ẹ̀gbin oníyọ̀rọ̀ tẹ́ ẹ fi ń kàn wá, we can't take it anymore. Relent. We believe he's going to do everything humanly possible. Since he can call us and call our brother Fani Káyọ̀dé is here, and as you can see, everybody knows we're all splitting fire over this thing. But today we are sitting on the same table, courtesy. That fire go gonna need you. Continue with the fire. Tell Bani continue to speed the fire. Fire will come from heaven and devour you. Fire will consume you. Of Governor Yahaya Bello. So we are honestly and most sincerely thanking Governor Yahaya Bello for this effort, and like we hope, like he promised. Bẹ́ẹ̀ni mo mọ̀ pé èbìrà pé bòròrò ni mo mọ̀ pé èbìrà ni kí lórúkọ ẹ̀, ṣùgbọ́n he's behaving as if he's a Fulani man. He's a slave. What take her as for a slave Fulani?
ṣòro pé tó máa dé Kogi máa spear òun tó máa pa gbogbo Kogi state tó ni. It's not going to be spared. And we believe he's going to follow it up to a logical conclusion. Thank you very much. Good evening, gentlemen. Ó di mẹ́rin ó dà àwọn mẹ́rin tí wọ́n sọ̀rọ̀ kò tí sí Yorùbá kankan tó Actually, sọ̀rọ̀. we are very happy today being taught March 2021. And equally, we are very happy and we appreciate the deed of our Excellency Governor Yahaya Bello of Kogi State being intervention of our problem between us and the government in Chile. We are very happy and we sincerely turn our expression to the Governor Yahaya Bello, and now is the father of this issue, and he promised that all our demands are going to be solved, inshallah. So we are very happy. We pray Almighty Allah for his guidance and success toward his deeds in his government. Thank you. My name is Comrade Ahmed Alarama, General Secretary of Amalgamated Union of Foodstuff and Cattle Dealers of Nigeria. Thank you. Your Excellency, ladies and gentlemen of the press, members of the high table here, my Now, name is Femi Fani Kayode. Ibi tí à ń lọ gangan leléyìí, ibi tí à ń lọ gangan leléyìí, ẹ wá farabalẹ̀, ó possible ká pause video ẹ̀ as many times as possible. A máa mú point ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Tó sọ pé òun represent Yorùbá, ó nìyẹn. Tẹ́ ń pè lọ́mọ yín. Ọmọ àlè máa fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ àlè. Ọmọ ọkọ ó máa fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Mo ti sọ lẹ́ẹ̀kan, ọmọ kìnìún ò kì í yàrá, ọmọ tẹ́yà bá bí ẹyá ní jọ. Kó lọ sí court, kó sùn sí court, kó ṣe nǹkan tó bá wù ú. We are not sending him to represent us. Àwọn mélòó ló consult, ọmọ Yorùbá mélòó ló consult. Kó tó lọ bẹ̀rẹ̀ sí ní represent orí burúkú kan, kó tó máa sọ òṣì nonsense ọ̀rọ̀ lẹ́nu. Former Minister of Aviation and former Minister of Culture and Tourism. I have to start by expressing my profound thanks to Governor Yahaya Bello, the Governor of Kogi State, to every single person that is seated here, Zakin Yaki, the President of the Union, the Secretary, and all the other people seated here, and their various teams, for deeming it fit to invite me to be part of this very, very crucial task, which was mandated by President Buhari to bring settlement to this very complicated issue, which, in my view, and it's obvious to the view of anybody, would have definitely have snowballed into a major crisis in this country had it not been. Ṣé ti rántí ẹni tó ràn? Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká tún padà gbọ́. To invite me to be part of this very, very crucial task, which was mandated by President Buhari. It was mandated by President Buhari, which means pé gbogbo nǹkan tó lọ sí pẹ̀lú olóyè Sunday Igboho. Òun follow order President Buhari ni, Buhari tó ti kú. Ẹni tó ń wọ mask fún ní Aso Rock, òun ló lọ represent order ẹ̀. Ìwọ play part ẹ̀, o mọ̀ pé o lè mọ bó ṣe máa wọlé sí lára, kó wọlé sí lára sọ̀rọ̀ tútù sọ fún. Ó dẹ̀ wọlé, ó ṣe bí èèyàn gidi, bí èèyàn tó tọ́, láì mọ̀ pé fake, stupid fake. This same Buhari náà ló tún rán sí kó lọ represent Yorùbá. Is Buhari a Yorùbá man? Tó yẹ pé Buhari ló máa wá mandate ẹ pé ó yá wá represent àwọn èèyàn. Torí Buhari ti mọrú èèyàn tó jẹ́. Because he's working for Buhari, he's a betrayer. And he's going to betray our people if care is not taken. Ká má lọ gbára lejò. Thank God bó tètè fi rẹ̀ hàn báyìí. Èèyàn lẹ́sàn ẹranko lóru. Ó wá sọ́dọ̀ wa ní last 2 weeks. Gẹ́gẹ́ bí èèyàn gidi, ó portray rẹ̀ gẹ́gẹ́ bí èèyàn gidi. But lẹ́ni, ó ti portray rẹ̀ gẹ́gẹ́ bí the other way, gẹ́gẹ́ bí other person. Èèyàn tó ń lérí léka. If you don't do this, ẹyẹ tó dá òyìnbó bolẹ̀ bí ọ̀pẹ rẹ̀. Ó ti wá di ẹni tí Buhari ti wá mandate ẹ̀ láti represent ìran ẹ̀ lẹ́ni. Tí ó sọ pé let me consult my people. Let me hear from my people. Let me receive order from them.
If I didn't tell them, if I didn't receive go ahead order from them, I won't do anything. Ó ti rí Yorùbá bẹ́ẹ̀, wọ́n ní àgùntàn ó ti rí Ràìmí bẹ́ẹ̀ kó tó gba tọwọ́ ẹ̀. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń jẹ́ Ràìmí ń bí. Àgùntàn ti rí Ràìmí bẹ́ẹ̀ kó tó gba tọwọ́ ẹ̀ tó rọ́mọ̀ pé òun lọ òun bọ̀ náà Yorùbá máa sọ pé tá a bá gbàgbé ọ̀rọ̀ àná my foot. Ọ̀rọ̀ àná my foot. How could you stoop that low? Láti lè represent láti lọ bá àwọn Fúlàní darandaran láti máa bá wọn ṣe meeting, reconciliation meeting on top of what? We didn't send you an errand. Who sent you? Ṣáwọn ọba ló rán ẹni àbáwọn governor? No. Fúlàní ló pè ẹ́, Buhari tó ti kú bóyá nù sàárè ní Buhari ti lọ pè ẹ́. We come and represent your people. Oga. To bring settlement to this very complicated issue, which in my view, and it's obvious to the view of anybody, would have definitely have snowballed into a major crisis in this country had it not been for this intervention. And I have to commend Governor Yaya Bello and his team and all those that were involved in this. How they did it, I really don't know up till now. It's more or less like a miracle because Yaya Bello tó ń support àwọn Fúlàní ni wọ́n ń comment. Kò tí mọ̀ pé orí ẹ ti kú gbogbo owó tó kàn kàsà. Ó ní àmọ̀jù ẹ̀kọ́ ń dà yín láàmú. Torí tí àmọ̀jù ẹ̀kọ́ ò bá dà yín láàmú, ẹ jókòó síbẹ̀ gbogbo nǹkan tí wọ́n kà sílẹ̀ yẹn níbo ló ti gbà favour Yorùbá. Ẹ dẹ̀ jẹ́ sọ fún ọmọ Yorùbá. Torí nínú rúmọ̀, òótọ́ máa ń wà ń bẹ̀ o. Tá ẹ bá ṣọ́ra pẹ̀lú oúnjẹ táwọn Fúlàní fẹ́ máa kó wáyé, that's another way. Ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, wọ́n ti fail. But this is another means láti eradicate Yorùbá. Mo gbọ́, but mi ò confirm ẹ̀. Ìpé wọ́n fẹ́ máa poison àwọn nǹkan tí wọ́n fẹ́ máa kó wá sílẹ̀ wa. Tẹ́ ẹ bá wà very careful. Ẹ ní Queen Stanley díẹ̀díẹ̀ ni. Tó bá yá, wọ́n á ní àjàkálẹ̀ àrùn. Wọ́n lòun ló ṣẹlẹ̀ òun ló jà nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá insist lẹ́nìkẹ́ rẹ̀ sí ìṣòro oúnjẹ wọn pé we don't want your food. Ọjọ́ iwájú wa la fi ṣeré. Life wa la fi ń ta kite. We need to be careful. Kò tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní kó màálù wọlé wa. Ṣèbó nìkan tí yóò bá ń jẹ. Ṣèbá lómi alódò. A lè máa pẹja lódò ká máa jẹ ẹja náà. Kò síbi tí ẹ máa dé, kò sílùú kan tí ẹ máa dé tí ẹ ní poultry farm. Ẹ jẹ́ ká lọ ká venture sínú poultry farm. Ẹ jẹ́ ká lọ sí Republic of Benin ká lọ máa kẹ́dìyẹ wọlé. Ká máa kẹja wọlé ká máa jẹ. Kó tó di pé àwọn abẹ̀rẹ̀ sí ní àwa náà ní ṣebí kó tó di wípé wọ́n kú January 15, 1966 ṣèbá ní ranches. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ ranches ti wà. Must we rely on these people? Must we live on them? Must we eat their food? We don't need to eat their food. We have a fertile land. Ilẹ̀ Yorùbá is the second most fertile land in the world. Kò sí nǹkan tá gbẹ́ńlẹ̀ wa tí ò ní jẹjẹ tí ò ní yield the multiple seed and fruits. Àwa kì í ṣe pé tó bá yẹ pé ìgboro ni mo gbé dàgbà sí pé inú Èkó ni wọ́n bí mi sí mo lè sọ pé kíní mi ò tiẹ̀ gbé lẹ́kọ̀ọ́ mi gbé anywhere. I lived in the village in the bush. Kó tó di pé mo fi ojú mi kan iná ìjọba pé mo mọ bí wọ́n ṣe ń tan TV. Mo ti wà ní secondary school. Ibi tí ò sínú tí ò sí anything. So I lived in the village. Mo mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní village. And my father was a well-recognized farmer. Mo mọ bí wọ́n ṣe ń dáko. Mo mọ bí àwọn èrèkò wa ṣe ń jáde. Ọ̀gẹ̀dẹ̀ wa tó bá so tí ò bá tí ì là àní bẹ lóko. Ọ̀gẹ̀dẹ̀ ó máa gbogbo máa tóbi báwọn máa là. Aṣọ pé ó ti gbó ṣùgbọ́n tí ò báyìí tí ó bá bí kó máa pọ́n àníge tó bá dẹ̀ jẹ́lẹ̀ tí ò tóbi ìbá máa pọ́n àwọn ọmọ kéékèèké la máa jẹ́ tí wọ́n máa sọ pé eléyìí ò dáa. Àwọn ọ̀gẹ̀dẹ̀ ńláńlá àwọn oṣù tó máa tábàkù ọ̀bọ̀kù àlébè. Ẹ wo oṣù kan tí bàbá kan fi hàn wá lásìẹ̀ iṣu dàgí iṣu yẹn ò tí ì ta láwọn àwọn tó mọ dádì mi tó mọ wọn dáadáa. Àwọn oṣù tó yẹ pé a máa gbìn lọ́dún kan báyìí ẹ̀dá alààyè kan ò lè gbé láti inú kòkó dẹ̀ la máa gbin irú àwọn oṣù yẹn sí. Inú kòkó abẹ́ igi ṣùgbọ́n tó bá jẹ́ àwọn ordinary iṣu ìbòjú ò gbọ́dọ̀ sí lórí ẹ̀ ṣùgbọ́n iṣu dàgí inú kòkó ìdí ọ̀pẹ ibi tá a máa ń gbé sí adẹ̀ tábọ̀kù àlẹ́yìn ọdún kan á ní ilẹ̀ wọn wà fertile so must we wait for them kó gbóúnjẹ wá fún wa ká tó jẹun. We don't need their food anymore.
gbogbo eléyìí tí Gani èyí tí Fani Káyọ̀dé ń sọ ẹ sọ pé ọ̀gbẹ́ni wá òun sọ sápò ara ẹni. Ẹ jẹ́ ká push àwọn ará bí lọ so that a lè padà sínú abúlé láti máa dáko bá a ṣe ń dáko lọ́jọ́ sí. Kòkó tá a bá gbin kòkó within 2-3 years àwọn species kòkó kò wà tí pé within 3 years kò ní ga jù báyìí lọ ṣùgbọ́n àti máa sọjá àti máa méso jáde. Àwọn ni wọ́n pè ní agricultural species, different species. There are so many things tí wọ́n rí ilẹ̀ wa tẹ́ pé wọ́n lè rí anywhere in the whole world like bí obì àbàtà and co. Àwọn mélòó ni wọ́n gbin orógbó ilẹ̀ mélòó lórógbó ti lè dàgbà tó ti lè so. Ṣùgbọ́n wọ́n gbin ilẹ̀ wa germinate á germinate á dẹ̀ so. Tẹ́ bá fi inú igbó kan lẹ̀ báyìí pé ẹ máa gbin o ẹ ti filẹ̀ ẹ lọ padà wá síbẹ̀ lẹ́yìn oṣù mẹ́fà kẹ́ wá wọnú igbó tó máa ti wà bẹ́ẹ̀ igi mi àti ga ju 2-story building lọ láàrin oṣù mẹ́fà. So why don't you clean our land? Can clear our people off our land, then we go back to mechanized farming. Kíjọba wa dìde kó bẹ̀rẹ̀ sí ní assist àwọn farmers wa, not these present crops of government, because this government they are stupid, they are fools, they are thieves, they are rogues. We don't want them in our system. Mo dẹ̀ mọ̀ pé reason yẹn tí wọ́n ṣe fẹ́ kí Yorùbá dá dúró tán wọ́n mọ̀ pé tá a bá dá dúró tán the end has come for them. Ìpè wọn ò ní kankan wọn ò ní lẹ́nu ọ̀rọ̀ mọ́ wọn kò sí kankan tí wọ́n máa lè tán tí wọ́n lè sọ anything mọ́ nílẹ̀ wa because we don't want them. They are all thieves. We know them. We know their crimes. We know where they belong to. That is the reason tí wọ́n ṣe ń try gbogbo best tí wọ́n. It's quite unfortunate pé Tinubu started well but unfortunately gẹ́gẹ́ bí Saul ó end in such a disastrous way. Torí 90s ló ti ń pariwo wípé Nigeria can never be a one country. But he wants to be the president by all means. Irú Romborun, irú wọn náà ni irú Fani Káyọ̀dé tó ń sọ̀rọ̀ òṣì àlùfàǹṣà lẹ́nu yìí. Ẹ tí gbọ́n kankan lẹ́nu ẹ o, ẹ tí gbọ́n kankan. Mo sọ fún yín mo ní màmá pause ẹ̀ bó ṣe ń sọ màmá pause ẹ̀ máa gbọ́. Until we rise up, until tá a bá dìde, ní rọ́nà lọ. Hello sir. Hello. Hello. Hello? Hello, sir. Hello, sir. Ẹ jẹ́ ká play video yìí tán kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ní pè wọlé ẹ má bínú torí Ọlọ́run. Because I fẹ́ round up program by 10 o'clock. Until tá bá dìde ká bẹ̀rẹ̀ sí ní orú Fani Káyọ̀dé tó lọ sọ̀rọ̀ yìí tó bá ti ń dé báyìí káwọn èèyàn wọn kọ́ ti mọ́ọ̀pù lé ẹ̀. Kọ́ sọ wípé we didn't send you an errand. Who sent you? Ká fi ṣe scapegoat, the first scapegoat number 1. Àwọn tó kù wọn á súnra kì. Ó ṣe lè máa lọ kó lọ máa represent wa for what? On top of what? Ṣàrùn ẹ̀ ń ṣe ni abẹ́ ń ṣe ni. Ìkà ṣíṣe báyìí ni wọ́n fi ń bẹ̀rù ẹkùn. Ẹkùn ń ṣe ẹran ọkọ tó tóbi náà. Ṣé ẹ̀ bá tí ì rí wọn nínú gbórí? Àṣà máa wò wọn nínú Niger White. Ẹkùn ò kí ń ṣe ẹran tó tóbi ṣùgbọ́n torí pé ó ń ṣèkà. Ìkà tó ń ṣe tẹ́rin bá rí ẹkùn báyìí bó jẹ́ yọ ẹkùn kan lérírí ó máa ferege ní bó ṣe tóbi tó. Torí ó ti mọ̀ pé ẹranko yìí ti bá fojú di ọjọ́ ọkú mi mò ń fojú di yẹn. Kìnìún go bó ṣe lágbára tó kìnìún ò kì í ta sẹ́kùn rárá. Torí ó mọ̀ pé ẹranko tó burú ẹranko tó le ni. Bó ṣe sọ̀rọ̀ yẹn tó ṣe dé láti mítì yẹn káwọn èèyàn ti lọ dúró síwájú ilé ẹ̀. Torí ó ti mọ̀ pé òun free òun ò ní rìn by the road òun máa rìn by air ni. Yes ṣèbáṣà ọ̀nà títì ló ṣà máa rìn délé. Ẹ jẹ́ ká lọ dúró de lẹ́nu ọ̀nà ẹ̀ kó tó dé ká ti fọ́ gbogbo kó ti bà gbogbo ilé ẹ̀ jẹ́. Wọ́n ní pé that's an example. Sample ni ẹ la fún ẹ. Don't represent us again. Kọ́dẹ̀ sọ fún gbogbo àwọn wèrè àwọn olórí burúkú tó pera wọn ní gọ́vnà àwọn olórí burúkú tó pera wọn lólórí àbí nǹkankan tí wọ́n ṣe wá yàmàyàmà bó ṣe wù wọ́n. Ká máa fún wọn ní sample kiri bẹ́ẹ̀. Wọ́n á súnra kì. Mélòó ni wọ́n fẹ́ pa nínú wa? Bọ́n torí pé àwa gentle, àwa accommodative, kì í fẹ́ máa sọ̀rọ̀ ságbàlagbà, fẹ́ máa kọjá àyè wa, wọ́n ṣeré wọn ṣeré, wọ́n ṣàkúrò ń bẹ̀, ìgbà mélòó náà ló kù? Ìyà ọjọ́ kan ó lè rán ni sọ́run ọ̀sán gangan. Ìyà ọjọ́ kan péré ó lè rán èèyàn lọ sí ọ̀run ọ̀sán gangan. Ká máa wá sọ ìyà ẹ̀mọye ọjọ́ tó sì kù tí dispensation máa fi kúrò ń bẹ̀. Ìmọ̀lẹ̀ jẹ́ ìtàn yìí mo báyọ̀ kan sọ̀rọ̀ lálẹ́ yìí. Mo sọ fún wípé ṣé ẹ rí
nǹkan tó bá ti lè mú torí wọ́n mọ̀ pé ó ti fẹ́ lé sí nǹkan tó bá ti lè mú wọn wípé báyìí o wípé wọn ò rí ilẹ̀ wa gbà between now 2023 ẹ má jẹ́ ìtàn yín wọn ò lè ever gbé ìjọba fún anybody except Fúlàní gbogbo nǹkan tó bá máa gbà ló máa ṣe ṣáàgbọ́ tí wọ́n sọ pé àwọn tí wọ́n ń pààyàn yìí wọ́n dìde lọ kó wọn láti Mali láti Senegal láti everywhere ìpè kán lè win 2015 election ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n win tí wọ́n kọ̀ láti padà sílùú wọn gbogbo nǹkan tó bá máa gbà náà máa òun ni wọ́n ti ń ṣe sílẹ̀ yìí miyetti aláṣẹ ẹ má gbọ́ ẹ tí wọ́n bá máa fà á lọ wọ́n máa fà á bọ̀ wọ́n á fún ọ ní 490 billion yẹn ẹ̀rí àwọn Boko Haram àwọn terrorists wọ́n fún olówó wọ́n fi ń tù wọ́n lójú torí next election tá a bá lọ dúró dìgbà yẹn tó wáyé pé wọn ò rí ilẹ̀ wa gbà before 2023 àgbé because 2023 wọn ò ní ever gbà kí Tinubu débẹ̀ a sì ń sọ fún sìn kò gbọ́ ìbí ajá tó bá kú fẹ́ sọnù kó bá fẹ́ sọnù kí n gbọ́ fèrè ọdẹ à ń sọ fún eléyìí da gòrònù bíi tèmi Fáyẹmí kò tí ì gbọ́ etí ikú à ń bá ṣe Ṣéhù Mákindé à ń bá sọ̀rọ̀ sí kò tí ì gbọ́ à ń bá Sanwó-Olú sọ̀rọ̀ kò tí ì gbọ́ 2023 wọn ò lè ẹ́ bá gbà kí ẹni southern kò débẹ̀ wọ́n ní ẹ pé bẹ̀ tí wọ́n ti fa Goodluck kílẹ̀ kan gbé fún Goodluck mo ní ẹ wò ó tẹ́lẹ̀ wọ́n fẹ́ gbé fún Goodluck bẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí táwọn south tún ti dìde àwọn Niger Delta ti dìde militant wọ́n ti dìde àwọn south east wọ́n ti dìde ESN àwọn Yorùbá gbogbo wọn làwọn ò ní gbà ẹ wá ní pé wọ́n fẹ́ gbé fún Jonathan mo ní wọ́n ti drop ẹ̀ agenda yẹn wọn lè ever gbé sílẹ̀ fún wọn nǹkan tó bá máa gbà náà máa ṣe fún nǹkan tó bá máa gbà bójá kó dógun lẹ̀ kí wọ́n sọ wípé Buhari tó ti kú kó sì máa ṣèjọba lọ wọ́n á ṣèkan ìkan á ṣèkan nu méjèèjì torí wọ́n mọ̀ pé kò sí anybody tó máa débẹ̀ tí kò ní sọ wípé ìzáìdà kó padà sínú national conference tí wọ́n ṣe ń gbà yẹn result ẹ̀ ọ̀ kó sọ wípé okay o àfẹ́ pín nǹkan méjì yẹn máa ṣẹlẹ̀ torí náà wọn ò ní ever gbà láyé ìgbà àwọn olórí yìí tí wọ́n kàn sí ṣe àwọn Fani Káyọ̀dé tó sì sọ pé wẹ́ wàláì kò sí wàhálà ẹ jẹ́ á continue. See, people don't fully appreciate that had it not been for this intervention, things would have got much worse. Already things were getting bad. A goat that would have cost 150,000 in the south before, and his team, and all those that were involved in this, how they did it, I really don't know up till now. It's more or less like a miracle because you see, people don't fully appreciate that had it not been for this intervention, things would have got much worse. Already things were getting bad. A goat that would have cost 150,000. That's your problem. People are not complaining. Are they complaining? No. Nobody is complaining because we are satisfied with what we have. We are content with which we are fully satisfied with what we have. Fani Káyọ̀dé, nobody in the southwest ló ń rán ẹníṣẹ́ tó lọ ṣe iṣẹ́ ara ẹ̀ ló lọ jẹ́. And you know how many millions of naira ló máa wọnú àpò ẹ̀ pẹ̀lú òṣì nonsense iṣẹ́ tó lọ ṣe yìí. Láti ìgbà tó ti wà mẹ́rin sọ pé you are a millionaire and you can never become a wretched man. How many people ló ti liberate from poverty? And people are dying in abject poverty every day. Ẹlòmíì orí fífọ́ lásán ló ràn lọ sọ́run ọ̀sọ́gọ́gọ́. When there is no medical facilities, there is no good health. Fún àwọn èèyàn, when you go to the hospital, you have to pay through your nose. Láti lè treat ara ẹ̀, ẹ̀ fẹ́ ra abẹ́rẹ́ lásán, you will need to pay. So how many people are you representing? How many people have you liberated from poverty? Nobody. So why you portray yourself as a representative? You are not our representative, but you are representing yourself. You are representing your pocket. Perhaps you are representing your family, but you're not representing my family. You are not representing my people because my people are dying every day. And you never mentioned them. You never talked about this. In the south before, in some parts had gone up to 800,000, 1 million within a matter of days, and everything skyrocketed in prices. There was no meat. If this had gone on for another 1 month, tempers would have flared, things would have begun to happen, and of course there would have been attacks left, right and center and reprisals all over the country. So we thank God that once the governor was asked to do God will run any ṣètò Satan, selfish interest, self-centeredness, òun ló rán ẹni iṣẹ́ tó ń jẹ́. No one sent you, not God. Because Ọlọ́run gan ò lòdì sí wípé defend yourself.
And if you cannot defend yourself, no one is coming to defend you. Now you can see the typical example now, my people, my fellow Yoruba people. You can now see it now. There is nobody can defend you. You need to rise up now and defend yourself. This is the Fani of last 2 weeks that is singing Oduduwa Nation, that is singing restructuring, that is singing not going back. Has now turned back now to be singing and to be representing Buhari and the Fulani people at the expense of the Yoruba people. Should we sit down and fold our arms and be calling this our representative for Messiah? Fani Kayode is not representing us, he's representing his pocket. If we fail to rise up now and say no to him and his people and his carcass, we are going to die one by one and en masse. If not en masse, we're going to die one by one. And at the end of the day, they are not going to say anything. They will not say anything. Don't see them as your Messiah. Don't see them as someone that is coming to fight for you. Don't see them as someone that is going to save you. It's better kí gbogbo wa tètè dìde. Wọ́n tó bá ní agbára, wọ́n tó bá ní ipò, wọ́n tó bá ní owó, tó bá ní ìfẹ́ ilẹ̀ lọ́kàn. Rise up now. Because if you are saving your people, you are saving yourself as well. You are saving your conscience. You are saving yourself from that pains to run through your veins. You are saving yourself from that guilty conscience. You are saving yourself from misfortune. These people, they don't have conscience. They don't have conscience. All they know is money, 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 and power. Anything aside money is power. Anything aside power is money. That is a watchword. So are we going to continue to wait for them? I can promise you 1001% we will all be perished if you continue to wait for them. We will all be perished. And they are not going to say anything. When they are with you, they sing praises of you. They behave as if they are in support of what you are doing. But behind you, they are hitting you hard, biting you hard behind you. Even when they are singing praises of you, be watchful. To batin woju ma facial expression. If your enemies are sitting right there behind you, don't mind my statements. I'm just saying this to cool his mind. We just have to be careful. This is a typical example. This is 1 out of 1,000,000. This is 1 out of thousands. This is 1 out of hundreds. You know, I won't load it any. Sorrow kan fún wa. Tó máa sọ pé ẹ jẹ́ ká lọ wo ìta wò. Otherwise, ọmọ Yorùbá. Do this, he acted within 72 hours and brought the matter to a resolution. And that is extremely impressive. And I believe that if only we could continue like this in national affairs on virtually everything, and we had this sort of strong leadership across party lines, across religious lines, across ethnic lines, our country would be a much better place, and would have a much greater future. So I have to commend him for that, and all of those that are seated here. The reality of the situation is this: it's very simple. People were being killed. People were killed during the course of the Shasha, killings. Now, Emma Agbon so people were being killed. People were killed during the Shasha and whatever. Emma Agbon want to so power. When you mention Yoruba kankan, ibi tẹ́ máa ti mọ̀ pé this man is a vagabond. This man is a bastard. Any length tó bá wù kó lọ, he's a bastard. Aláboyún tí wọ́n pa toyúntoyún, ṣó lè gbàdúrà pé kó pa ọmọ òun toyúntoyún, àbí kó pa ìyàwó òun toyúntoyún tó bá ti gbàdúrà sí rẹ̀.
mo accept nǹkan tó sọ wípé ọmọ òun nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin aláboyún yẹn ní ṣàṣà pé kó ṣẹlẹ̀ sí ọmọ òun kọ́mọ ẹ̀ kú toyúntoyún àbí kíyàwó ẹ̀ kó kú toyúntoyún àbí kí fámìlì ẹ̀ kan tó súnmọ́ kó kú toyúntoyún bẹ́ẹ̀. People were killed during NSAS, people from the north. ṣe ti gbọ́ nǹkan tó sọ ẹ jẹ́ ká tún gbọ́ dáadáa. People were killed during the Shashab conflicts. People were being killed during the NSAS. The north, people from the north, but not people from the south. Not people from the south. Olori Buruku number 1. Affairs on virtually everything, and we had this sort of strong leadership across party lines, across religious lines, across ethnic lines. Our country would be a much better place, it would have a much greater future. So I have to commend him for that, and all of those that are seated here. The reality of the situation is this, it's very simple. People were being killed. People were killed during the course of the Shasha killings. People were killed during NSAS. People from the north were slaughtered. People from the north were slaughtered. Now, Ejo, eba wa sọ fún olóyè Sunday Igboho, at this juncture, tabaturi Fani Káyọ̀dé nílé ẹ̀ tó ń bá wọn fẹ̀yìn, it means pé ọmọ Yorùbá wọ́n á kí ẹ lénìí, wọ́n á bú ẹ bọ́dọ̀lá o. Kó má jẹ́ kó ọmọ Yorùbá, kó má jẹ́ kí Fani Káyọ̀dé kó ti ọwọ́ ẹ̀bọ ṣọlọ̀. Only people from the north were being slaughtered. Kò sọ̀rọ̀ nípa people from the south o tí wọ́n pa nígbà NSAS. Kò sọ̀rọ̀ nípa ẹ̀. Hey, àwọn olórí tẹ ní yìí ṣá, kí ló dé? Would be a much better place, it would have a much greater future. So I have to commend him for that, and all of those that are seated here. The reality of the situation is this, it's very simple. Very simple. People were being killed. People were killed during the course of the Shasha killings. People were killed during NSAS. People from the north were slaughtered. Innocent people were killed, targeted and killed. Shetibo, not the southerners, but the northerners. Now, ewa wo, kawa gbero statement yìí, kawa gbelo United Nations. Ẹjọ́, àwa dẹ̀ ń pariwo pé wọ́n pa àwọn èèyàn wa, tí Fani Káyọ̀dé dẹ̀ mọ̀ wípé wọ́n pa àwọn èèyàn wa. Now, Fani Káyọ̀dé is from the southwest. Kò wá sọ wípé during the NSAS, during the Shasha killing, wípé a pa àwọn Fúlàní, a slaughter Fúlàní. Ẹ wá gbọ́ná. Kí ni ẹ fi pé United Nations máa sọ? Because this man is from our side and is representing us. Ẹ sọ̀rọ̀ sókè, ọmọ Yorùbá. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ̀dá tó bá ní gbẹ̀túgbẹ̀tú, ẹ̀dá tó bá ní àfọ̀ṣẹ, ẹ̀dá tó bá ní ohunkóhun láti fi jà fúnlẹ̀ Yorùbá, gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá pátá, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ ìpè fún wọn. Àwọn tó bá ní àní rọ́nà lọ láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba, ọ̀nà máa dí mọ́ wọn o, ọ̀nà máa dí mọ́ wọn. Lábẹ́ àkóso bó tilẹ̀ wù kórí, ọ̀nà á dí mọ́ wọn tẹbí tará. Lábẹ́ àkóso bó tilẹ̀ wù kórí, ọ̀nà á dí mọ́ wọn tìrantìran. Ẹ bá wa share program yìí, wọ́n ti ń gbìyànjú láti flash ẹ̀ again. Wọ́n ti ń gbìyànjú láti flash ẹ̀. Wọ́n ti ń gbìyànjú láti flash ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ love, ẹ tẹ like. Ẹ tẹ love, ẹ tẹ like. Ẹ tẹ love, ẹ tẹ like. Wọ́n ti ń gbìyànjú láti flag ètò yìí again. Wọ́n ti ń gbìyànjú láti flag ẹ̀. Press love and like. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like. In parts of the southwest, and the reaction was very all of those that are seated here. The reality of the situation is this, it's very simple. People were being killed. People were killed during the course of the Shasha killings. People were killed during NSAS. People from the north were slaughtered. Innocent people were killed, targeted and killed in parts of the southwest.
And the reaction ṣé ti gbọ́ in part of the southwest ó tún sọ categorically in part of the southwest àwọn Yorùbá tá a bá react lọ́wọ́ yìí á jẹ́ pé ọmọ àlè ní gbogbo wa o including myself tá a bá react lọ́wọ́ yìí á jẹ́ wípé olórí ọmọ àlè ní gbogbo wa pátá gbogbo ọmọ Yorùbá including myself sí nǹkan tí Fani Káyọ̀dé tó sọ yìí tí a bá react kí àwọn media men wa àwọn newspaper wa radio station TV station tí wọ́n bá react sí nǹkan tí Fani Káyọ̀dé tó sọ yìí á jẹ́ pé ọmọ àlè ní gbogbo wa pátápátá including myself á jẹ́ pé ọmọ àlè ní wa ṣẹ́gbọ́n nǹkan tó sọ only from the part of the southwest wípé wọ́n pa Fúlàní have been slaughtered. Would be a much better place. Would have a much again over and over and over all again. Of those that are seated here. The reality of the situation is this. It's very simple. People were being killed. People were killed during the course of the Shasha, killings. People were killed during NSAS. People from the north were slaughtered. Innocent people were killed, targeted and killed in parts of the southwest. And the reaction was very strong. People from the north were slaughtered. Innocent people were killed, targeted and killed in parts of the southwest. People from the north were slaughtered. Innocent people were killed, targeted and killed in parts of the southwest. People from the north were slaughtered. Innocent people were killed, targeted and killed in parts of the southwest. People from the north were slaughtered. Innocent people were killed, targeted and killed in parts of the southwest. People from the north were slaughtered. Innocent people were killed, targeted and killed in parts of the southwest. And the reaction was very strong and would have been much. People from the north were slaughtered. Innocent people were killed, targeted and killed in parts of the southwest. And the reaction was very strong and would have been much stronger had it people from the north were slaughtered. Innocent people were killed, targeted and killed in parts of the southwest. People from the north were slaughtered. Innocent people were killed, targeted and killed in parts of the southwest. And the reaction was very strong and would have been much stronger had it not been for the timely efforts of the union. The reality was that reprisals were actually planned. And this is why we had to come in quickly. People from the north were slaughtered. Innocent people were killed, targeted and killed in parts of the southwest. And the reaction was very strong and would have been much stronger had it not been for the timely efforts of the union. The reality was that reprisals were actually planned. And this is why we had to come in quickly. It's not just a question of a food embargo. We all jousted and we all made and killed in parts of the southwest. And the reaction was very strong and would have been much stronger had it not been for the timely efforts of the union. The reality was that reprisals were actually planned for the union. The reality was that reprisals were actually planned for the union. The reality was that reprisals were actually planned. And this is why we had to come in quickly. And this is why we had to come in quickly. It's not just a question of a food embargo. We all jousted for the union. The reality was that reprisals were actually planned for the union. The reality was that reprisals were actually planned for the union. The reality was that reprisals were actually planned. And this is why of the union. The reality was that reprisals were actually planned. And this is why we had to come in for the union. The reality was that reprisals were actually planned for the union. The reality was that reprisals were actually planned. Ọmọ àlè gidi pọ́nbélé tí ò lábùlà rárá òní Fani Káyọ̀dé ẹ̀dá tó bá rí ejò tó bá rí Fani Káyọ̀dé kó kọ́kọ́ pa Fani Káyọ̀dé kó fejò lẹ́nà torí Fani Káyọ̀dé oró gbogbo ẹran burúkú tó wà ní gbogbo àgbáyé wà nínú ẹ̀. But this is a typical example of the politicians that we have in our land. This is an example. They are all like this. They are all birds of feathers. They all flock together.
until taba rise up, taba fi 1 or 2 people ká fi jófin lára wọn, we won't have our ways. We won't be free. I am just telling you the reality. Ní free, but taba fi èèyàn kan àbí méjì ká fi wọn jófin, ká fi wọn ṣe example. Then àwọn fúnra àwọn tó kàn máa sit tight. Kì í ṣe pé wọ́n let me to that extent. Olórí wọn aṣíwájú wọn tó pe rẹ̀ láṣíwájú gbà yẹn ṣebí protest lásán ló ṣẹlẹ̀ tó ti kangara ẹ̀ tó ti lọ. That's example. He's a typical example of them. Ọmọ Yorùbá ẹ má jà sùn. This is why we had to come in quickly. It's not just a question of a food embargo. We all jousted and we all made jokes and even threatened one another about embargoes. But that's how war starts, with an embargo. And of course, the other side, the South, was saying things that maybe some of us shouldn't have been saying in retaliation. But it was about to snowball into a much more serious crisis because plans for reprisals in the North against people from the South were being made, and they had gone very, very far. And I saw evidence of that presented to me by the governor and by other people. And thankfully, the governor called all the relevant players and told them this must stop. And the way the union managed the whole situation was that instead of violence, instead of targeting Southerners in the North, we will do a strike and stop them from having food. So that's where this all started. And what has happened since then is that the governor has waded in, and the strike has been called off, conditions have been given, and I am sure that the governor, with his good offices and his energy and zeal, will ensure that the federal government honors that. On our side, because I have to tell you what we tried to do as well, what we've done, was that we extracted commitments from the main players in the Southwest, who had in the past indulged in some form of violence or the other, and who were seen as the protectors of the people of the Southwest. Chief Sunday Adeyemo was deeply involved in this. And now, mo fẹ́ ká gbọ́ statement yìí ẹ jọ̀ọ́. Ibi tí mo ti sọ pé ó ti indict Sunday Igboho ni ẹ o. Kí olóyè Sunday Igboho kún wà very careful. Mo fẹ́ sọ again and again and again. Wípé kí olóyè Sunday Igboho kún ní media man tó máa bá wọn sọ̀rọ̀. Because people yìí wọ́n máa rope olóyè Sunday Igboho. One, statement tó sọ yẹ máa tú statement yẹn gbọ́. Ẹ máa tú statement ẹ máa tú gbọ́. Ó fẹ́ kọ ẹ̀yìn Yorùbá àti Sunday Igboho kó kọ ẹ̀yìn wọn síra wọn. So we need to be smart here. Fani Kayode is a very smart guy. He's a very smart guy. I am not sorry. Láti sọ statement yẹn guy. He's a very smart guy. Ó máa kọ orí Yorùbá, kọ ẹ̀yìn Yorùbá àti Sunday Igboho, á kọ ẹ̀yìn wa síra wa forí wa fi gbára with that statement. Ẹ jẹ́ ká wà careful. Because, and if it is true, tó bá jẹ́ lóòótọ́ ni olóyè Sunday Igboho tó sọ nǹkan tó sọ yìí, then which means pé gbogbo nǹkan táwa kan sọ lórí social media is nothing. Kò jámọ́ nǹkankan, kò ní nǹkankan, kò wà effective. Why? Because olóyè Sunday Igboho consult wa kó tó di pé bága ní Fani Kayode sọ̀rọ̀, and it's representing us. Olóyè Sunday Igboho bá wa ṣe meeting kó tó sọ nǹkan tí Fani Kayode sọ pé ó sọ, but I'm very sure Sunday Igboho sọ bẹ́ẹ̀, because ó bá sọ bẹ́ẹ̀ kò ní tún dìde lẹ́ni kó lòun lọ sí Ondo State kó lọ sákúrẹ́ láti lọ defend ọmọ Yorùbá, láti defend ilẹ̀ wa. Fani Kayode is a very smart and wise guy, but he's a fool in the sense that ó ń ta àwọn ènìyàn ẹ̀ fún àwọn ará àta, and he's going to pay the price very soon. I can assure you of this. He's going to pay the price. Ó lè máa rìn láti ojú ọ̀nà láti Àbújá sẹ́kọ̀ọ́, ó lè rìn láti orí òfurufú tó bá ń lọ tọ́lọ́hun bá jẹ́ kó dá Àbújá ńkọ́. Ìyẹn tún kọ́. Àbí tó bá lọ tó bá dé tó bá rí pé àwọn ọmọ òun ò sí mọ́. Àbí tó bá rìn láti Ìkẹjà ń bẹ̀ kó tó láti Ìkẹjà kó tó délé ẹ̀. Ọlọ́run sọ pé òkè wo ò ní kú ṣùgbọ́n wàá rábúrò kú. Kápá àtẹsẹ̀ kó lọ kó má ní àtúnṣe mọ́ rárá. Kan ní pé wọ́n á gé ẹsẹ̀ ẹni àbí kójú ẹ̀ kan fọ́. Kò sí ìtẹ́lẹ́dùà ò lè ṣe. Bí àwọn alálẹ̀ àtẹlẹ́dùà bó ṣe máa ń support ẹni tó ń jà fún ìran ẹ̀, bẹ́ẹ̀ náà lálálẹ̀ àtẹlẹ́dùà tó ṣe máa ń against àwọn tí wọ́n against àwọn èèyàn ẹ̀. Ó ní èmi yóò ṣe àánú fún àwọn tí èmi yóò ṣe àánú fún, ìyẹn àwọn tí wọ́n bá ń ṣe àánú fún àwọn èèyàn tó bá dẹ̀ tún jà fún ìran ẹ̀.
If you are not with us, then you are against us. Fani Kayode, sorry, you are not with us. You are our enemy. You are against us. And God is going to be against you. Láti máa sọ̀rọ̀ statement tó ń sọ jáde lẹ́nu yẹn against àwọn ọmọ Yorùbá tó ń instigate àwọn èèyàn ẹ at the expense of the Fulani because of money, because of position tó ń fight fún torí o fẹ́ gba ipò lọ́wọ́ wọn. Ọlọ́run ní jẹ́ kó o débẹ̀. Tó bá kọ ọjọ́ kan tó bá continue like this tó bá jọ kọjọ́ kan ká délẹ̀ lérí yìí Ọlọ́run á jẹ́ kó o rí òní débẹ̀. Ọlọ́run á ṣe bí ìjòyè ara Samaria tó bá ti wá débẹ̀ òní jèrè ibẹ̀. Tí gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá tó láwọn máa bẹ̀rẹ̀ sí ní ta ìran Yorùbá tó dẹ̀ ń tà wá tó ti ń tà wá tó dẹ̀ sí ń tà wá tó dẹ̀ sí ń continue pé àwọn máa tà wá Ọlọ́run ní jẹ́ ká ẹ jèrè ilẹ̀ lérí tá a bá débẹ̀ tán. Ìbá jẹ́ olórí, ìbá jẹ́ àwọn èrò ẹ̀yìn, ìbá jẹ́ aráàlú, ìbá jẹ́ mi gangan, ẹnikẹ́ni tó bá sọ pé òun máa dìde láti ta ìran Yorùbá nítorí owó, nítorí àkàrà, nítorí oúnjẹ, nítorí ipò, Ọlọ́run ní jẹ́ kó délẹ̀ ìlérí yìí. A máa débẹ̀ o, àgbàlẹ̀ lérí, ṣùgbọ́n tó bá débẹ̀ kò ní jèrè ibẹ̀. Ẹ wo orí statement tó lọ sọ jáde lẹ́nu ẹ mọ̀ pé àwọn arábí wọ́n lè lo statement against wa. Wípé ẹ wo nǹkan tó lórí wọn sọ ṣèbó lórí wọn leléyìí ṣe lè fẹ́ rí wọn tì. Kó gógó mú picture àwọn ọmọ Yorùbá tí wọ́n slaughter àmì àwọn northerners tí wọ́n slaughter tí Yorùbá slaughter kó mu jáde tí ò bá jẹ́ òpònú olórí burúkú afọ́fúngbẹ́mu. Mo sọ tẹnutẹnu ni. Mo sọ tẹnutẹnu mi ìdè kan nǹkan tó máa nǹkan tó pátá lọ sí kóòtù àbí. From the main players in the southwest. Called off, conditions have been given, and I am sure that the governor is good players and told them this must stop. And the way the union managed the whole situation was say, instead of violence, instead of targeting southerners in the north, we will do a strike and stop them from having food. So that's where this all started. And what has happened since then is that the governor has waded in, and the strike has been called off, conditions have been given, and I am sure that the governor, with his good offices and his energy and zeal, will ensure that the federal government honors that. And what has happened since then is that the governor has waded in, and the strike has been called off, conditions have been given, and I am sure that the governor, with his good offices and his energy and zeal, will ensure that the federal government honors that. Called off, conditions have been given, and I am sure that the governor, with his good offices and his energy and zeal, will ensure that the federal government honors that. On our side, federal government make sure federal government máa fún ọ ní owó yẹn ló ń sọ yẹn o. Called off, conditions have been given, and I am sure that the governor, with his good offices and his energy and zeal, will ensure that the federal government honors that. Called off, conditions have been given, and I am sure that the governor, with his good offices and his energy and zeal, will ensure that the federal government honors that. Called off, conditions have been given, and I am sure that the governor, with his good offices and his energy and zeal, will ensure that the federal government honors that. On our side, because I have to tell you, called off, conditions have been given, and I am sure that the governor, with his good offices and his energy and zeal, will ensure that the federal government honors that. Conditions have been given, and I am sure that the governor, with his good offices and his energy and zeal, will ensure that the federal government honors that. On our side, I have to tell you what we try to do as movements from the main players in the southwest. Zeal will ensure that the federal government honors that. On our side, because from the zeal will ensure that the federal government honors that. Zeal will ensure that the federal government honors that. From the main players in the southwest. From the main zeal will ensure that the federal government honors that. On our side, because I have to tell you what we tried to do as well, what we've done was that we extracted commitments from the main players in the southwest. Because I have to tell you what we tried to do as well, what we've done was that we extracted commitments from the main players. Who is the main players? Tell you what we tried to Who is the main players? Sunday Igboho. Nǹkan tó ń sọ ni pé Sunday Igboho wà lára àwọn tó ń pààyàn from the main player. Ẹ máa gbọ́, ẹ máa tún gbọ́. Because I have to tell you what we tried to do as well, what we've done was that we extracted commitments from the main players. Because I have to tell you what we tried to do as well, what we've done was that we extracted commitments from the main players in the southwest who had in the past indulged in some form of violence or the other.
in some of the violence or the other. Sunday Igboho ló refer sí o. Extracted commitments from the main players in the Southwest who had in the past indulged in some form of violence or some form of violence. Sunday Igboho nìyẹn o. Ṣé ti rí ẹni tó lọ rẹ́rìn pẹ̀lú Sunday Igboho ó ti ta Sunday Igboho. Because I have to tell you what we tried to do as well, what we've done was that we extracted commitments from the main players in the Southwest who had in the past indulged in some form of violence or the other, and who were seen as the protectors of the people of the Southwest. I have to tell you what we tried to do as well, extracted commitments from the main players. I have to tell you what we tried to do as well, please. I have to tell you what we tried to do as well, what we've done was that we extracted commitments from the main players in the Southwest who had in the past indulged in some form of violence or the other, and who were seen as the protectors of the people of the Southwest. Because I have to tell you what we tried to do as well, what we've done was that we extracted commitments from the main players in the Southwest who had in the past indulged in some form of violence or the other, and who were seen as the protectors of the people of the Southwest. Chief Sunday Adeyemo was deeply involved in zeal will ensure that the federal government honors that. Ẹni tó lọ rẹ́rìn sí Sunday Igboho lọ́sẹ̀ méjì sẹ́yìn òun ló ti ta Sunday Igboho yìí o. Zeal will ensure that the federal government honors that. On our side, because I have to tell you what we tried to do as well, we've done. Ẹ máa gbọ́ Sky Idris ẹ máa gbọ́ ó máa dárúkọ Sunday Igboho ẹ gbọ́ ẹ tún gbọ́. Will ensure that the federal government honors that. On our side, because I have to tell you what we tried to do as well, what we've done was that we extracted commitments from the main players in the Southwest who had in the past indulged in some form of violence or the other, and who were seen as the protectors of the people of the Southwest. Chief Sunday Adeyemo was deeply involved in this, and I have to commend him because he gave a firm commitment. He spoke to His Excellency. He gave his commitments. He spoke with me. Not just him, there are a number of others. Sunday Igboho was deeply involved in this. I personally commend him. This guy is a very smart guy. Very, very smart guy. Eri, ó pọ́ Sunday lé, ó pa Sunday, ó kó Sunday lẹ́sẹ̀, ó jẹ lẹ́yìn ẹsẹ̀, ó wá mú gbogbo wa papọ̀. Eri bó ṣe rí, eri bó ṣe sọ. Ṣé ti rí eri gbogbo adjectives tó fi qualify Sunday Igboho? Wọ́n pa Fúlàní, wọ́n slaughter Fúlàní, wọ́n ti bá ẹni tó jẹ́ the main actor sọ̀rọ̀. Lẹ́yìn ẹ̀ tó kọ́kọ́ sọ gbogbo yẹn tán ló wá dárúkọ lóyè Sunday Igboho tó jẹ́ the main actor. Now ta ló wá ń refer sí? Ta ló ń refer sí? Ẹ jẹ́ ká bira wa ná. Ọlọ́run kò ṣe ẹnu ara ẹ̀ ló fi ń sọ kì í ṣe pé wọ́n kọ sí pépà. Ká ló kọ sínú pépà ń ṣe àlè sọ pé wọ́n pọ̀ jẹ ni. Àbí wọ́n kọ̀ọ̀kan àtìkù wọn fi tánìṣí méje. You can hear it right from the horse's mouth. This guy is a green snake under the green grass. Yorubas need to be very careful about him. Oloye Sunday Igboho must be very, very careful. Must be very, very very, very careful. Láti deal pẹ̀lú Fani Káyọ̀dé because Fani Káyọ̀dé is a deadly man. He's a dangerous man. He's a wicked man. He's a fool. He's stupid. The most foolish man I've ever seen in my life. Now, àrígbó gbogbo àwọn governors north bọ́n ṣe ń defend àwọn èèyàn wa. How many governor nílẹ̀ Yorùbá wọ́n jó ilé Sunday Igboho Fani Káyọ̀dé ò sọ̀rọ̀? Wọ́n pa àwọn èèyàn wa ní gògàn kò sọ pé wọ́n pa àwọn èèyàn wa o. Ṣé rí ibi tó ti sọ̀rọ̀ wípé wọ́n pa Yorùbá ẹyọ kan nínú gbogbo nǹkan tó ti sọ tó dẹ̀ máa fi sọ̀rọ̀ ẹ̀ tó ń gbogbo ọ̀rọ̀ ilẹ̀ máa gbọ́ tàn. Ẹ ní sùúrù màá fààyè sílẹ̀ aago 10 ló yẹ kí n ṣe tán aago 6 wà á ti kọjá ìṣẹ́jú 5 màá fààyè sílẹ̀ bójá 11 o'clock lálẹ́ yìí màá make sure wípé ẹ pè wọlé. Ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ pa ojú òpó yẹn kẹ́ ẹ má ì tí ì pè wọlé ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí délẹ̀délẹ̀ kẹ́ wá wò ó kò make sure níbi kan tí wọ́n ti pa Yorùbá but ibi tí wọ́n ti pa Fúlàní òun ló ń sọ and you call this man your son. You call this man your Messiah. Bá ṣe ń sing praise 2 weeks ago. This one is Judas of our time.
ó dẹ̀ máa fi ẹnu pẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹni tó bá mọ̀ kó sọ fún. Ẹni tó bá mọ̀ kó sọ fún o. Ẹni tó bá ń sọ̀rọ̀ kó máa ṣọ́ra fún ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ nítorí pé ìkó máa ṣọ́ra fún ọ̀rọ̀ sísọ torí ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ torí nǹkan tí ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ bá sọ ni ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ máa gbọ́ o. À ń jèkúrú kó tán Fani Káyọ̀dé tún gbọ́n wẹ̀ sínú àwo. Tó bá dẹ̀ tún kúrò ńbẹ̀ tán a tún lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho a máa bá fẹyín kẹ́kẹ́kẹ́ eyín funfun lábẹ́ ahọ́n gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ nísàlẹ̀ ẹkùn. Zeal will ensure that the federal government honors that. On our side, because I have to tell you what we tried to do as well, what we've done was that we extracted commitments from the main players in the Southwest who had in the past indulged in some form of violence or the other, and who were seen as the protectors of the people of the Southwest. Chief Sunday Adeyemo was deeply involved in this, and I have to commend him because he gave a firm commitment. He spoke to His Excellency, he gave his commitments, he spoke with me. Not just him, there are a number of others. I have to tell you what we tried to do as well. Sunday Igboho ni ẹ. Ó ní ó ti bá His Excellency, the President of the Nigeria sọ̀rọ̀ on behalf of what? Ó ló ti bá òun náà sọ̀rọ̀ on behalf of who? Tó bá jẹ́ lóòótọ́ ẹ béèrè lọ́wọ́ olóyè Sunday Igboho. Tó bá jẹ́ lóòótọ́ ni olóyè Sunday Igboho ti bá President Nigeria sọ̀rọ̀ kó jáde síta kó sọ fún ọmọ Yorùbá. Kí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media yìí kí gbogbo wa yọwọ́ àti ẹsẹ̀ wa pé okay o ayọwọ́ ayọ ẹsẹ̀ wa o because you cannot go to the president láti lọ represent Yorùbá láì sọ fún wa wípé mo lọ sọ́dọ̀ president o mo sọ nǹkan báyìí. If really truly ẹ ti lọ bá president sọ̀rọ̀ ẹ ti bá Fani Káyọ̀dé sọ̀rọ̀ wípé gbogbo nǹkan tó ṣe ilẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ mọ́ please come out and tell us wípé lóòótọ́ ni mo lọ bá president sọ̀rọ̀ o so that a lè sọ pé tó olóyè Sunday Igboho àdúpọ̀ ibi táwọn abáṣẹ́dé yìí o àyọwọ́ àti ẹsẹ̀ wa àfilẹ̀ fún ẹ máa yanjú ẹ̀ tó má dẹ̀ pa àwọn èèyàn wa orúkọ ẹ̀ wọ́n máa dárúkọ ẹ̀ lọ́jọ́ iwájú because he said it categorically here now màá tútù play again gbogbo wa máa gbọ́. Was that we extracted commitments from the main players in the Southwest who had in the past indulged in some form of violence or the other, and who were seen as the protectors of the people of the Southwest. Chief Sunday Adeyemo was deeply involved in this, and I have to commend him because he gave a firm commitment. He spoke to His Excellency, he gave his commitments, he spoke with indulged in some form of violence or the other, and who was seen as the protectors of the people of the Southwest. Chief Sunday Adeyemo indulged in some form of violence or the other, seen as the protectors of the people of the Southwest. Chief Sunday Adeyemo was deeply involved in this, and I have to commend him because he gave a firm commitment. He spoke to His Excellency, he gave his commitments, he spoke Who is His with Excellency? Me. Not just him, there are a number of others seen as the protectors of the people of the Southwest. Chief Sunday Adeyemo was deeply involved in this, and I have to commend him because he gave a firm commitment. He spoke to His Excellency, he gave his commitments, he spoke with me, was deeply involved in this, and I have to commend him, indulged in some form of violence or the other, and who was seen as the protectors of the people of the Southwest. Chief Sunday Adeyemo was deeply involved in this, and I have to commend him because he gave a firm commitment. He spoke to His Excellency, he gave his commitments, he spoke with me. Not just him, there are a number of others who were also involved and who gave a firm commitment that they would not only ensure that the Hausa Fulani population in the Southwest that were there peacefully and that were seen as the protectors of the people of the Southwest. Chief Sunday Adeyemo was deeply involved in this, and I have to commend him because he gave a firm commitment. He spoke to His Excellency, he gave his commitments, he spoke with me. Not just him, there are a number of others who were also involved and who gave a firm commitment that they would not only ensure that the Hausa Fulani population in the Southwest that were there peacefully and that were there in a law-abiding manner would not be attacked and would not be harassed. But they also went as far as to say that they would protect them as best as they could from those misguided elements that seek to attack and kill them. And that's a major commitment
which he Ṣé ti gave, gbọ́? and we discussed Ṣé with ti him gbọ́ extensively. I have to commitment say, tó wá fún he olóyè Sunday Igboho was deeply tó involved wá sí in this, lẹ́sẹ̀ and I have to commitment tó commend him wá sí lẹ́sẹ̀ because he torí ẹ̀ mo gave ṣe a ń firm sọ̀rọ̀ commitment. He spoke to His Excellency, he gave his commitments, he spoke with me. Not just him, there are a number of others who were also involved and who gave a firm commitment that they would not only either the was governor of deeply Oyo involved State in this, or the and president. I have to commend him Ẹgbọ́n because commitment he tó gave wá a fún firm lẹ́sẹ̀ commitment. He spoke to wípé ó His sọ pé ó máa Excellency, protect he àwọn gave his Fúlàní commitments, he spoke with me. Not just him, there are a number of òun ò ní others jẹ́ kí àwọn èèyàn who kan were also attack wọn involved. And who gave ṣùgbọ́n a gbọ́ firm, he gave a firm commitment. He spoke to His Excellency, he gave his commitments, he spoke with me. Not just him, there are a number of others who were also involved and who gave a firm commitment that they would not only ensure that the Hausa Fulani population in the southwest that were there peacefully and that were there in a law-abiding manner would not be attacked and would not be harassed. But they also went as far as to say that they would protect them as best as they could from those misguided elements that seek to attack and kill them. And that's a major commitment which he gave. And we discussed with him extensively. I have to say, he did very well in that respect. Not just him, other people like him did very, very well in this respect. Also, Governor Sheyi Makinde was involved. His Excellency involved him, as he did and communicated to other governors in the southern part of the country, particularly the southwest. And all of them were carried along by His Excellency. And we have a joint commitment to ensure that people of Hausa Fulani extraction, indeed from anywhere outside of the south, will be safe down in the south. The only thing that we have asked for is, on our side, is for the federal government and the President Buhari's administration to do as much, to do far more concerning those that are in the forests of the southwest killing our people. And we would want far more vigorous action on that and the forests to be cleared. And we sincerely hope and pray that this will happen. We have peace, we have unity, and I thank God for this opportunity to bring our country together. And I thank Governor Bello. Now, ẹ̀yin èèyàn wa ṣe ti rí ẹ jẹ́ n ṣí ojú òpó lẹ̀ kí n má tí pass judgement ẹ jẹ́ kí n ṣí ojú òpó lẹ̀ kí ẹ̀yin èèyàn wa kẹ́ pè wá wọlé. This is 30 minutes past 10 o'clock. A máa ṣí ojú òpó lẹ̀ ń sìn. You have the opportunity to call in. Ẹ̀yin náà ẹ wo fọ́nrán tí ẹ wò tán yìí kẹ́yìn fúnra yín kẹ́ ẹ pass judgement fúnra yín. Ẹ pass judgement fúnra yín. Ní alẹ́ yìí mo fẹ́ gbọ́ láti ẹnu yín ní alẹ́ yìí ohun tí ẹ rí sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. I want to hear from you. A máa fi àyè sílẹ̀ kẹ́ ẹ pè wá wọlé lónìí. Hey, ọmọ Yorùbá Fani Káyọ̀dé tó ń Jambla Talk lọ́sẹ̀ méjì sẹ́yìn ó wá di ẹni tí ó wá ń crucify àwọn èèyàn wa lénìí tó ń ròbò olóyè Sunday Igboho lénìí. Fani Káyọ̀dé hello. Yes, sir. Ẹ káalẹ́ sà o. Ètò ni ẹ sà. Ṣé nípa ọ̀rọ̀ tẹ̀mí wá lálẹ́ yìí? Bẹ́ẹ̀ sà. Ṣé mo ń gbà mí? Ibi ṣe yẹ kéèyàn ti bọ ọgbọ́n kéèyàn bá gbọ̀n ló ń gbà mí tó máa ń dùn mí. But àwọn tó ti jẹ́ ríṣàtì fún kò kí ní nínú lójú wọn. Òṣùpá ló kọ nìkan. Ó ní bó ló ń bò wá ó dàbí èéfín ni ó ní tó bá rí tán aráyé máa rí. Ṣé ọmọdé tí fídíò ẹ jáde pé bọ̀dá lórí burúkú tẹ̀ ń sọ̀rọ̀ yẹn sìn kó lọ sílé ṣe Sunday Igboho. Bẹ́ẹ̀ni. Ọjọ́ yẹn that fateful day ẹ ṣe program mo notice pé almost bí a bí 20 àbí bí a bí 30 èèyàn tó pè 50 tó ń pè bẹ́ẹ̀ náà ní pé this man tó lọ sílé Sunday Igboho pé kó máa ṣọ́ra ò pé ẹni bí ni. And then that same day àti dára ṣe program náà lọ́jọ́ yẹn almost 80% èèyàn tó kọ̀ pé ní 50 dára yẹn náà ní pé
kí Yorùbá má yọ o kí Chief Sunday Igboho má rí láti fóun lé o pé ẹranko ni. So and then ó dẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe ọmọ àlè ní sọ̀rọ̀ kí n ṣe bẹ́ẹ̀ àbí ọmọ àlè náà kí nǹkan porí ẹ̀ tí ò kì í rí bọ́ ṣe ń pè. So ṣé olóòótọ́ ọmọ ọkọ lòun orúkọ tó pè gangan náà ló bẹ̀ yẹn. So Òṣùpá wa ní kààyè màrí pẹ́rẹ́ mà ní ó ní báyìí tó parí ó tẹ́tàn nìyẹn ó lè wá kán kó ìgbà yẹn tó nǹkan tó bá tẹ̀lé ẹ̀ jáde. A rí ọ̀rọ̀ ìtàn ni ó wà ní rẹ́kọ̀dì. Ó wà ní rẹ́kọ̀dì. Nǹkan tí màá kọ̀tọ̀ ni pé mi ò mọ bí a ṣe lè tí gbogbo a lè kọrí sí ìkankan mi ò mọ̀. Because torí tó bá jẹ́ pé mo mọ̀ ní irú máa yìí kò yẹ kán jẹ́ kó láàrín sí ilẹ̀ Yorùbá mọ́. Mo bí tóbi ọlọ́ọ̀bá ṣe gbéra. kò lè ṣe nǹkan tó ṣe. Tó bá jẹ́ pé kò tí ì padà sí Lagos ní wàhálà ó yẹ kán dilé ẹ̀mú débi pé kó má ọ̀lẹ́ even bí flight ẹ̀kan má tẹ̀jẹ̀ kó láǹdì rárá nílẹ̀ Yorùbá pàápàá. Ìyẹn alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì oúnjẹ tó lọ bẹ̀bẹ̀ àlejò pa bóyá ìtàn kó fún titán lé àti tòmátò ìyàwó ẹ̀ lórí titán lóòrè ló lọ bẹ̀bẹ̀ fún pé kán bá ń bẹ́ẹ̀tì ní ìwà. Àbí ìdóyè kí kọ́ lè rí bóyá mi ò mọ bó ṣe lè ṣe mítì yẹn. Ó lè ní gbogbo Yorùbá kan lápapọ̀ tó ìwà bá tó tàbá sì tàbá rò ló yẹ ká rí jẹ́ tó yẹ pé àkójọ wọn mọ́ pé kán máa lọ. I swear to God Almighty. Because ṣé àbá ti pèjì kábíyìn tí èjì tó ní mọ̀ pé mi ò mọ bó ṣe ń pa òwe yẹn ni. Wàhálà a nídìí mi ò mọ bí mo ṣe lè tútẹ̀ dáhùn. Àwọn pípù yìí níbi tó ń balẹ̀ rí ó dàbí pé ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ inú wọn fún náà ni. Ṣé o pé mo ń tẹ́nu mọ́? Ṣé mo wọ́n di ọjọ́ tí a bá di tó kọjú ooru tí àwọn tó jẹ́ èèyàn kankan nínú wa wọ́n sọ pé ká má bára wa jà pé dìbàdà rú. Ẹ wo mi sáà tọkọ-tìyàwó bí wọn bá ọjà kò sí ìfẹ́ lẹ̀ òótọ́ ọ̀dẹ̀ ní jáde ọmọ ìyá méjì tí wọn bá ti bá ọjà kò sí ìfẹ́ lẹ̀ òótọ́ ọ̀dẹ̀ ní jáde àwọn pípọ̀ ya nídìí láti bá ọjà kápẹ́ẹ̀tì wọn spẹ́ẹ̀lì ní ká bá ọjà seriously because mi ò gbogbo nǹkan tó sọ ọ́n sí gbogbo trash tó sọ yìí gbogbo àwọn tó ń pa nínú oko tó ń ṣe yẹn kò sí kankan bẹ̀ so àwọn haúsá yẹn sì tó wá pa jáde àyẹ̀wò àmì innocent tó àbí. àwọn ní innocent people. ayé ẹ̀ ló dáa láàrín bá ní pé ó ti jẹ́ láàrín ó ti jẹ́ lọ́sọ̀ọ̀sẹ̀ ló wà alẹ́ òní da alẹ́ òní da bóbó ti gbé tọ́lọ́ àmín. so àwọn chata yẹn wà nínú àwọn haúsá chata yẹn wà ní innocent soul. àwọn ni aláboyún criminal soul ni wọ́n. aláboyún tí wọ́n pa. ẹni tó ń dè mọ́gi tó ń bẹ́ sínú owó yẹn criminal soul ni wọ́n. aláboyún tó pa yẹn ti criminal soul àbí. criminal ni. Fani Káyọ̀dé tó bá ó ti dá fún ẹ lára ó ti dá fún ẹ lọ́sàn-án ọjọ́ alẹ́ ò ní da. Bó ṣe wò ó ṣe wù kó ṣe lówó tó láyé wàá wo ràdá àkúṣe fún gbẹ̀yìn nígbè yẹn àti ní ìjọba ilé ẹ̀. ẹ ṣé gan sir, God bless you sir. èèyàn kan sọ̀rọ̀ ń bíbà yìí ó ní it's getting boring jare Mr. Ìjìnlẹ̀ you have to be professional. Ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú sir, hold on sir. We all know Chief Sunday Igboho will never compromise. You need to watch your emotion about the work of Igboho. Ẹ sà, a ń láti sọ òótọ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. We don't need to be biased. Anything tá a bá ń sọ. Okay, à ń gbọ́ yín. All right sir. Oya, a fẹ́ gbọ́ yín sir, yes sir. Okay sir. Sori FFK. Okay. FFK gbogbo láti mọ̀ pé FFK ìwà FFK ní láti lẹ̀. Kò sẹ́ni tí ò mọ sóòtù FFK. Kò sí nǹkan tí bàbá ẹ̀ ṣe. Òun náà ni òun náà fẹ́ ra wọlé. Sure. Nígbà bẹ́ẹ̀ kẹ́ mọ̀ pé gbogbo àwọn ọmọ Yorùbá pátá là ń kọ́wé di shift tó ń lò àjẹ̀níṣẹ́ tó ń ṣe. Irú tí statement bẹ́ẹ̀ bá jáde láti ọ̀dọ̀ FFK ní mítì tó ṣe ní àná. Gbogbo àti mọ̀ pé irọ́ pátá ló wà. Sure. Ẹ sà ṣẹ́rí ẹ̀yin lẹ́kàn fẹ́ misquote mi. Èmi ò sọ pé Sunday Igboho sọ bẹ́ẹ̀. Mo ń gbọ́ yín. Ẹ ti mọ̀ pé
nígbà yìí bá sọ pé pẹ̀sìmẹ́ntì ètò gbogbo ìwé tó súnmọ́ ṣe Sunday Igboho fẹ́ máa ní contact wọn lọ́wọ́ nígbà tí wàá bẹ̀rẹ̀ ṣó ẹ̀ ló ṣán. No. Me sure because no, let me quote me, sir. Sir, ẹjẹ́ ń put kìíní straight, sir. Ṣé ti yé, sir? Ẹ̀yin lẹ confirm me quote me ṣé mo pé a criminal, a suspect is not a criminal until tó bá prove otherwise. Tí law bá prove pé criminal ni. Now ẹ wo eléyìí tí Fani Káyọ̀dé sọ́nsìn àti mọ̀ pé jáde látẹnu ẹ̀. Ó fẹ́ indict olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho náà láti clear rẹ̀ ìpè mi nǹkan tèmi ń sọ nìyẹn kan ṣe pé bóyá èmi support ẹ pé Sunday Igboho sọ bẹ́ẹ̀ ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ ìpè tó bá jẹ́ lóòótọ́ ni Sunday Igboho sọ bẹ́ẹ̀ wípé mo mọ̀ pé irọ́ ló pa mọ́ olóyè Sunday Igboho tó bá jẹ́ lóòótọ́ ni olóyè Sunday Igboho ní lọ sí Ondo State lẹ́ni kó tún lọ jà ń bẹ̀ pé mo fẹ́ káwọn èèyàn mi free èmi náà mi ò doubt to that extent, sir. èmi kọ́ bẹ̀rẹ̀ pé àkíyèsí ìwé kàwé iṣẹ́ tí ṣe Sunday Igboho ṣe kẹ́ni kan tó lè wò kó lè fìrà ilé láti lè jọ ẹ̀sùn bí kò ṣe ìfòkè. Gbogbo wa náà là ń pray sí Sunday Igboho. ìjọba máa bá a ṣe lè lọ́sọ̀dà because àwọn míì nǹkan míì lọ máa. Kò sí wa ẹ ṣé gan, sir. All right, sir. Okay, sir. God bless you, sir. ìjọba máa wà pẹ̀lú wa ilẹ̀ lé ọlọ́wọ́ á mú wa débẹ̀ alọ́tẹ̀ mú wa débẹ̀ lágbára ọlọ́run ẹ ṣé, sir. ẹ sọ̀rọ̀, sir. Èmi ò crucify Sunday Igboho àtọ́ mi ìdẹ̀lẹ̀ ever crucify wọn. Hello, sir. Hello. Ojú òpó yẹn ò dáa. Ẹ pè wá padà, sir. Okay. Hello, sir. Hello, ẹ káalẹ́, sir. Kúṣẹ́. Yes, sir. Ṣé rí ètò tẹ́gbọ́ adálẹ̀ yìí tó tó dágún ni? Ẹ ṣé, sir. Ṣẹ́rí Fẹ́mi Fani bẹ́ẹ̀ sàn tó lọ sọ́dọ̀ ṣe Sunday Igboho bẹ́ẹ̀ ni ṣe interest ti ara tiẹ̀ ló bá lọ ní pé ṣe rántí pé òun sì ní case pẹ̀lú federal government bẹ́ẹ̀ ni nígbà tó ṣe action minister bẹ́ẹ̀ ni ṣe rí gbogbo àwọn tó bà Nàìjíríà jẹ́ owó wa pé kí Nàìjíríà tàbí dáa káwọn ọmọ Yorùbá ká lè tura wálẹ̀ owó wa yẹn. bẹ́ẹ̀ni. pé kí federal government má bà lè gbé ìyẹn ló ṣe ń ṣe ẹrú Fúlàní. tẹ bá rántí immediately tí Fẹ́mi Fani ti lọ sọ́dọ̀ ṣe Sunday Igboho àwọn tí gbogbo èèyàn ti jáde pé báwo ni ṣe Sunday Igboho wọ́n ṣe gba máì láyè láti wá. tẹ bá wo body language ẹ̀ ṣe jókòó jọ yẹn èèyàn ti mọ̀ wípé interest ara tiẹ̀ lòún bá lọ. òun náà lọ bí federal government ni wá tún wá pè again. òun ló ń ṣe sọ́dọ̀ Yorùbá ló wá sí rí. tẹ́tí ó ní kí tèmi kan máa sọ ní ọ̀rọ̀ yìí ni pé kán bá ẹ tó bá súnmọ́ ṣe Sunday Igboho gbogbo ẹni politician rẹ̀ kọ́ máa gbà wọ́n lá lọ́dọ̀ sí Sunday Igboho wọn. kán stop gbogbo pé ọmọ máa súnmọ́ sí Sunday Igboho wọ́n fẹ́ máa mọ àṣírí àwọn nǹkan tó fẹ́ lò. àwọn ti believe sí pé kíní yóò lè possible nǹkan tó dẹ̀ máa possible a máa gbọ́ òmìnira wa Yorùbá nation máa dá dúró. òun sásòsì kò mọ ibi tó máa dúró sí ni. nǹkan tó ń ṣe òun ṣé kíní máa possible àbí kò ní possible ni. ẹ wá gbogbo nǹkan tó sọ lẹ́yìn yìí ń sìn rubbish ni nǹkan tó sọ. òun ètò ẹ̀sọ́ ń sìn pé bóyá àmọ́ excellency tí ṣe Sunday Igboho bá sọ̀rọ̀ ṣé presidency ni àbí governor state àná. nísìnyí a ti sọ wípé ṣe Sunday Igboho ò gbọdọ̀ máa láwọn gbogbo èèyàn interview mọ́. Koiki ti jáde ipe òun ni media spoke kó dẹ̀ máa jẹ́ pé ìyẹn nìkan ni kó máa gbà tú ẹ̀. a lè máa sọ pé ká má mọ ibi tá à ń lọ ká máa tìwá síbí kó máa tìwá sọ́kùn. ẹ jẹ́ ká kú mọ ibi tí gbogbo àwọn Yorùbá tá a face. àwọn ọlọ̀tẹ̀ àwọn ló pọ̀ jù. tó bá ti sọ ọ̀rọ̀ Yorùbá wọ́n ti mọ bó ṣe ń mú Yorùbá.
owó ẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí ó ẹ jẹ́ ká ṣọ́ra Yorùbá ẹ jẹ́ ká ronú èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ o. ẹ ṣé gan sir. Ó dàárọ̀ o. Yes sir, God bless you sir. Yorùbá ṣọ́ra. Hello sir. Hello. Hello, sir. Ẹ káalẹ́ sir. Yes sir. Ojú ò ní tì í sir. Àmín sir. Mi máa ń gbádùn ètò yín ẹ̀yin pẹ̀lú máa pè máa kàn ní bàbá àròpọ̀ ẹ̀yin méjì tí máa ń gbádùn platform yìí yẹn. So that's the more reason why tí mo ṣe pè sórí ètò yìí lálẹ́. Ẹ ṣé gan sir. Because kò kí n ṣe gbogbo àwọn tó wà lórí platform yẹn ló máa make sense but ẹ̀yin pẹ̀lú bàbá àròpọ̀ yẹn no I always love your program every time when I find you online máa ń try láti fẹ́ pè so mo wà happy lẹ́ni pé ẹ pé call mi. Thank you sir. Ẹ sà ní common sense tèmi èmi ò ṣe politician o then I'm a Nigerian but I'm not a Nigerian citizen. I'm a proud Oduduwa as a Yoruba man. Thank you. So ó ti ṣe díẹ̀ tẹ́lẹ̀ náà ti fi lélẹ̀ ẹ ṣe ni wọn South Africa ni ó ti yé yín tẹ̀mí máa ń follow àwọn program yìí gbogbo kan tó ń lọ ní Nàìjíríà gbogbo wọn ṣe ń ṣòṣì wọn bẹ̀ yẹn ẹ ṣàyẹ̀ mọ́ kọ́ tí máa advice tẹ́jọ tẹ́ máa bá mi ṣe mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ yìí èmi ò rán gbogbo àwọn tó wo program yìí o àtàwọn tó máa ń comment on that platform yìí but ẹ̀yin ni mo ti torí ẹ̀ pé kankan ẹ̀yin gangan mo pè because most gbogbo àwọn tó máa ń pè sórí program yìí yẹn àtàwọn tó wà on that platform yẹn ọmọ àlè ló pọ̀ jù lọ àwọn olórí burúkú tẹ̀lé yẹn pẹ̀lú bó ṣe máa ń pè tó máa advice yẹn pẹ̀lú ọtún máa ń comment yẹn ọmọ àlè ló pọ̀ jù lọ so ẹ sà with all due respect nǹkan tó máa sọ fún yín ni pé ẹ jọ ẹ bá wa sọ fún Chief Sunday Igboho culture tí wọn bá lè gbèjà ọmọ Nàìjíríà èmi láìkí máa yẹn with all my strength with all my life kí máa yẹn gbèjà family ẹnìkan ẹ jẹ́ kó pa gbogbo ọmọ Yorùbá tí ó bá lè gbé bọ̀ defend ara ẹ̀ kó pa dànù kó pa gbogbo wọn àtẹ̀mí náà tí bá lè defend ara mi kó pa ní gbogbo ọmọ Yorùbá ni kó pa dànù gbé àwọn káwọ̀ ọlọ́tẹ̀ ni wá ọlọ́tẹ̀ ní gbogbo ọmọ Yorùbá inú ọ̀tẹ̀ lọ bí wa sí olórí burúkú ló pọ̀ jù náà ọmọ Yorùbá ẹni tí ò bá lè gbé gan báwọn ọmọ Haúsá ṣe ń gbé gan tó bá ti bẹ̀rù ogun Nàìjà kó defend rẹ̀ kó bọ́ sí gbogbo each and every Yorùbá state kó pa gbogbo ọmọ Nàìjíríà gbogbo ọmọ Yorùbá tábà lè defend ara wa àwọn tó ń pèsè orí program yìí náà olórí burúkú ni wọn ọlọ́tẹ̀ ni wọn. kò só lórí burúkú lára wa ṣe ọmọ àlè náà ni wọn. ẹ jẹ́ ká máa ní sùúrù sá. Betrayal in Nigeria, betrayal in Yoruba land, betrayal in wa. So if you can't defend ourselves, let the Fulanis let them keep killing people. Let them keep all. We are cowards. Ẹni sọ bàbá mi advice ṣe Sunday Igboho nìkan Sunday Igboho jẹ ẹ bá mi advice máa yẹn jọ ẹ bá lè get wọn ẹ bá mi pè wọn pé wọn defend ìyàwó wọn àti ọmọ wọn nìkan wọn fi gbogbo ọmọ Yorùbá ṣe ìfọwọ́ ní defend ara wọn. Gbogbo wa náà la máa jọ jà sá ìjà gbogbo wa náà ni gbogbo wa náà la máa jọ ṣe. Kò ṣe ìjà gbogbo wa nípa máa comment yẹn fún yín ẹ̀sà ẹ̀ má bínú ẹnu nípa máa comment ọmọ máa pè é ọmọ sọ̀rọ̀ dúdùn ọmọ àlè ni wọ́n their betrayers Yorùbá we are born betrayers. Bastard ló pọ̀ jù ní wa ọmọ àlè ló pọ̀ jù ní wa I'm being honest with you they are all fucking animals. ẹ máa ní sùúrù sá ẹ ojú òní ti ẹ bá pass message yẹn ti Mr. Sunday Igboho because mo nífẹ̀ẹ́. Ọlọ́run fún wa ṣe that only man tó tàn fáwọn gbogbo àwọn tó ń pèsè orí platform yìí olórí kúkú ló pọ̀ jù ní wọn àwọn tó ẹgbẹ́ wọn comment náà ọmọ àlè ló pọ̀ jù ní wọn their betrayers. ẹ ní sùúrù sá ọmọ lọ fún wọn ní information àwọn Fúlàní information àwọn ọmọ àlè dátì jẹ́ all the chance ojú òní ti ẹ bá pass message ẹ fún mi Sunday Igboho ẹni tí o bá lè gbé AK-47 tí o lè fi defend ara rẹ̀ kó pa ìyá ìdànù kó pa bàbá ìdànù kó jẹ́ mi náà kó pa ìyá mi kó pa bàbá mi ìdànù. ẹ jẹ́ ká máa ní sùúrù sá ẹ jẹ́ ká máa ní sùúrù sá Ọlọ́run fún wa ṣe ìjà gbogbo wa ní ibì kan ló ti bẹ̀rẹ̀ sà ẹ sà ṣe fẹ́ gbọ́ mi sà. Ọlọ́run lè fún wa ṣe because ọlọ́tẹ̀ ni wa ọlọ́tẹ̀ ni Yorùbá ọlọ́tẹ̀ ni wa ṣe fẹ́ gbọ́ mi sà. ọmọ àdè ló pọ̀ jù Yorùbá ọmọ àdè ni wa. Hello sà. Honest with you that's reality. Hello sà. I'm saying the truth tonight. Hello sà. ṣé mo lè sọ̀rọ̀ sà. ẹ ṣàbẹ̀ ṣe wáyé ìsìn bẹ́ẹ̀ ṣe ń defend ọmọ Yorùbá àwọn ọmọ wà lọ́dà platform yìí tọ́kàn wá gbọ́ àgẹ́sì pé àwọn bọ̀bọ̀ yẹn ń sọ shit lórí platform yẹn ó gbọ́ àgẹ́sì àwọn Fúlàní I'm telling you. òótọ́ lẹ sọ sà ṣùgbọ́n ṣé mo lè sọ̀rọ̀ sà ẹ kàn fún mi ní ìṣẹ́jú méjì péré kí n kàn fi sọ̀rọ̀ lẹ́yìn àmọ́ fẹ́lòmíì láyè láti sọ̀rọ̀ sà
ok ṣe rí orílẹ̀-èdè tí wọ́n bá fẹ́ jà kan gba òmìnira tí gbogbo wọn bá kọrí síbi kan sà wọn ò lè wà successful. Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ méjì. Èkíní ìgbà tí Fidel Castro tó fẹ́ jà nílẹ̀ Cuba ẹ mọ nǹkan tójú ẹ rí o àwọn mélòó ni wọ́n parapọ̀ pẹ̀lú ẹ̀ àwọn èèyàn péréte àwọn tó kù wọ́n against ẹ̀ ó lọ for the first time ó jà ó lose ó padà ó yẹ tún lọ múra again for the second time ó wà successful. Ẹ wo Amẹ́ríkà lónìí gbogbo èèyàn ló ń bẹ̀rù Amẹ́ríkà in the whole world. Ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ ìjà Amẹ́ríkà àwọn mélòó àwọn 5 péré ni wọ́n ja ìjà Amẹ́ríkà ni wọ́n bẹ̀rẹ̀ o tí wọ́n bẹ̀rẹ̀ bẹ̀gbà tí wọ́n ja dé stage kan táwọn tó kù ti rí green light wọ́n bẹ̀rẹ̀ sí ní join ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní join ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní lè wá kò ṣe rí irú nǹkan báyìí àti ẹ̀dúpẹ́ pẹ̀lú Fani Káyọ̀dé jáde wípé ó ṣe yìí ṣọ̀hún á tún fún wa ní more strength láti gbáradì lè ṣe because special wise friends are easy to come by but the true ones are difficult to know because your true ones may have their true ones elsewhere. So yín sìn ẹ lè rí ọ̀rẹ́ yín sìn kárí ibi tí wọ́n fẹ́ pa kẹ́ ẹ má tiẹ̀ defend ẹ̀ tí àbá tẹ̀ sọ pé àwọn báyìí fẹ́ pa àwọn á sọ pé wò má lọ bẹ̀rẹ̀ lé ni. So àwa táwa dúró gẹ́gẹ́ bí ọmọ akọni pé a fẹ́ jà a lè má ju 5 lọ àwa yìí gangan ló yẹ ká dira wa mú ká má wò pé family wa kò sí bó ṣe lè ṣe náà kò sí bó ṣe lè ṣe náà tá a bá sọ pé kọ́lọ́mú dọ́mù yẹ ìgbé èmi ò lè dá defend family mi. Excuse me sir. Bẹ́ẹ̀ sàn. pé kò fẹ́ sọ̀rọ̀ kan máa kó lórí àkókò àwọn tó fẹ́ pè sí just last word lọ́jọ́ mo lọ́rẹ̀ẹ́ kan bí ní South Africa bí ó ti ṣe ó bá mi lu èdè ní believe pé bọ̀bọ̀ ẹ̀yin òun náà máa ṣe bí politician ẹ̀yin Tinubu ló máa wà all the time èmi ò ti ẹ sọ̀rọ̀ tó bá ti ń ṣe gbogbo wèrè ẹ̀yẹn ó wá sọ kọ̀ọ̀kan lẹ́jọ́ mẹ́ta ó ní àṣìṣọ́ lè gbòòrò as the talks ni woodlums ni mo ní àlàyé ṣé ọwọ́n ń pa wa ọmọ Yorùbá nílẹ̀ wa adé ń sọ fún pé àpá wọn jà pé kọjọ bó ṣe pa wá yẹn ó ti tó kọ́ máa lọ sílẹ̀ wọn fọyín pa wá wọ́n sọ pé woodlums ni ti Sunday Igboho àdé mo ti di pé ọmọ àdìpọ̀ ní Yorùbá kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ ẹ sà ẹ máa wo fídíò kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sà ẹ ṣé gan sà God bless you sà. kíni yàn 100 àwọn ọlọ́tẹ̀ 80 àwọn. kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ sà. àwọn 20 ó dùn mí. ẹ jẹ́ ká máa ní sùúrù. àwọn 80 ọlọ́tẹ̀ ní Nàìjíríà ní gbogbo Yorùbá. ẹ jẹ́ ká máa ní sùúrù sà. 20 ọmọ ọkọ̀ just 20 I'm telling you. ẹ máa ní sùúrù ẹ sà ẹ ṣé gan sà. ṣe rí fídíò kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tí bọ̀bọ̀ kan ti rí àwọn Fúlàní ó ń sọ pé ó ní I no believe before I say na lie these people dey talk ìgbà tó ń gangan fi ojú ara ẹ̀ rí ló tó mọ̀ wípé yes òótọ́ ni kinní yìí àwọn tí wọ́n sọ pé a lè gbà tí wọ́n against Yorùbá yìí ojú wọn máa já lọ́jọ́ kan ẹ má jẹ́ àṣépè fúnra wa lórí platform yìí ẹ má jẹ́ àṣépè fúnra wa rárá ẹ jẹ́ ká sọ ọ̀nà àbáyọ sà ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wá ẹ má jẹ́ àṣépè 2 wrongs can never make a right ẹ jọ mo fọlọ́run bá bẹ̀yìn ni ẹ bá wa dá sétò sà. hello sir. hello ẹ kálẹ́ sà ẹ ṣeun sà. odò àgbéwà. àmì sà. olóòtú ẹkú ètò jerry kọ́lá tó pè last year. bẹ́ẹ̀ni. ṣe púpọ̀ ní wọn náà èmi wọn ló pè ní ọ̀dàlẹ̀ ohun tó dẹ̀ dàlẹ̀ ẹ̀ sí kí ni impact tó ti ṣe so far nínú gbogbo agitation yìí tá à ń ṣe látọjọ́ yìí. tẹ bá sọ fún òun náà ṣe kó fún wa ní Facebook id ẹ̀ ká wo orí profile ẹ̀ a lè rí kankan tó tọ́ pé ó ṣe ẹ̀mọ́ Odùduwà àbí Yorùbá nation lórí àfihàn ìlú òun wà impact òun wà ẹgbẹ́ òun darapọ̀ mọ́ ní ìlú tó ń wà kí ló ṣe ẹ jẹ́ ká tó bá ó lè máa gbọ́ ìpadà jọ bá a sọ rẹ̀ kó tó lè sọ pé ọ̀nà ẹ the way forward ẹ jẹ́ a máa wá the way forward ìyẹn gangan la need the way forward ẹ ṣé gan sir God bless you sir the way forward is what we need the way forward ẹ má jẹ́ àṣépè fúnra wa ẹ má jẹ́ àbára wa jà. hello ma. yes ma. hello ma ẹ káalẹ́ ma. yes ma. ẹ káàbọ̀ sórí ètò ma yes ma. ètò ni ẹ ma. yes ma. àmì ma. ṣe rí nǹkan tí mo fẹ́ sọ ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí torí ní àkọ́kọ́ níjọ́ tí èmi ti kọ́kọ́ rí Fani Káyọ̀dé ní ọ̀dọ̀ Ṣífolóyè Ìgbòho. bẹ́ẹ̀ni ma.
mo sọ ọ̀rọ̀ yẹn mo ní ọmọkùnrin pé ète ló wá lò ní ète ni o mo nítorí ìṣúwọ́ tèmi fi ń wo bí tí mo fi ń wo ọmọkùnrin yẹn wípé mi ò rí ní ìlú èèyàn tó jẹ́ wípé ó fẹ́ dúró ní orí ilẹ̀ Yorùbá sórí nǹkan tí à ń jà fún nílẹ̀ Yorùbá yìí. mo wá sọ mo lọ́mọkùnrin mo ní Sunday Igboho mo ló gbọ́dọ̀ wà very careful fún àwọn politician. Ṣé Sunday Igboho wọ́n wà very careful fún àwọn politician yẹn nítorí wípé ó yẹ kí a ro gbogbo tẹ̀yìn látòrí àwọn bàbá owó lọ́wọ́ gbogbo àwọn ìdókù àkó nítorí wípé ọmọ ọ̀nà òun lọ́rọ́ síná bẹ́ẹ̀ ni àwọn ọmọ Yorùbá wa náà lọ ná sí Yorùbá ẹgbẹ́ wa ẹyẹ wo gba títẹ máa yí tì kí ló kó fẹ́ Fani Káyọ̀dé tí ó lọ sí ọ̀dọ̀ olóyè Sunday Igboho kọ̀ọ̀bẹ náà ni wọ́n àtàkì máa yẹn lọ́nà tí wọ́n fẹ́ gbé ibùgbọ́ a gbọ́ pé ẹrọ̀kọ́pítà tó fẹ́ fi gbé máa yẹn ó níbi tí wọ́n gbé sí ṣé ẹ̀ ń gbọ́ mi sà so tá a bá sọ wípé bí ejò ṣe gùn tó bí aṣáájú lọ́ṣẹ́ pòwe yẹn bí yóò bá ro ojú ìfọ̀ ó máa wọra lé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ní ìsìn agbọ́dọ̀ ní sùúrù káàkiri sùúrù tó pẹ̀lú ṣì Sunday Igboho kí ká má bára wa jà ká má bára wa jà ká fi ọlọ́wọ́ ní jẹ́ sílẹ̀ Yorùbá ó dàpọ̀ pé ilẹ̀ Yorùbá tẹ̀lé ó ti bàjẹ́ ọlọ́wọ́ wa bá wa tún ṣe ọwọ́ alálẹ̀ bá wa tún ṣe wọ́n á pàdé lẹ̀ lérí báyìí bọ́ọ̀ni tó dá fẹ́ kó da ká má tún fi ọwọ́ wa tún máa bàjẹ́ wọn ká ní sùúrù fúnra wa torí tí Sunday Igboho tí ó ń dìbò ilẹ̀ Yorùbá yìí kì í ṣe pé bẹ́ẹ̀ pé àkókò fún wọn ní nǹkan kan àtọ. òun náà ní ìwé ó ní ọmọ tí rẹ̀ lẹ̀ pé òun fẹ́ jà fúnlẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ ni mà. ká má sọ pé ká gbogbo àwọn ilé àwọn tó ti kú ìdúró ṣèyàn dáadáa. bí wọ́n wá ọ̀nà láti jẹ́ kí Yorùbá kí wọ́n mọ kí ọ̀rọ̀ wọn má jẹ́ra wọ́n fẹ́ dá ọ̀tẹ̀ sílẹ̀ láàrin wa. ẹ ṣe gan-an. Tí ojú àtàṣe yìí mo bá kọ̀ wọ́n sì jọ rárá. Ojú àtàṣe yìí kí ó ṣe dúró tí wọ́n láyè wọn. Kí àwọn tó ń jàjàgbara fún ilẹ̀ Yorùbá wọ́n dúró tí wọ́n láyè wọn. Mo dẹ̀ tí wọ́n fi sọ̀rọ̀ kan pé ṣé àrùn bàbá ṣì Sunday Igboho wọ́n máa ń lọ sí ìbáfíù papọ̀ èèyàn tó bá ìbáfíù wọn wọ́n máa ń lọ. Nọ́mbà 2 wọ́n máa ń lọ wọ́n àkọ́kọ́ ó wá sí ọ̀dọ̀ wọn rárá nítorí wọ́n ní kí ojú alápọ̀ fi ṣọ́ o. bẹ́ẹ̀ ni mà. torí bí àbá Sunday Igboho ṣe pàtó wá ọ̀nà láti dẹ́kun láti pa wọ́n bí wọ́n mọ̀ wípé wọ́n bá ti lè mú ọ̀gá ṣe Sunday Igboho pé tí kò ìbàdí ẹ̀fẹ̀ ṣe mọ́ ọlọ́run ọba káàánú ní fi ẹ̀mí Sunday Igboho láwọn ọ̀tá lọ́wọ́ lórí àwọn tó ń díje fún ìjà àgbára ilẹ̀ Yorùbá láti lè jẹ́ kí Yorùbá dá láti lè jẹ́ kí Yorùbá pọ̀ ní àgbà gbogbo ìmọ̀ wọn lórí ìpínlẹ̀ yọ ìbànújẹ́ pẹ̀lú gbogbo èrò wọn tó ń díje fún ìjà Yorùbá yìí gbogbo ìpínlẹ̀ yọ lọ́wọ́ àbàjẹ́ yìí pẹ̀lú ọ̀pọ̀ ọlọ́run àtàwọn òdìkà wọn àwọn tó ń díje fún ìjà òdìkà wọn nígbà tí Sunday Igboho iṣẹ́ tó ń ṣe kọ́ ṣe lọ́kọ́. ẹ ṣe gan-an. God bless you, ma. Yes, ma. Àwọn olóṣèlú yìí wọ́n ti wíṣẹ́ ìsàlẹ̀ wọn. Tí nǹkan tó kí ẹ̀ bá ṣẹlẹ̀, wọn ò lè mọ wípé èèyàn bẹ́ẹ̀ ni Fani Káyọ̀dé. Nítorí pé 2 weeks ago ló sì lọ sí ọ̀dọ̀ bàbá Sunday Igboho tó ń ṣe kí ìrọ̀lẹ́ sọ̀rọ̀. Lálẹ́ mi tí ọwọ́ jáde torí tí nǹkan bá yóò bá ṣẹlẹ̀. Tí wọ́n ti gbọ́ láti lọ bára lé wọn bá bàbá Fani Káyọ̀dé máa ti sọ̀rọ̀ ara wa ni wọ́n o. Ṣé púpọ̀ nínú àwádìí ìbọn tó lọ níbi kọ́kọ́ ayọ̀ ní mú wa o? Mo dúpẹ́ lọ́wọ́ náà pé òun fúnra rẹ̀ báyìí ó ti bẹ̀rẹ̀ sí Ìbàdàn ti sí. ẹ bá wa sí pápá wa. Owó ìṣara wa o, ọ̀tá wa lòun jẹ́ o. ẹ bá wa sí pápá wa. Ẹ bá wa mú wọn kúrò lọ́dọ̀. Àmín mà. Wọ́n fẹ́ wọlé Yorùbá tó bá ti sọ pé òun fẹ́ jí àwọn ọmọ Yorùbá òun fẹ́ jí wọn
wọn bí ọwọ́ iṣẹ́ òdùdú àtọ́gbé dání lọ́wọ́ iṣẹ́ Yorùbá nation àtọ́gbé dání pé òun fẹ́ tí wọn lọ́dọ̀ òun fẹ́ kọ́ lọ sílẹ̀ lérí ọlọ́run àmú wọn kúrò lọ́dọ̀ ọlọ́run àpárẹ̀ ẹ ṣe gan yes ma ó dáa ma yes ma. ẹ jọ ẹ jẹ́ kí a máa ṣe pápápá nítorí àwọn tí wọ́n wà ní ojú òpó kí àwọn náà kí wọ́n lè ní àǹfààní láti bá wa dá sí i. ẹ̀yin tẹ́ ẹ bá ti pè wọlé ìṣẹ́jú méjì péré la máa fún yín. hello sir. bàbá ìjìnlẹ̀ máa kọ. ẹ ṣeun sir ẹ káalẹ́ sir. ṣàṣà ẹ wo ṣóò ní ó máa ń dẹ́rù bà mí mi kì í ní ìsìn. ẹ ṣe gan sir. àhẹmọ pé àwa ta fọmọ sílẹ̀ ńlé àtìyàwó ọkàn wa ò balẹ̀. bẹ́ẹ̀ ni sir. kò sẹ́ni tí kíni tó ń ṣẹlẹ̀ yóò lè kò sẹ́ni tí ò lè kàn. bẹ́ẹ̀ ni sir. ṣẹlẹ̀ tó pè láti South Africans. bẹ́ẹ̀ bó ṣe yí òun sí ló ṣe sọ ẹ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. ó lè má ti bímọ rí ó lè má tẹ̀lé ìyàwó Nàìjíríà. ó lè jẹ́ bó ṣe ká wọn lára sísà bó ṣe ká wọn lára pé kíní yìí ó yẹ kẹ́ jẹ́ ká parapọ̀ so ẹ mọ̀ pé bá a ṣe máa ń gbé ọ̀rọ̀ máa ń yàtọ̀ síra wọn. bẹ́ẹ̀ ni ṣe ni bóun ṣe gbé ọ̀rọ̀ títí ẹ kalẹ̀. bẹ́ẹ̀ ni ló ṣe sọ yìí. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni sọ. ìlú tó sọ pé bàbá olóyè Sunday kò ṣe tí bàbá Gani ṣe bàbá Gani fáwọn ṣe kò lè sọ. láyé Sunday Igboho lè ṣe láyé bàbá ò lè ṣe. èmi gan mo believe Sunday Igboho. ìgbà tí mo kàn fẹ́ sọ ní pé tẹwárí nǹkan kan tí mo fẹ́ sọ ní pé ṣé mo rí pé àwọn pípù yìí gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ ọ́ tó máa ń ṣù ti ara wọn lẹ́sẹ̀. bẹ́ẹ̀ ni. nígbà tí ọ̀rọ̀ kékeré ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ Lekki Toll Gate wọ́n sọ wípé wọn ò pààyàn. tí CNN ṣe ń sọ wọn pé wọ́n pààyàn tí wọ́n fà pé wọ́n pààyàn wọ́n jáde lé ní ìsìn wọ́n sọ fún wọn pé wọ́n pààyàn ó ti rọ́ọ̀pù Sanwó-Olú náà ó ti rọ́ọ̀pù Sanwó-Olú. ṣé àwọn pípì wọn mọ nǹkan tó máa ń sọ ni ẹ sọ ṣó fi gbogbo nǹkan tó wọn ṣe kò sí ní rẹ́kọ̀dì ni àbọ̀ fi gbọ́ àwọn tó ń gbọ́ wọn lísìn sí i wọ́n lísìn sí i oní gbogbo wọn parọ́ ń gbà wọ́n everybody ló jáde pé wọ́n pààyàn ó ní irọ́ ni wọ́n pa everybody òkú ó ní dead body pé kò sí nǹkan kan ìwọ́n wá jáde kí nípa wọ́n pààyàn ẹ wọ ẹ̀sà kọ́nà máa ṣàánú fún wa kọ́nà ṣàkànnà wa lọ kọ́nà wa lọ níbi wa ní ìṣọ̀wá òun lè wà lọ́wọ́ ta wa bẹ́ẹ̀ ni sà. ṣùgbọ́n tó bá sọ yìí pé à ń gba kínní iṣẹ́ wọ́n máa ṣọ́kù ni. àmín wọ́n máa ṣọ́kù lẹ́yọ̀ kọ̀ọ̀kan àṣẹ Ọlọ́run ayé wọ́n máa ṣọ́kù lẹ́yọ̀ àmín ẹ ṣe gan sà. ẹ wo bàbá kọ́nà ń ṣàánú wa ẹ ṣe gan sà. ọ̀rọ̀ ẹ̀ sà ẹ yẹ ká tún fẹ́ lò ní ìlàyé ìyá welcome sà. là ń lẹ̀ látọwọ́ yín. ẹ ṣe gan sà ẹ sà ó dáhùn sà. ó lágbára o ó ní agbára o ó ní agbára o gbogbo ẹ̀yin tí ẹ pè wá tá a rí miss call yín tẹ́ ẹ bá ti pè padà wọlé a máa pè gbogbo yín padà pátá afẹ́kẹ́ contribute ṣùgbọ́n ìṣẹ́jú méjì la máa fún yín ní orí ètò yìí tẹ́ ẹ bá ti ń gorí ètò ìṣẹ́jú méjì kẹ́ ẹ round up. hello. tó kò ní bàjẹ́ o. àmì mà ẹ̀sùn ẹ̀ka alẹ́ mà. òkè lẹ mú rú sí o. àmì o àmì mà. ẹ̀ka alẹ́ o ẹ̀kú ètò. ẹ ṣeun mà. ẹ̀rí ṣe rí ọ̀rọ̀ Fani Káyọ̀dé kò jẹ́ kó báwọn èèyàn wá lójijì kò sí ṣe bòlò láyè tí ò ní rùn pẹ́. bẹ́ẹ̀ ni mà. ẹni tó bá ti wá láti inú ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ ó gbọ́dọ̀ gbé ìwà yẹn jáde ni. àdé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí nǹkan tí wọ́n ti sọ tó ní bá ń sọ táláwo ń sọ tí wọ́n rí bíṣọ̀ fún bàbá wa Ìgbòho ni wípé ọ̀dàlẹ̀ wà náà kò tí ì tán o. bàbá mi Ògúnjìmí Marcus wọ́n sì tún sẹ́kù tí wọ́n tún fara pamọ́ wọ́n sì pọ̀ bọ̀tì kọ̀ọ̀kan báyìí lọ́nà bàbá wa tí wọ́n jáde. bẹ́ẹ̀ ni mà bẹ́ẹ̀ ni. ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi ẹ má jẹ́ kó bá wa lójijì. Jésù gan tó jọmọ Ọlọ́run ọba ó rí alátakò nínú ìrìn àjò rẹ̀. bẹ́ẹ̀ ni. kò lè ṣe kí ọ̀dàlẹ̀ mọ́ sí ẹ jẹ́ ká fi sùúrù ṣe é àwọn ọ̀dàlẹ̀ yìí lọ́nà máa bá wa tì síta ní ká gbàdúrà kọ́lọ̀ ń fojú wọn hàn kọ́lọ̀ ń tètè kó wa délẹ̀ lérí ẹ má jẹ́ ká bínú síra wa ẹ má dẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ òdì síra wa Ọlọ́run á gbàdúrà wa ọ̀dàlẹ̀ Ọlọ́run á bá wa taari wọn síta wọn ò ní ṣe eré ẹ jẹ́ kí n fáwọn èèyàn láàyè bàbá mi Ògúnjìmí Marcus Ọlọ́run á kó wa délẹ̀ lérí. àmì mà ẹ ṣe ń gbà ó dà mà ẹ ṣe gan ni mà ìyá wa God bless you. hello.
Hello, sir. Yeah, Eka Lema. Eka, sir. Yes, ma. Yes, sir. Nípa ọ̀rọ̀ ti Gani Power mi. No, Fani Kayode. Sẹ́ẹ̀rì, ó ti fi ọ. Fani Kayode. Fani Kayode, bẹ́ẹ̀ ni ma. Ó fi ọwọ́ rẹ̀ fa wàhálà sí ara ẹ̀ lọ́rùn. Tẹ́ bá rí ní ọjọ́ yẹn tó fi lọ sí ọ̀dọ̀ ṣùgbọ́n Sunday Igboho. Bẹ́ẹ̀ni. Ẹ máa rí behaviour ẹ̀ gan, body language ẹ̀, ẹ ti mọ̀ pé ó máa dalẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí Sunday Igboho náà dẹ̀ máa sọ̀rọ̀? Kò jọ bẹ́ẹ̀ ni pé ó fi géègùn. Bẹ́ẹ̀ni, ó ń ṣépè, bẹ́ẹ̀ni, mo rántí lọ́jọ́ yẹn. Tẹ́ bá rí kọ̀lẹ́tì tó sọ pé tó àwọn bàbá wa náà kẹ̀kẹ́ kan Káyọ̀dé wọ́n sọ pé àwọn sọ̀pọ̀tì wọn àwọn náà ó gégùn bẹ̀ yẹn. Wípé ẹni tí ó bá máa dalẹ̀ ó tẹ́ bá lọ. Gbogbo ẹ̀ ni mo wò gbogbo ẹ̀. Pé àṣírí yẹn náà ló wá tú báyìí. Bẹ́ẹ̀ ni mo. Ègbó tó gé yẹn ẹ fi ilẹ̀ ẹ jẹ́ ká pàtì ẹ rí pé tó bá dalẹ̀ ṣe ó ti ṣẹ́ lórí olúgbọ́n ó ti ṣẹ́ lórí ààrẹ ẹ̀sà ó ní ti Sunday Igboho yìí òun láti wọ́n ṣe á ní wàá kó ní tiẹ̀ níwájú ibìkan náà láti kó ní tiẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó ti wá kó ní tiẹ̀ nísì torí mi ìmọ̀ ẹni tó rán níṣẹ́ òun nìkan ló wá lọ́rọ̀ àmọ́ṣẹ́ kó ọmọ orogun ló mú torí bomi ń gbóná. Torí nǹkan tó máa jẹ ó dẹ̀ ti bá yé ara ẹ̀ jẹ́ tìran generation tẹ́ bá lọ trace ẹ̀ ti bàbá ẹ̀ tún fẹ́ sọ. Ẹ ṣe gan. Tí ẹ̀yẹ kò tó àdé máa pọ́n àdá torí ìtẹ̀ ọ̀gbẹ̀ tóró tẹ̀ ti gbé ara ẹ̀ lé ayé náwó nàmbà wá ó sọ pé wọ́n pààyàn ní Yorùbá slaughter wọn ni. Wọ́n dẹ̀ sọ àwọn ìjọba ní wọ́n pààyàn. Bẹ́ẹ̀ ó ti rọ́ọ̀bà rẹ̀. So ẹ jẹ́ ká fi ti ọ̀dọ̀ solution ní ká kọ wá báyìí. All right ma, ẹ ṣe gan ma, ẹ ká tún fẹ́ lómi láyé ma. Ẹ sùn ma. Ọlọ́run amúwadé ilẹ̀ lérí. Àmín ma. Agbára Ọlọ́run. Àmín, ẹ ṣe kú ètò. Ẹ ṣe ma, God bless you ma. Hello sir. Ẹ ṣeun sir. Ẹ kálẹ́ sir. Ẹ sir. Ṣẹ́jú méjì pàápàá ètò ní ẹ sir. Àmín sir. Agbára Ọlọ́run a máa kúrò nínú àwọn wàhálà tá a fèsì nílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà a máa gbójú ju alágbára Ọlọ́run. Àmín Ọlọ́run. Ṣẹ́rí Kàlí Fáwẹ̀ ni ṣẹ́rí mà nìyẹn. Fani Káyọ̀dé. Ọlọ́run ló máa ṣèdájọ́ fún. Fani Káyọ̀dé sir. Àbí Fani Káyọ̀dé Ọlọ́run máa ṣèdájọ́ fún. Ṣẹ́rí ìdájọ́ tó máa ṣèdájọ́. Àwa gan gbọ́dọ̀ ṣèdájọ́ o. Gbogbo nǹkan tó bá fọ ọjọ́ àárẹ̀ èyí tó fi ṣe fọ́ọ̀mù àtẹ̀lé bí ẹ̀ ló máa parun lójú ẹ̀ ní bẹ́ẹ̀ ní ẹ̀ ló ṣe máa parun tó ń gbọ́dọ̀ máa parun pẹ̀lú ẹ̀ because òun lọ bá olóyè Sunday Igboho pé no going back ṣé no going back tó lọ bá olóyè Sunday Igboho ni eléyìí tó lọ ṣe bẹ́ẹ̀ yẹn. Màá sọ mission ẹ̀ fún wa tí a bá fẹ́ parí ètò yìí tá a bá ti pajú òpó dé màá sọ mission ẹ̀ ní ọ̀dọ̀ Sunday Igboho fún. Wàhálà tí wọ́n fẹ́ tán dálẹ̀ sílẹ̀ Yorùbá lórí ọmọ àtúrẹ̀ bí wọn ló gbogbo ẹ̀ máa padà sí a máa fi èdè wọn fi ṣe tuntun délẹ̀ Yorùbá dódùdó olùbàdàn tá máa gbà ní. Àmín o, ẹ ṣe gan ẹ ṣeun sá. ṣẹ́rí gbogbo wọn àwọn púpù yẹn ìbẹ́ sí pé Ọlọ́run kó fún wa ṣe ni ṣẹ́rí mánì eléyìí tó ṣe yìí ó yẹ kí ká ọmọ Yorùbá káwọ́ náà tá máa fi bóyá àwọn ọmọ ẹ̀mí àbáwọn ẹbí ẹ̀tàn tẹ́ pé wọ́n máa ṣèdájọ́ fún wọn tọ́jú ọmọ sí àwọn kọ̀ọ̀kan nínú àbíbí wọn ò lè sinmi láti máa dá wàhálà lẹ̀ lórílẹ̀‐èdè. Ẹ ṣe gan sá, ẹ ṣeun púpọ̀ sá, ẹ jẹ́ ká tún fẹ́ lòmíì láyè sá. Ẹ ṣeun sá, ẹ ká tún fẹ́ lòmíì láyè. Ó yẹ kí wọ́n bá fẹ́ bí káàkiri bí olè rà ní ẹ̀ káàkiri bí jófin ni. Ẹ ṣeun púpọ̀ sá, God bless you sá. Ẹ ṣeun sá, ẹ sá. Ọlọ́run wá fún wa ṣe. Ẹ má bínú, mo kọ́ tẹ̀ mọ́ wọn lẹ́nu, ẹ má bínú torí Ọlọ́run. Hello sá. Hello, ẹ káalẹ́ sà. Ẹ kú ètò. Ètò ni ẹ sà. In fact, mo wo àwọn nǹkan tí
ọ̀gbẹ́ni Fani Káyọ̀dé Fani Káyọ̀dé sọ. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ ẹ̀ náà kò yẹ kó níhùn sí gbogbo wa. Ẹ̀yin náà mi mọ̀ bí ẹ ṣe rántí nǹkan tí bàbá Ọbásanjọ́ gan sọ nípa ẹ̀. Wípé ẹni tó bá ti fún Fẹ́mi lóúnjẹ báyìí òun ló máa kọ orin fún. Bẹ́ẹ̀ni. And ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan ẹ sọ pé Fẹ́mi smart ṣe rí nǹkan tó ń ṣe yẹn kọ́ ni smartness ni láyé tiẹ̀ but foolishness ni lọ́dọ̀ tiwa. A smart man is an honest man. Eléyìí hypocrite ni ọ̀dàlẹ̀ ni kò ní nǹkan tó fẹ́ ọ̀fà Yorùbá. Kó lọ sọ́dọ̀ Sunday Igboho kó lọ fẹnu kó lọ fọ̀rọ̀ wá lẹ́nu kó lọ wá àkọ́ kó lọ sọ fáwọn. This same man náà ló máa ń criticize Buhari. Òun náà ló tún lọ jókòó sí panel yẹn. Now àwọn mélòó ni ló represent southerners níbẹ̀ yẹn? Kò sí. Èèyàn representative wà láti south east. Kò sí. Ṣé representative wà láti south south? Kò sí gan ní middle belt. Àkọ́kọ́ tó ṣe máa ń sọ pé ọ̀dàlẹ̀ ní Yorùbá nìyẹn. Ta ló tẹ̀ sọ fún pé kóun fúnra rẹ̀ lọ síbẹ̀? Ẹ lọ gbọ́ nọ́ọ̀sẹ̀sì tó ń sọ. Láti fi kẹ́yìn àwọn ọmọ Yorùbá pẹ̀lú Sunday Igboho. In fact, ṣe rí kíní ó simple gan. Tó bá yẹ pé ó gba àwọn ọmọ Yorùbá, in fact àwọn southerners wọ́n lè boycott àwọn nǹkan tó wá láti north. In fact ó máa easy gan. The only thing táwọn people náà dẹ̀ gbé wá kò kọjá iṣu ata àti tomato. Ráìsì tá à ń jẹ jù wọ́n import ẹni tí tomato tá à ń lò wọ́n import ẹni. So a ní alternative. A níbò nílẹ̀ wa tó jẹ́ ilẹ̀ Yorùbá gan ilẹ̀ wa dá. Mo rántí nígbà ìfẹ́ pé tẹ́ bá tiẹ̀ ṣan tomato lásán tẹ́ bá dà sílẹ̀ táwọn Yorùbá gbàgbé. In the next few days ẹ rí pé tomato yẹn máa bẹ̀rẹ̀ sí ní. Ẹ sà ṣe rí ilé wa ní abúlé. Ẹ sà láti mo fowó àtọmọdé lẹ́nu sí. Ṣe rí láti bọ́ Israel ṣé ilẹ̀ wọn dá ni. Bẹ́ẹ̀ni. Ilẹ̀ Israel ò dára pé nǹkan tó ń ṣe ní ọ̀rọ̀ agriculture. Láti buttress point yìí sà. Ṣé rí nǹkan tó ṣe yìí wọ́n fi gbígbà tán ṣe simulation ni wọ́n fi test run pé ṣé àwọn lè dá dúró without us the southerners but wọ́n ti wá discover ṣe pé àwọn ò lè dá dúró without the southerners. Nǹkan tó ṣe yẹn the same thing tó ṣẹlẹ̀ nígbà ogun Biafra tí wọ́n fẹ́ ṣe fún wa. So nǹkan tó try láti fẹ́ repeat nìyẹn but wọn ò dẹ̀ mọ̀ pé àwọn fail. Moreover most of nǹkan tá à ń jẹ náà tẹ́lẹ̀ àfún import ẹni so táwọn ọmọ Yorùbá bá lè ṣe kọ́ boycott every oúnjẹ wọn báyìí tá a bá ní ká máa jẹ àwọn ìtọ́ bá import náà kọ́ máa rà kọ́ fún wọn lẹ̀ pẹ̀lú kíni ẹ rí pé gbogbo gànràngànràn tó ń ṣe yẹn ara wọn máa wálẹ̀ kò ju bẹ́ẹ̀ lọ sà. Ẹ ṣé gan sir, God bless you sir, ẹ ṣeun púpọ̀ sir. Yes sir. Hello sir. Hello. Ìṣẹ́jú kan la máa fún yín o torí ẹ ti pè tẹ́lẹ̀. Bàbá. Yes sir. Ẹ̀jẹ̀ má ti yàrá má kọ̀. Yes sir. Ẹ̀jẹ̀ má ti yé. Ẹ̀jẹ̀ má ti di gbogbo ojú pé ìpadà mo kàn fẹ́ fún yín ní hint méjì kan. Okay sir. Ẹjọ́ tó lè ṣe bí tí bàbá Káyọ̀dé tó ti sọ yí pé wọ́n pààyàn ní tógèètì yẹn ẹgbẹ́ bá wa kọ́ọ̀tì ẹ̀ sórí péjì ẹjọ́ ìjọba wọn ẹjọ́ because ó sọ pé wọ́n pa èèyàn ní tógèètì ẹ̀ ọ̀hún yóò dé owó pọ̀ wọ̀n bóyá máa bá wa rí òkú wọn bẹ́ẹ̀ ni. òun dẹ̀ ti sọ sí pé wọ́n pa ẹ̀yìn ẹjọ́ bá wa kọ́ọ̀tì bẹ̀yẹn á níbẹ̀. Okay sir. ṣé wàá rí kejì ni pé ọtí ṣe ní gbogbo nǹkan tó ń ṣe ní èmi yìí drama ni wọ́n ti mọ̀ pé tó bá ń kó jẹ bọ̀ ní disturb wọn ẹ bá wa sọ fún bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo tírélà tó bá wọlé kọ́ máa ṣáàṣì wọn ọmọ àtẹ̀jẹ́ kó jẹ́ kọ́kọ́ wọlé sílẹ̀ Yorùbá ìbọn rán fẹ́ kó wọlé ìbọn ọ̀fà là ń sọ fún yín o. ìmọ̀sọ́lẹ̀ kan ìpè kan máa ṣáàṣì wọn. àwọn tó ẹ̀ṣẹ̀ wo nínú abúlé yẹn wọ́n fẹ́ kó bọ̀ fún wọn ni wọ́n fẹ́ kó bọ̀ fún wọn tí níbọn ọkọ̀ lọ ọmọ ìdílé máa lọ kó bọ̀ fún wọn. kọ́ máa kí bàbá Gani bàbá kí lórúkọ wọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa gbọ́ o. ẹ ṣé gan sà àti gbọ́ yín. bóyá gbogbo ọmọ ọ̀pá kó tó lọ ṣe àti gbọ́ yín sà. bóyá gbogbo ọlọ́mọ ọ̀pá gbogbo ọlọ́mọ àmọ́ ọ̀pá. ẹ má tí ì jẹ́ ká sọ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká sì máa wọ́de Fani Káyọ̀dé náà
tẹ́lómìn bá tún jáde àtúnwọ́ díẹ̀ ẹ ṣe gan sa jẹ́ ká tún fẹ́ lómìn láyè. ọjọ́ wọlé lálẹ́ yìí sì á lè sọ kọ́ máa kó jẹ wọlé òun ti lọ give speech rẹ pé kọ́ wọlé wa kọ́ máa kó jẹ bọ̀ tọ́ba dẹ̀ kó bọ̀ wọlé wọn lè dìbẹ́ẹ̀dì wa kò lè dìbẹ́ẹ̀dì wa náà wọ́n kó bọ̀ wọlé wọ́n kó gbọ̀ wọlé. bẹ́ẹ̀ni ẹ ṣe gan sa ẹ ṣe púpọ̀ sa jẹ́ ká tún fẹ́ lómìn láyè ẹ sà. hello sir. hello. ẹ sà ìṣẹ́jú kan la máa fún yẹn ti pè wọlé lẹ́ẹ̀kan ìṣẹ́jú kan péré all right okay sir. ṣe rí nǹkan tèmi rí sọ̀rọ̀ tó wà rẹ̀. bẹ́ẹ̀ni. ṣe rí gbogbo nǹkan tó sọ̀rọ̀ lé lórí bẹ́ẹ̀ àti tí fàtíkà òbí náà sọ̀rọ̀ lé lórí bẹ́ẹ̀ni ọ̀rọ̀ bó ṣe bá máa kó oúnjẹ padà wá sí ọ̀pọ̀. o tọ́ndẹ̀ tún máa ṣe fún wọn lówó kì í ṣe oúnjẹ nìkan àti owó tó máa fún wọn. bẹ́ẹ̀ni tọ́wọ̀n dẹ̀ ṣe ní disturb wọn mọ́ tọ́wọ̀n ní disturb wọn mọ́. ẹ jẹ́ kí àwa Yorùbá. bẹ́ẹ̀ sà. kí àwọn tó bá jẹ́ àgbàlagbà ń pe meeting alágbára kí wọ́n pè é tó bá pe meeting alágbára òfin máa wà pé Fúlàní ò gbọdọ̀ dẹran wá sórí oko ẹnìkankan mọ́ nílẹ̀ Yorùbá Fúlàní tó bá ti dẹran wá síbẹ̀ kò ṣe kó máa fìyà jẹ nìkan gbogbo ẹran ẹ̀ pátápátá ó máa pa gbogbo ẹran ẹ̀ dànù ni so at least àwa náà ní advantage láti dá oko fúnra wa bí ó ṣe pé ẹnìkan wa máa kó oúnjẹ kan wá láti nìkan ó tàbá sí àwọn òtí survive tógun bá ṣẹlẹ̀ báyìí kan ti kọ́ ṣé bó ń jẹ ní òkú wá ní àárín ọ̀sẹ̀ bí mélòó kan ti gbogbo kan ti dànù àwọn olóúnjẹ tó pọ̀ wọ́n ń dànù àwọn olóúnjẹ tó pọ̀ lọ́dọ̀ àwọn olóúnjẹ ká má dànù ṣẹ́gẹ́ ti pọ́ìntì mi so káwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá kó pe mítì tó lágbára wọ́n stop màálù láti máa fi jẹ oko àwọn èèyàn. all right sir. láti lè parí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lélẹ̀ so. ìṣẹ́jú méjì ẹ ti kọjá ìṣẹ́jú kan sir ẹ ṣé gan sir all right sir ẹ ṣeun sir God bless you sir. okay sir. Well done, sir. Oh, Olúwa. It is well. Even in the well, it is still well. Okay, wọ́n ti gbé ìpè wá. Hello, ma. Hello. Yes, ma. Ẹ káalẹ́ ma. Ẹ ṣeun ma. Yes, ma. Mo ní kí n sọ fún yín ni mo fẹ́ bá yín dá sọ̀rọ̀ yìí ni. All right, ma. Ìṣẹ́jú méjì. Wọ́n sọ pé wọ́n gbé Tinubu lánàá. Distraction ni o. Distraction ni o. Distraction ni o. Bẹ́ẹ̀ni ma. Distraction ni o. Wọ́n mọ̀ ọ̀kọ́ tó ń ṣe o. Bẹ́ẹ̀ni. Distraction ni ká lè máa bú Tinubu kọ́ lè lọ ráyè gbé Ìgbòho. Distraction ni o. Kóríkàlùkù wà wí ẹ̀ kóríkàlùkù wà tà láti distraction ni o. Ẹ ṣé gan ma. Distraction ni gbogbo wọn lọ mọ̀ wípé Buhari kọ́ ló wà lórí oyè Buhari kú tipẹ́tipẹ́ bọ̀ tó ní owó tó ń fún wọn tó ń lọ fásitì rọ̀kù tó ń lọ gba owó òun ni ọ̀jẹ́ kan lè sọ̀rọ̀ Ọbásanjọ́ mọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò mọ̀ kí wọ́n ti ń pè Aláàfin mọ̀ kí wọ́n ti ń pè Ọọ̀ni mọ̀ gbogbo wọn lọ́mọ̀ pé kò ṣe Buhari ló wà bẹ́ẹ̀ o pọ̀ torí owó tó ń gbé fún wọn kò jẹ́ kí wọ́n lè sọ̀rọ̀ Adébóyè mọ̀ gbogbo wọn pátá gbogbo wọn ni ẹ ṣe gan ma. Distraction ni Tinubu tó ń sọ fún wọn lọ pé yẹn distraction ni o ẹ bá ti ká bọ́ọ̀lù fún o. Yes ma ẹ ṣe gan ma God bless you ma. ẹ ṣe bàbá mi Yes ma. ẹ ṣe yẹn ni mo ní kí n sọ yẹn ni mo ní kí n pass on bá ti ní any information máa pass on. ìmọ̀ bóyá máa ń wo program yìí Frank Bello. máa ń gbogbo wa àjọ máa ń wo program ara wa ni. Frank Bello. bẹ́ẹ̀ ni àjọ máa ń wo program ara wa. Distraction ni gbogbo wọn gbé Tinubu yẹn distraction ni. Yes ma. Distraction ni. All right ẹ ṣe gan ma yes ma hold on yes ma. Distraction. Ọ̀dà gbogbo yín pátá la máa gbé ìpè yín ẹ̀yin tí ẹ ti pè wọlé a máa pè yín padà pátá. Hello. Ẹ sà ẹ káalẹ́ sà o. Ẹ káalẹ́ o. Ẹ sà. Ẹ sà. Ẹ̀gbọ́n mi. Ẹ sà. Ọkùnjọ́ mẹ́ta o. Ọjọ́ kan pẹ̀lú sà. Ọlọ́wọ́ máa ṣàánú fún wa o. Ọlọ́wọ́ adé wa lékè o. Àmín. Ẹyà pápá pásá. Ṣé rí Ọlọ́run bí tá à ń lọ Ọlọ́run ti fi bí tá à ń lọ́nu hàn wá. Bẹ́ẹ̀ni. Nítorí ọtí bọ́dà ìpè ká má kó ń tẹ wá bọ́dọ̀ ti wá.
lójú ibi tó ń lọ géèmù tó ń play pẹ̀lú ibi tó ń lọ gan ọlọ́run ti fi olùfíṣàn rẹ̀ fi hàn abáyé àwọn ibi tó ń lọ gangan nìyẹn. àwọn wa ní pé ká mọ nǹkan tá a máa ṣe láti lè jẹ́ pé wíkì point tí wọ́n fẹ́ rí group wọlé fún wa yẹn tó fi lè ṣiṣẹ́. kò lè ṣiṣẹ́ àwọn gan tí mo bá wọn ti gbogbo ọlọ́run fún wa ọlọ́run fún wa lọ́pọ̀lọ́ ó fún wa ní agbára gbogbo ọlọ́run jẹ́ kí wọ́n lè wa. bẹ́ẹ̀ni. àwọn burúkú alábòdì àwọn àgbàlagbà òṣì alábòdì tó wà láàrin ilẹ̀ Yorùbá ó ní pọ́blẹ́mù bá ní ọlọ́dẹ máa bá a ṣe kí ni ọlọ́run máa bá àwọn ọmọ kù lágbára Ọlọ́run. ẹ ṣeun sir. ṣẹ́gun àbá. all right sir. mo ní kí n bá sí ibi tó ń lọ ọdún nìyẹn o. bẹ́ẹ̀ ibi tó ń lọ ọdún ní oúnjẹ tó wẹ́. wọ́n tẹ sọ́ọ̀ ni. ẹni tó bá ń bọ́ ló máa ń lágbára ọ̀tọ́ wọn bá lè fi pẹ̀lẹ́ mú wọn tó búlọ̀kì oúnjẹ fún wa lágbára kì í dà. ẹ ṣeun sir. ẹ ṣeun sir. God bless you sir. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni sir o ẹ ṣètò sir o. all right sir. ọlọ́wọ́n ṣàlù. mo ti kọ́ ọtí. àmín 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 inshallah àmín Jésù àṣẹ wà. A fẹ́ kí gbogbo yín sọ̀rọ̀ káríkárí ká tó sọ opinion tiwa lórí ètò yìí ká tó sọ hello nǹkan tó wà máìdí ti àfojúsùn hello sir. ẹ ṣeun sir. ọlọ́run adé tù wá o àmín sir. ọdún mu ọdílẹ̀ lérí o. àmín àti ẹ̀tìdélẹ̀ lérí ètò kọ̀ wa ló kù sí. bẹ́ẹ̀ ni sir. alàgbà Marcus ètò iná báwọn sọ fún gbogbo àwọn tí àwọn ọlọ́dẹ yẹn gangan iṣẹ́ gan wà lọ́wọ́ wọn. òun náà lẹ́tí sọ yìí àwọn náà ti ń gbọ́ wa bẹ́ẹ̀ ṣe ń sọ sí àwọn náà ń gbọ́. àwọn ọlọ́dẹ yẹn gan náà káwọn náà máa kóra wọn jọ nínú ilé. wọ́n kúkú ń gbìyànjú sà wọ́n ń gbìyànjú o torí à ń bá wọn sọ̀rọ̀ dáadáa. ẹ jọ̀ọ́ ṣe rí tí àwọn ọlọ́dẹ yẹn náà bá múra nílùú kọ̀ọ̀kan lórílẹ̀-èdè ẹ gbogbo gbọ́ ibìkan ní kọ́mínì ìgbéré lókè òkun. bẹ́ẹ̀ni. wọ́n ní àbá kò sí Fúlàní pé àwọn ẹ̀sẹ̀tì wọn máa bọ̀ báwọn kò tó bẹ́ẹ̀ báwọn ti múra fún wọn ṣé mọ̀. ìwéré ni àwọn ẹ̀sọ́ fún àwọn ti wà àtàlá. ní ìwéré yẹn wà ní sáìdé ibùdó musa ní sáìdé ìwájọ wa local government. lọ́nà ṣàkílọ̀. bẹ́ẹ̀ni sà. àwọn ẹ̀ ti múra bẹ́ẹ̀ ni ẹ̀rọ lórí ọ̀gọ́lọ́kọ́kọ́ yìí ṣé ẹ rí kò sí tó pé èmi tiẹ̀ ń gbàdúrà ẹ̀kọ́ lọ́wọ́ mi jẹ́ kí Hausa kò kankan wá sílẹ̀ Yorùbá mọ́ mo ń gbàdúrà ẹ̀ tí ẹ bá ṣe olórí burúkú Fani Káyọ̀dé títí ẹ ti bàjẹ́ yẹn ẹ̀yin tẹ́ pé ìpè ti mú yẹn kí ló kàn ṣé rí kọ́lọ́ńkọ́ ràn wá lọ́wọ́ mo ti sọ lórí bọ́ọ̀dì ẹ̀ tó bá ti nílé tó yá fẹ́ fún plọ̀tì lónìí á fi plọ̀tì yòókù kó fi gbìn kankan sí. Àìwò kíní kan ṣẹlẹ̀ ní ọdún kan mi lè gbàgbé láéláé ọmọ mi kékeré ló gbàgbé kò ju bí 10 or 15 years lọ ẹ̀wà tí a fẹ́ sọ kàn mú díẹ̀ lọ́ba lọ gbìn tí n bá sọ fún yín pé mo sáà ń wo gbà tó lọ gbìn ẹ̀wẹ̀ tí n bá sọ fún yín pé ẹ̀wà tó gbìn lásán bá lójú mẹ́rin lọ tẹ bá rin tí ẹ̀wà yẹn fi so àfẹ̀jọ tó kóńgò àfẹ̀jọ tó ẹ̀wà olóyin ni o olóyin tí wọ́n tà yẹn ni o tó ń fà lọ mo wá bá da sí mo bá ẹwò ajẹwà yẹn o. Ọlọ́run bless ìlú yẹn ó bless lọ ẹ̀kọ́ ló ń gbé wá níjà ni ó gbé yàrá dìde fún wa. káwa náà dìde fúnra wa all right ẹ ṣeun sir God bless you sir. màá pè é lẹ́yìn ètò. all right sir mama expect kọ́ yín sir yes sir yes sir yes sir ṣe gan ó dáa àwọn wo ni wọ́n tún kàn yẹn o tí wọ́n tún pè wá wọlé eléyìí alright àti pè wá báyìí alright ẹ jẹ́ kí a máa fi eléyìí ká máa fi ṣe ìlọ díẹ̀díẹ̀ ìyá yìí ti pè wọ́n ká máa fi ṣe ìlọ díẹ̀díẹ̀ àwọn ìyá yìí àti pè wọ́n padà ẹ jẹ́ ká pè wọ́n kí àwọn náà bá wa dá sí ètò ká tó sọ nǹkan tí Fani Káyọ̀dé hello ma. hello sir. yes ma ẹ káalẹ́ ma. yes sir kó ètò sa o. ètò ni ẹ ma. olúwa múra délẹ̀ lórí o. àmín káwa náà ṣetán láti délẹ̀. mo ní èpè ní olóyè ìṣòro ṣàlóyè lórí ètò olórí burúkú yẹn lọ́jọ́ yìí sáré gbogbo ṣépè. bẹ́ẹ̀ ni. nígbà tó wá tó ká má jí ọ̀rọ̀ lẹ́nu yìí. bẹ́ẹ̀ni tó bá dalẹ̀ ilẹ̀ á dá. bẹ́ẹ̀ ni. olórí burúkú lọkùnrin yẹn ọlọ́run àmúwadélẹ̀ lórí gbogbo nǹkan tó bá ń rìn orí ara ẹ̀ ló máa fi gbé
ṣé ẹ mọ̀ ìgbà tí olóyè gbé wá sí Ondo state. bẹ́ẹ̀ ni mà. ó tún gbogbo ìgbà ló máa ń gbé àwọn ọlọ̀tẹ̀ ṣépè àwọn tó bá máa dalẹ̀. bẹ́ẹ̀ ni mà. wọ́n tún béèrè lọ́wọ́ ẹ̀ wọ́n ní ṣé àwọn politicians tó ti bá àwọn politicians sọ̀rọ̀ ó tún ṣépè pé òun ò bá ẹni politician bí báàgì pé ó tún ṣépè òun gbó lọ́wọ́ anybody. bẹ́ẹ̀ ni. irọ́ lọkùnrin yẹn ń pàṣà divine and rule náà fẹ́ẹ́ fi ṣe àwọn fúlàní. fídíò yìí náà wà lọ́wọ́ mi. ṣe fún wa máa délẹ̀ lórí. fídíò olóyè Sunday Igboho yẹn náà wà. ẹ ṣeun ma God bless you ẹ ṣeun ma ẹ ṣeun ma ẹ ṣeun. sọ fídíò tí olóyè Sunday Igboho tó ṣe ń gbà tán lọ sí Ondo state wà lọ́wọ́ mi. torí gbogbo bó ṣe lọ pátá gbogbo ẹ̀ ibi tó bá rìn sí a máa ń tẹ̀lé wọn lọ ni kò síbi tí wọ́n dé tí a bá wọn débẹ̀ kò síbi tí wọ́n lọ tá a bá wọn lọ kò síbi tí wọ́n rìn sí tá a bá wọn rìn síbẹ̀ kò síbi tó rìn sí tá a bá wọn rìn sí tá àǹfààní bá wà fún wa láti play fídíò yẹn lálẹ́ yìí à play ẹ̀ tá àǹfààní ò bá wà bí tá a bá ba dé àti lo wákàtí mẹ́ta ó ti lé dáadáa lórí ètò yìí lónìí tá a bá láǹfààní láti play àplẹ̀ tá a bá láǹfààní àmọ́ kí n pé ó di àárọ̀ ká sùn láyọ̀ ká jí láyọ̀ àwọn tí wọ́n pè wá wọlé àwọn náà ni à ń gbìyànjú láti kẹ̀yà yìí ò gbé kọ́ tó ẹ̀yin èèyàn wa àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ ṣé gan ni àwọn èèyàn ti miss call ti pọ̀ lọ rẹpẹtẹ lè pe gbogbo yín tán ẹ̀yin tẹ́ ẹ bá pè wọlé a máa gbé kọ́ yín mo ní ẹjẹ́ máa sọ àfojúsùn olóyè Fani Káyọ̀dé sí ilé olóyè Sunday Igboho. Hello sir. Yes sir. ẹ káalẹ́ sir. Yes sir. ẹ ṣé sir. ètò ni ẹ sir. ìṣẹ́jú méjì. mi ò rí eléyìí tẹ́ fi hàn yín mi ò rí tẹ́lẹ̀ lénìí. àmì mi ò rí tẹ́lẹ̀ mo ṣe ń rí sí i. ó lágbára. ó lágbára. ṣe ní ohun tí mo kàn máa sọ níbí. bẹ́ẹ̀ sà. ọmọ àlè ò lè ṣe kó má wọ ọmọ àlè bẹ́ẹ̀ ni. ṣe ní sà. ọmọ àlè ò lè ṣe kó má wọ ọmọ àlè. ṣe ní because kí ni tiwọn eléyìí ìwọ́n tó ń tún náà crucify. Yorùbá. ẹ̀sà ṣẹ́ni kò ń ṣe pé ó gọ̀ kò ń ṣe pé ó gọ̀ ó nínú burúkú ni ṣẹ́ni ló bí òkú ṣùgbọ́n kàn nínú burúkú sáwọn èèyàn wọn irú ẹ̀ ló gbogbo nǹkan tí ò dábàá àwọn Fúlàní ṣe kò sọ wọ́n nífẹ̀ẹ́ sí àwọn èèyàn wọn dẹ̀ tó wọ́n nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ ni kó ta lé àwọn ènìyàn wọn. wọ́n á lo àwọn ìfà this is it ìfàṣẹ rí ọ̀gbẹ́ni yẹn a ló jẹ́ pé bóyá mo ní agbára kan ní ọ̀dọ̀ màá lọ pamọ́ ní. ó yẹ kó sokùn mọ́ Ọlọ́run ni kó máa wọ́ kiri. tẹ́mi bá múrú wọn kò tiẹ̀ lé ọ̀rọ̀ asọ́mọ́kè má dẹ̀ mú bíléèdì má fi ya ìtàn ẹ̀ lọ́tún má fi yọ ìtàn ẹ̀ lọ́sí ọ̀gbẹ́ àjèjì má fi tán. ìgbà tó bá fi pé bóyá mo gbé ibẹ̀ because kí ló ní ẹgbẹ́ gbogbo nǹkan tó sọ mẹ́ ìgbà tó dé stéèjì kankan mo wò pé bẹ́ẹ̀ ń kílè kí ni because bóyá ń sọ̀rọ̀ báyìí òun báwo lè yan ṣe máa sọ orúkọ báyìí sáwọn èèyàn ẹ̀ ìwọ tó lọ bá bàbá Sunday Igboho this guy is nothing but an hypocrite. Olówó bàbá Sunday Igboho you are telling him you are greater than that you are kìnìkan àṣé backstabber. èmi náà dẹ̀ suspect kí ni ẹ̀ ń gbà ẹ̀ pé this guy is a backstabbing son of a bitch. But òun ló ti wá ṣe fún wa lójú. kò tiẹ̀ pẹ́ rárá kò tiẹ̀ pẹ́ rárá. ẹ wo gbogbo Ọlọ́run ti gbà wá ṣẹ́ni tó gbà wọn yìí tó pera wọn lórí ọ̀pọ̀lọpọ̀ wọn la máa yìí rèés àádẹ́tẹ̀lẹ̀ ojú àrẹ tí mo rí sí mi ẹ̀ bá àwọn àlọ́ sí. àmì sà ẹ ṣeun sà. ṣe rí ìdí tí Fani Káyọ̀dé fi lọ sílé Sunday Igboho ẹ mọ̀ iṣẹ́ Nàìjíríà ló lọ jẹ́ ń bẹ̀ Fani Káyọ̀dé ò lọ jẹ́ṣẹ́ Yorùbá rárá kò lọ láti support Yorùbá iṣẹ́ tí Fani Káyọ̀dé lọ ṣe ní ọ̀dọ̀ Sunday Igboho òun ló ti sọ síta lónìí tẹ̀rí yẹn wípé àwọn Yorùbá ń pa Fúlàní wọ́n slaughter Fúlàní bí ó ti náwọn kankan tó ti fi ọ̀rọ̀ wá olóyè Sunday Igboho lẹ́nu wò òun náà ló lọ lò against Sunday Igboho torí náà ẹ mọ̀ pé mo ti ń pariwo wípé ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí olóyè Sunday Igboho kó máa kó máa grant interview fún anybody kọ́ ní media man tó máa bá conduct interview
àbí tó bá fẹ́ wá sọ́dọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ tó bá ti ń sọ̀rọ̀ jù kó cut in kẹ́ni ẹ cut in so that wọn ò ní ṣe rí àwọn people yìí wọ́n proof pa wọ́n believe pa wọ́n smart lójú ara wọn. A typical example ni Fani Káyọ̀dé bàbá yẹn ti sọ lẹ́ẹ̀kan ní hypocrite ni kò ń ṣe pé ó smart, he's an hypocrite. Ẹ má jẹ́ kí olóyè Sunday Igboho kó máa grant interview fún anybody ma. Tó bá fẹ́ grant interview kó máa lọ pẹ̀lú media man ẹ̀. In case ó bá fẹ́ sọ̀rọ̀ jù ìyẹn máa cut in á gbọ́rọ̀ mọ́ wọn lẹ́nu kì í ṣe gbogbo ọ̀rọ̀ lè wọ́n máa ń sọ síta. Torí àwọn kan wà ìkookò ni wọ́n láàrin àgùntàn. Wọ́n fi awọ àgùntàn bora ṣùgbọ́n ìkookò ni wọ́n nínú. Example nínú wọn òun ni gbogbo àwọn politician wa nílẹ̀ Yorùbá. Mo sọ pé gbogbo àwọn politician wa nínú Yorùbá in the sense pé téèyàn bá gba 90 nínú 100 tó bá ṣe exam gba 90 ó ti ní distinction. So at least nígbà tí 90 people or 99 people tó bá jẹ́ bad egg among our politicians, all of them are bad eggs. They are all the black sheep of Yoruba race. Kọjọ torí Ọlọ́run àwọn bíbí ìbẹ̀rẹ̀ lélẹ́yìí o, this is just a beginning. A time is coming tó sì máa wá pẹ̀lú tó máa bá wọn jẹ bá wọn mu bá wọn ṣe gbogbo ẹ̀. At the end of the day nǹkan tí wọ́n fẹ́ fi crucify ẹ̀ òun náà máa wá kiri. So he needs to be very careful. Ẹjọ́ mo fẹ́ sáré chíbi ìkéde kan. Ṣé rí ṣé mo bá àwọn pípì iṣẹ́ kankan tí ń tọ̀ tí ń sàrọ̀ wọ́n ó rí pé United Nations àtàwọn èèyàn ilé ayé wọn ti ń rí àwọn tí a ti ń post àwọn nǹkan tá a máa lò against wọn. Bẹ́ẹ̀ni they now want to turn it around. Turn it around. Àwọn èèyàn wa ni wọ́n dẹ̀ fẹ́ lò àwọn èèyàn wa náà ń lò. So wọ́n dẹ̀ tún wá ẹ wò ṣe rí ọ̀dàlẹ̀ wọ́n máa ń pọ̀ dàlẹ̀ ní ọ̀dàlẹ̀ ó dalẹ̀. Ó yẹ irú Fani Káyọ̀dé náà yẹ kán pa ni. Ó yẹ kán pàdánù ní pẹ̀lú statement tó lọ sọ because ó ti pa Yorùbá already. Àwọn ọlá kan máa ń wà táwọn èèyàn máa ń jẹ nínú àwọn èèyàn kan nínú tí ò ń ṣe Nàìjíríà ọ̀dọ̀ ká ní gbogbo àdúgbò táwa gbogbo àdúgbò tẹ̀yìn wa wọ́n á pàdánù. Wọ́n ti pàdánù wọn kò tẹ̀ ní délé. Àwọn máa stabẹ̀ to death ni òun báwo wọ́n á pàdánù wọ́n á wá àwọn jọ́ǹkì tó máa sanwó fún pé kíní kan máa wọlé máa fẹ́ ló gba òkè ìgbélé ìsàtàn gbàgbé ẹ lọ pín pa wọn á tún yẹ ẹ̀ pa ni. Àpò máa ṣe o máa ṣe o. Ẹ wo Ọlọ́run aṣàánú wa sá. Àmì sá ṣẹ́gun sá. Ọlọ́run aṣàánú wa káwa náà ṣàánú ara wa o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. So he needs to be extremely careful. Ẹ wo nǹkan tó ṣe. Ó ti bà ayé ìran Yorùbá jẹ́ with that statement. Hello ma. Hello mo wá ti program mo fẹ́ contribute ni. Okay ma. Okay ìgbàgbé wa. Ẹ̀sùn àmì ma. Àmì. Ìyàmú rí pé ẹ̀kan sọ̀rọ̀ lọ́wọ́. No, kò sí àwọn kan tó ń sọ̀rọ̀ mọ́. I reduce volume kan tẹ́ fi ń gbọ́ wa mọ̀. Èyí náà lẹ́wà online. Okay. Ẹ̀sùn. Hello. Hello. Àmì kò ní gbọ́dalẹ̀. Aláṣeyọrí o, Adélẹ̀ májèmú wa kò ní gbọ́dalẹ̀ o. Àmì o, àmì. Nǹkan tí mo kọ̀ fi tẹ́mi fi ojú wò lórí ọ̀rọ̀ bàbá Fani Káyọ̀dé. Bẹ́ẹ̀ni mà. Ẹ mọ̀ ọlẹ́dẹ́ bá dalẹ̀ ò lè dalẹ̀. Bẹ́ẹ̀ni. Máa yẹn ò lè dalẹ̀. Láṣẹ Ọlọ́run. Bàbá rẹ̀ wọ́ọ̀dù gbègémì àti mọ̀rú èèyàn tó jẹ́. Bẹ́ẹ̀ni. Ó ní ọ̀tọ̀ Ọlọ́run gbé fún un ṣe. Àmì. Máa yẹn ó nídìí ká lọ físìtì ẹ̀ ó yẹ ká lọ físìtì ẹ̀. Bẹ́ẹ̀ni mà. Bó ṣe ń rí ó nídìí ká lọ físìtì ẹ̀ kò nídìí ká sọ síta. Kò nídìí kan sọ àwọn tíìmù tó fẹ́ lọ kò nídìí kan jẹ́ káwọn èèyàn wọ̀ pé wọ́n fẹ́ lọ bí báyìí káàkiri gbọ́ pé wọ́n ti àtáàkì òun náà. Kò jù bẹ́ẹ̀. Nǹkan tó ní ìyẹn ká bá fi rú òun jófin ó ṣe káwọn tó kù lọ́gbọ́n wọ́n pọ̀ ọ̀tọ̀ ọlọ́pọ̀ fi tiẹ̀ ẹ̀ hàn ni. Ó dẹ̀ dá bó lè tètè kọ́ bó lè tètè fi hàn bẹ́ẹ̀ ni mà. Ó dáa tètè mọ orí àtò jẹ́. Bẹ́ẹ̀ ni mà. Ká lọ gbẹ́kẹ̀lé ká gbọ́kànlé pé ó wà lẹ́yìn wa ó ti sọ̀rọ̀ sókè o ìrọ́dẹ̀ ni. So wà ní láti fi jó. Ṣégun mọ̀. Àwọn aláǹdà ìlú Yorùbá wọn fún wa ṣe o. Àmì mọ̀. Ẹ ṣe mọ̀. Aláṣeyọrí o. Àmì o. Ẹ ṣe mọ̀. Iṣẹ́ takuntakun tẹ́lifí o. Ẹ ṣe mọ̀. Ẹ̀yìn ìfi tí ń ṣe tẹ́lifí o. Àmì o. Ẹ ṣe mọ̀. Ìwà yóò ní borí. Àmì. Àmì. Ẹ ṣégun mọ̀. Ẹ sùn. Ó dà mọ̀. Ẹ sùn. Kí ni ìwókè sá? Ẹ sùn.
kò jù bẹ́ẹ̀ lọ lónìí ẹ̀yin èèyàn wa òun náà nìyẹn ẹ jẹ́ kí a ṣọ́ra torí àwọn ìkòkò ayé wọ́n wà láàrin wa o wọn ò mí ní rere fún wa lára wọn ni Fani Káyọ̀dé à ń kó o ẹ jẹ́ ká ṣọ́ra fún wọn ẹ jẹ́ ká ṣọ́ra o. hello sir. hello sir ẹ kó ètò. ètò ni ẹ sà. ẹ wo ṣé ẹ jẹ́ sáré dá sí i ní láàrin ìṣẹ́jú díẹ̀. ẹ sà. ẹ̀yin náà wo tí Fani Káyọ̀dé tó fi qualify Sunday Igboho tó fi qualify tó ń ṣẹlẹ̀ ní sásá yẹn ó ní they are targeted and stupid. ẹ̀yin náà mọ gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn pé that is more ó finish ṣẹ́ẹ̀rì statement yẹn lásán ó finish ó fi finish Yorùbá ìgbà tó ṣẹlẹ̀ tí ò sí pé anybody mọ tó ṣẹlẹ̀ but n tí mo kàn rí pé n tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé sà ni pé ṣe rí Fani Káyọ̀dé ó ti rí rò tí àwọn tó jù lọ lẹ̀ Yorùbá ń play òun ló fi fún ní àyà àti play rò títí ẹ̀ náà ó ti rí táwọn bá ń wù níwà ṣọ́rọ̀ mi yé yín orí táwọn bá wù níwà orí táwọn ìjòyè wù níwà orí táwọn gómìnà kan wù níwà. wọ́n dẹ̀ ń lọ scot free. So ìjọ benefit náà ẹ kó tó play irú role yẹn mi ní kúrò fún yín mo sanwó fún láti play role yẹn ni ó dẹ̀ farabalẹ̀ play rẹ̀ àdé wo tó ṣe ń qualify Sunday Igboho tó dẹ̀ tó ń gbé ṣùkú tó ṣe ń fa nífàṣẹ tó ṣe ń sọ̀rọ̀ that is ẹ wo we have far place to go mi ní kúrò fún yín a need láti wà very careful and bàbá Sunday Igboho láti ṣe lọ a ní láti fún ọ maximum security tó jẹ́ pé ẹni tẹ̀tẹ̀ máa dán 1,000 million ní mú kúrò ọmọ ẹ̀dán mi ní sọ ju báyẹn lọ ẹ ṣeun ẹ pé tó. ṣé gan sir God bless you sir. wọ́n ti sọ gbogbo ẹ̀ tán so wọn ò ní sọ̀rọ̀ tán a nílè jù báyìí lọ lónìí ẹ̀yin èèyàn wa ṣùgbọ́n kí a tó máa lọ ẹ̀yin Yorùbá ó ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́ ó dáa ọ̀gá ká tún máa lọ lónìí ẹ jẹ́ ká wo eléyìí ká tún máa lọ lónìí ó dáa nílé wo eléyìí lónìí ọ̀gá ó dáa ẹ̀yin ẹ̀yin wa a nílè jù báyìí lọ lónìí níbi ni a máa fi àdàgbà ètò yìí rọ̀ sí ẹ jẹ́ kí a pàdé ní ọ̀la ní aago 8 ilẹ̀ Turkey aago 6 ìrọ̀lẹ́ ní ilẹ̀ Odùduwà ṣùgbọ́n títí di ìgbà náà ń kọ́ ẹ̀yin èèyàn wa nílé mo ní èmi lèmi o wọn ò ní fẹ́ lòmíì ṣe mí wọn ò ní fẹ́ lòmíì wọn ò ní fi ṣe yín o àwa la máa dé ẹ̀yin náà la máa dé bá ẹni tó bá ní àní dé ò ní àní dé bá pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba ẹ̀yẹ kàwé lè ná.
àwọn èèyàn wa nìyẹn tí wọ́n wà ní Republic of Benin. Ẹ jẹ́ ká gba ìpè yìí last call. Tá bá ti gba ìpè yìí ká wá máa lọ lórí ètò yìí lónìí. Àní gba ìpè míì lẹ́yìn eléyìí. Ẹ ṣeun púpọ̀ ẹ̀yin èèyàn wa nílé. Hello ma. Hello. Yes ma. Ẹ káalẹ́ ma. Ẹ dá sí ọ̀rọ̀ abẹ́lé ìpamọ́. Ẹ wà lórí ètò mà pápápá. Ẹ wò ó mi ò ní títí sọ̀rọ̀ púpọ̀. Yes ma. Mo tó à ń bẹ̀ mí pé gbogbo wa ní Nàìjíríà pátápátá àti ní àsì àti ní Amẹ́ríkà ẹ̀pẹ́ Amẹ́ríkà lè bí mo bá yín sọ̀rọ̀ ìwọ̀ láti gbogbo Fani Káyọ̀dé background ẹ̀ ò dáa. Gbogbo análámú ara tí bàbá ẹ̀ dá kó dípò ń débẹ̀. So níjọ́ náà lọ́wọ́ gbogbo wa ti tara ẹ pé kí lè tó lóye Sunday Igboho tó gba mọ́nìyá èkó wá sílé ẹ̀ rárá. Ẹ wò ó torí pé ti close me ilé sọ̀rọ̀ púpọ̀ máa fọ̀rọ̀ síjọ́ mi. Mo jẹ́ bá wa sọ fún Sunday Igboho kó ṣọ́ra gidigidi fún àwọn àlejò. Wọ́n ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ń gbé ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Kó ṣọ́ra gidigidi torí pé eléyìí yìí àjẹkẹ́ lánàá ọmọ kúlẹ̀ mi Talo ọmọ bá jáàmù ló pọ̀ ọmọ jẹ. Fani Káyọ̀dé wá sílé ẹ̀ kòkòkò ṣùgbọ́n tí àtàkì ẹ̀. Ṣé ààrẹ ń bọ́ sí àtàkì báyìí? Ṣé ààrẹ mọ́? So a tún máa sọ̀rọ̀ ọjọ́ mi ẹ ṣàkóso máa sọ̀rọ̀. Ẹ ṣeun ma. Ẹ bá a máa sọ̀rọ̀ fún mi. Ọlọ́run la gbẹ́ mi lé ọlọ́run àtòun la gbẹ́ mi lé. Olúwa náà ò tẹ̀lé jẹ́ kọ́ rí mú. Ẹni bá náà máa mú. Aṣubú ni ọmọtọmọ. Àmín. Ẹ ṣeun púpọ̀ mà. Ẹ ṣé gan mà. Ó dàárọ̀ mà. Tọ́ ẹ̀yin èèyàn wa ẹ ṣé gan ni. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ ṣeun púpọ̀. Ó ní ọ̀n ṣeun ọlọ́bẹ̀ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ́ ẹ kú àìbínú. Ànírè ìjò báyìí lọ lónìí ẹ̀yin èèyàn wa ẹ máa subscribe sórí gbogbo YouTube channel wa Ìjìnlẹ̀ rédíò. Ẹ máa subscribe sórí ẹ̀. Ẹ máa subscribe sórí Ìlànà Ọmọ Oòduà ní orí YouTube. Ẹ máa subscribe sórí Ìlànà Ọmọ ẹ máa follow Ìlànà Ọmọ Oòduà International lórí Facebook. Ẹ máa follow Ìjìnlẹ̀ rédíò lórí Facebook. Ẹ máa follow Yorùbá Kingdom TV lórí YouTube lórí Facebook. Ẹ máa follow Yorùbá World Congress ní TV ní orí Facebook. Ẹ máa follow Instagram wa Ìjìnlẹ̀ Radio Turkey 1 tàbí apèdègbàyè _presenter ní orí Facebook. Èyí tí ẹ bá ní ìpolówó ọjà ẹ pé gbé ìpolówó ọjà wá. Èyí tí ẹ bá fẹ́ bá wa ṣe program lórí platform yìí ẹ kàn sí wa lẹ́yìn ètò ìbáàjẹ́ lédè Gẹ̀ẹ́sì àbí lédè Yorùbá ìbáàjẹ́ lórí ọ̀rọ̀ Odùduwà àbí lórí nǹkan míì ẹ kàn sí wa lẹ́yìn ètò ìta bá ṣe tán ẹ máa wá ìpolówó ọjà tẹ́ ẹ bá ti rí ẹ̀yin lẹ́ni nǹkan yín kò sẹ́ni tó máa bá yín pín owó ẹ̀ tó bá di ọ̀la ká pàdé ká fi ayọ̀ pàdé àwọn ọ̀rọ̀ wà nílẹ̀ tá a fẹ́ sọ tó pọ̀ ṣùgbọ́n lónìí ẹja ṣẹ́wélé báyìí ká lọ sílé náà ká lọ sùn ká lọ fara rẹ̀ lélẹ̀ ó di ọ̀la òde yóò pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba ṣùgbọ́n títí di ìgbà náà ńkọ́ ẹ jẹ́ ká gbọ́ orin òmìnira ilẹ̀ Odùduwà national anthem orin ilẹ̀ Odùduwà ó dàárọ̀.
lè dá dúró.